Okay, a very good morning, good afternoon, good evening from wherever you're watching us across the globe. My name is Olayomi Koiki, and I say good morning, good evening, and a good night. Torí pé àwọn kan ti ń lọ sùn báyìí. Today is the 30th of April 2022. It's just coming up to 11 p.m. here in London, United Kingdom, precisely where we are bringing this broadcast. Mo kí wa ní gbogbo ibi tí Ọlọ́run bá ti ní kẹtù láǹfààní àti darapọ̀ mọ́ wa as we are all getting ready, for the Eid Fitri, the celebration across the globe, and also to our Christian brothers and sisters and mothers and fathers from all over the world. We're also appreciating everyone that have been working tirelessly, when it comes to the actualization of the Yoruba nation. Yoruba nation, as we all know, is not a political party, neither is it something that we should be shy to discuss. Yoruba ni wá, a kì í ṣe ọmọ ìlú míì, and we will continue to remain a Yoruba, or people will say ọmọ Odùduwà, depending on which one you believe in. Ilẹ̀ Yorùbá ti ń bẹ kó tó di pé àwọn amúnisìn wọ́n wá kó wa lẹ́rú. Ilẹ̀ Yorùbá dẹ̀ sì máa bẹ náà nítorí pé a ti ń bẹ náà for thousands of years. Tonight, we are bringing a special broadcast to everyone that is out there all over the world. Kò sẹ́ni tí ó máa níwọ̀n tí gbọ́ pé àwọn ọmọ Yorùbá nation, Ọlọ́run fún àwọn tí wọ́n ń ṣètò bí àwọn ọmọ wa ṣe máa lọ sí South Africa. Àmọ́ South Africa tí wọ́n máa lọ, ó wá kù sí èmi àtẹ̀yin lọ́wọ́ bí ìrìn àjò yẹn ṣe máa débẹ̀. Lótìtọ́ lódodo, a ti sọ̀rọ̀ lé lórí ní ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú gbogbo oríṣiríṣi àwọn tí a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àmọ́ ní ti àṣálẹ́ yìí, lórí ètò tiwa, ìntàfẹ́ ṣe ni pé a fẹ́ raise owó fún wọn lálẹ́ yìí. Gbogbo ohun tí ẹ bá ní, ẹ bẹ̀rẹ̀ máa palẹ̀ mọ́ ẹ̀ sílẹ̀, nítorí pé ẹnu òfòfò kì í dún yànmùyàn, òun ni ẹ̀yin àgbàlagbà sọ. Tá bá sọ pé àwọn ọmọ wa fẹ́ lọ sí South Africa, wọ́n fẹ́ lọ represent ilẹ̀ Yorùbá, ọ̀nà wo ló fẹ́ gbà débẹ̀ àti pé báwo ló ṣe fẹ́ débẹ̀, ìyẹn wà very very important. So tá bá wá ń sọ fúnra wa pé ilẹ̀ Yorùbá ń kọ́, ilẹ̀ tí Ọlọ́run dá dáadáa, ǹjẹ́ a kàn máa jókòó a máa sọ pé a fẹ́ Yorùbá nation, a ní gbégbésẹ̀? A máa gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Lára àwọn ìgbésẹ̀ tá a máa gbé òun náà ni pé ẹlòmíì ńkọ́ á wò pé ọ̀nà wo lòun náà fẹ́ fi dá sí. Kódà àwọn kan fẹ́ dá sí, àmọ́ ó dà pé kò yé wọn ibi tí wọ́n lè gbà dá sí. Gbogbo ẹ̀ ni máa ṣàlàyé fún yín lálẹ́ yìí. Bó bá jẹ́ pé ẹ fẹ́ san láti orí just giving tí wọ́n ti set up, ó possible náà láti san láti orí ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ san láti inú account fún àwọn tí wọ́n jẹ́ elétò CONIFA tí a mọ̀ sí board of committees. Wọ́n ń ṣèpàdé lọ́wọ́lọ́wọ́ gan ni mo kúrò nínú ìpàdé yẹn. Mo ní ẹ máa yọ̀ǹda ẹ̀mí, ẹ jẹ́ kí n lọ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ní gbogbo àgbáyé, nítorí pé wọ́n ti ń béèrè pé ọ̀nà wo gan la fẹ́ gbà fi ràn yín lọ́wọ́. Ìyẹn lèmi ṣe kúrò nínú ìpàdé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ìpàdé náà, pẹ̀lú ògo Ọlọ́run, kí ilẹ̀ tó ṣú, àwọn lára wọn náà máa darapọ̀ mọ́ wa. Wọ́n máa bá wa sọ̀rọ̀ nígbà tí àyè bá ti wà tí wọ́n máa join wa lórí Zoom link, ìyẹn àwọn committee, so that a lè gbọ́ méjì mẹ́ta lẹ́nu tiwọn náà lórí ọ̀rọ̀ CONIFA. Kí ló ń pè ní CONIFA? A máa tún ṣàlàyé ẹ̀ fún wa ní alẹ́ yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ tún sọ pé ọ̀rọ̀ CONIFA yìí kò tí ì yá wọn tó. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo àlàyé yẹn náà ni máa ṣe lálẹ́. Ẹ má bínú, ẹ rí pé gbogbo ẹ̀ ni mo kàn ń ṣe lẹ́yìn lọ́tùn lósì, nítorí pé àwọn platforms wa kan tí à ń prepare kò tí ì jiná dáadáa. A dẹ̀ fẹ́ make sure pé everybody is carried along tonight from wherever you are watching the broadcast.
My name is Olayomi Koiki. You're probably joining us for the very first time. This is KOIKIMEDIA, but also one out of so many media that is fighting and peaceful awareness, peaceful engagement of the Yoruba people across the globe in coming together and take back our kingdom that was there before the 1914 amalgamation. But tonight, it is all about the fundraising for the CONIFA football match that is coming up on the 21st and the 22nd of May, which is just in the next 10 days. Àwọn ọmọ wa tí a fẹ́ ní kán lọ bá bọ́ọ̀lù, ǹjẹ́ wọ́n máa lo tíkẹ́ẹ̀tì débẹ̀ ni àbọ̀ máa rìn débẹ̀? Ǹjẹ́ wọ́n máa wọ pléènì ni àbọ̀ máa wọ mọ́tò? Bọ́bá tẹ̀ máa wọ mọ́tò náà, bọ́bá máa wọ pléènì, ta ló máa wà responsible fún? Àwa náà la fẹ́ rán wọn ṣẹ́ ẹ̀, àbí ṣé mi mo fẹ́ rán wọn ṣẹ́ ni? Gbogbo wa là ń bẹ̀ wọ́n la fẹ́ rán wọn ṣẹ́. I can already see that there's a stress already coming on the broadcast just as we had it yesterday. I'm going to monitor that and see that we do not have any glitch. So what we might do is just to see that we are not having stress on the system as we were having it yesterday. Once again, today is the 23rd, today is the 30th day of April 2022. Once again, I want to be sure that before we go fully into the broadcast, we are not having any hiccup. And already, I could tell that it looks like the system is already indicating a stress. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ bá wà, mo kẹ́yìn ìyá wa, mo kẹ́yìn bàbá wa. But like I said, I would make sure that we are not stressed too much on our system tonight, because we have a lot to discuss. And that lot means that we want to raise money for our team that are traveling, to South Africa. In the next 10 days, they have to be there, prepare themselves, do some field trainings and make sure that they can win the cup for us. And the way we can support that is for every one of us to dip our hand into our pocket tonight and let's see what we can do. I will be expecting, like I said, some of the committee and the board that are already in a meeting as I speak to you. They're working flat-head, while we are still wondering what is going to happen in South Africa. There is not enough fund for the team to travel to South Africa, and that is why we are doing this special broadcast. Today, it's all about the CONIFA. Ẹ má gbẹ́jọ́ mi wá síbí báyìí lálẹ́. Èèyàn kan tọ̀ lé, èèyàn kan yàgbẹ́ sára, èèyàn kan púpù, ìyẹn kọ́ mo bá wá síbí báyìí lálẹ́. Ọ̀rọ̀ CONIFA gbogbo ń tẹ́ báwo mo ṣe máa darapọ̀, ẹ fìyẹn sílẹ̀. Àwọn tíìmù tó ń kó lọ ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí, bẹ́ẹ̀ ṣe máa darapọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ wá ra jẹsí, àwọn yẹn náà a lè máa béèrè nítorí pé gbogbo ètò yẹn náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbọ́ pé lórí Nàìjíríà kò dá ìyẹn ọkàn mi, gbogbo wa láti mọ̀ pé Nàìjíríà ò gbádùn. Àlàáfíà ò sí lára Nàìjíríà, and that is why we are going to showcase the Yoruba nation to the world. But how do we showcase the Yoruba nation to the world? How? Part of that is the football match that is coming up in the next less than 15 or 20 days from today. How do we tell the world about who we are? Ṣé a kò máa jókòó and we will expect the world to know about us? Excuse me. Or we are going to go out there and do it ourselves, tell people about who we are and what they need to know about us. But lákọ̀ọ́kọ́, what do we know by CONIFA? A lot of people probably do not even know what CONIFA is all about. But tonight, I will give you an explanation of what CONIFA is all about. I will explain to you what CONIFA means and how you need to understand that kò ń ṣeré mọ́. Tá bá sọ pé Yoruba nation is going out of Nigeria, it is definitely gone. Kò ń ṣe pé it's going. We are gone already. But how do we tell the world that we are Yoruba people? How do we do that? That is the reason why this program is going to be on tonight. And we will be doing a lot. We will be discussing a lot of that. And we will be telling you everything you need to know. So maybe you are joining for the first time
you don't know anything about Yoruba nation, or you are so busy, because we have a lot of Yoruba people that are extremely busy with workload, and we can understand. But the problem a lot of you might not understand is, if we do not do anything now, the generation coming will ask us a lot of questions that we will not be able to answer. And that is why we don't want to leave it to the next generation. We want to make sure that the next generation enjoy a Yoruba land, have all the benefit that everybody enjoy outside the world, just as we are living in a global and a civilized society. Football is very, very important. Football is one of the biggest, if not the most expensive, as you can think of. Once again, ẹ má bínú, because 51 way to law, ká wá máa realize pé we have run out of battery cell nígbà tá a sì níbi Nàìjíríà tí kò síná. Imagine if I'm running a program and my laptop shut down because I did not charge it. It's all about the CONIFA tonight, and I am pleading with everyone that is going to be contributing, adding their own input. It is all about the CONIFA. I'm not interested in any other issues. All other issues, I can treat that. Kódà a lè parí eléyìí ká tó bẹ̀rẹ̀ míì kó wá jẹ́ lórí other issues. But tonight, I want us to prepare. Lálẹ́ yìí o, lórí ètò Koiki Media, a máa dáwó. Iye báyìí lèmi fẹ́ dá, ẹ máa tọ́jú ẹ̀ sápamọ́ sí ibi àpò yín. And it will be any amount. It is voluntary, but it is not for me. It is for the team that is representing the Yoruba people. Ẹ gbọ́ mi dáadáa. The team representing us at CONIFA. Let's look at CONIFA. When we say CONIFA, what does it mean? How long has CONIFA been in existence? And what more can we do in terms of CONIFA itself? Have you signed the petition? If you have not signed the petition, you might also want to go and sign the petition, because the petition, it is also important that we sign the petition, because it is one of the tools that we need at this junction to make sure that we get out of Nigeria. The line will also be open, because a lè láwọn tó fẹ́ sponsor. Tó máa sọ pé Koiki, èmi fẹ́ sponsor. Báwo mo ṣe fẹ́ sponsor? We need a lot of sponsor. We need you to come and sponsor the team that are traveling to South Africa. We need you to come and say, èmi á sponsor £20,000. Èmi á sponsor £10,000. Èmi á sponsor $10,000. But before you can sponsor, you also want to know more about this CONIFA. You want to know, is it genuine? Because ẹlòmíì á máa béèrè pé, ṣé mọ̀ pé a máa wà funny. Ẹlòmíì lè máa béèrè pé, ǹjẹ́ kíní ẹ wà genuine? And there's nothing that we are saying here that nobody cannot even verify themselves. Everybody knows that. But sometimes as human beings, we have this instinct that whatever anybody is saying, we have to disagree or we don't have to believe it. And there's no problem in that. But let me first tell you what CONIFA is all about. And maybe you would then understand that it is something that we should be proud of as Yoruba people tonight. That a nation under registration with the UNPO, which is unrepresented people, would also be playing under the CONIFA. So let's look at it quickly. CONIFA. CONIFA is also known as the Confederation of Independent Football Association. It is the football federation for all associations outside FIFA. So fáwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí play football bí ìlú, because Qatar ló máa hold the football FIFA ní ọdún yìí. But nítorí pé Yorùbá nation kò tí wà nínú FIFA láti máa gbá bọ́ọ̀lù nínú FIFA, ìyẹn ni wọ́n ṣe dá irú CONIFA yìí sílẹ̀. Kò ń ṣe Yorùbá nation nìkan ló ń play. Kò ń ṣe Yorùbá nation nìkan ló wà as countries that are not yet playing with FIFA. But let's go into it a little bit more. It is a global acting non-profit organization that supports representatives of international football teams from nations, de facto nations, regions, minority people. Who are the minority people? Like the Yoruba people, the Biafra people, the Arewa people, the Middle Belt people, and even the Scottish that wants to go out of the United Nations. CONIFA. It was founded on the 7th of June 2013,
and it first organized its first World Cup in June 2014 in Östersund in Sweden. And that is something that we must now be proud of, that we are also part of CONIFA. Let's just watch this quickly. And that is all about CONIFA. Now, ìbéèrè wa ni pé, ǹjẹ́ Yorùbá náà wà lára àwọn tó máa gbá ìdíje ní CONIFA? Ǹjẹ́ Yorùbá? Take a look at some of their members. Under Africa, Asia, Europe, North America, Oceania, South America. If we look under Africa, you will see Barawa. You will see Chagos Island. You will see Bahilia. You will see Matabele land. You will see Somaliland. You will see Western Sahara. And likewise, underneath, you will see Yoruba. Now, if you look at under the Yoruba background, the Yoruba people are ethnic groups that inhabit Western Africa, mainly the countries of Nigeria, Benin, and Togo, and are considered as one of the largest ethnic groups in Africa. The Yoruba constitute around 47 million people worldwide. The name of the Yoruba flag, Asia Odua. The name of the Yoruba anthem, Ogo Adulawo. The home ground name is Onikan Stadium in Lagos, Yoruba land, and has a capacity of 20,000 seats. The home kit, color red and green jersey, but that has been changed slightly. Yoruba joined CONIFA in October 2020. So right there, you can see that the Yoruba is also part of CONIFA. But now let's come down to the Yoruba Nation Football Federation, which is the website that you're looking in front of me right now. Right here, you will see that we have played, some friendly, just as we did with South Sudan, which was some few weeks back. That game was replayed back to us across the globe. But the most important thing is, on the 21 and the 22, inside the Johannesburg Stadium in South Africa, the CONIFA football match will be played. Àwọn wo ló máa gbá ìdíje football náà? They are going to be not just the Yoruba people. There will also be some other team that will be playing that as well. And the most important thing that we are happy is, we have also said we are ready. This was the CONIFA draw that took place some few, I can get that out because that is already on our timeline. I'm going to pull that out. It looks like the link is not coming up from here, but let me go and bring that on our own channel, which we have already. So I'm going to bring this out for a minute
this screen. I'm going to come back to my own screen and get that ready. But tonight, how do you also support? How do you contribute into CONIFA? Whether you are in Nigeria, whether you're outside Nigeria, they've made it possible for us to do so. And I'm going to be showing us, the way we can do that. First and foremost, the Just Giving link that has been set up for that purpose. And if I change my screen back again, you will see that at the moment, 1,190 pounds is what they have in there. Can we change that slightly tonight? Let's see how we can push that to at least, a bigger figure. So that means I want us to be prepared to donate tonight. It's all about the donation. So I want the donation tonight to support the team so that they can represent us properly, and they can also go and prepare in advance so that we can be sure that àwa la máa win cup yẹn ní South Africa ní 21 and 22, because ẹni tó bá win ní cup ní South Africa òun ló máa lọ represent Africa ní World Cup tó máa gbá ti CONIFA. I think that one is coming up in July. But tí a bá ti win, that means pé we can only just say we will go and prepare for another time. But we don't want to go and prepare for another time when we still have time now. What time do we have? We have about 21 or 22 days before the match that will be played. So the first I want to know is, who will be the first donor tonight? Ta ló máa kọ́kọ́ fún wa ní owó lórí link yẹn? I'm going to bring the link to all our platforms so that you can click on it. So I'm going to pin it there. Let me go and pin the link. Ta ló máa kọ́kọ́ sanwó fún wa ní alẹ́ lórí link yẹn tó máa sọ pé Koiki ẹ lọ check ẹ, èmi ti fowó síbẹ̀. I am so proud. Èmi ni mo kọ́kọ́ fi £10 sí. I want to say who is going to do that tonight. Ta ló máa jẹ́ alákọ̀ọ́kọ́? Who is going to do that? And also, if you want the account number and the sort code, òun ló ń scroll ní ìsàlẹ̀ ní abẹ́ thread yẹn, you can also do that. So I'm also putting the link out there. Let's see who will be the first person to donate inside that link according to our donation tonight. Mo fẹ́ mọ̀ ẹni tó máa kọ́kọ́ fún wa ní owó lórí ẹ̀ lálẹ́ yìí, and I can say that person, thank you so much. It doesn't matter how small, how big, but I know that people can give as big as possible, because this is the only way that we can get the Yoruba people to know that we are ready as a nation to leave the contraction that was marched together in 1914 by the British government. So link yẹn ti wà níbẹ̀. And I'm also going to be putting out the the one for the if you want to do the account, maybe about sort code and account number, you can do that and just say èmi ti ṣe through account number, and then I'm sure àwọn tó jẹ́ committee CONIFA àwọn máa rí, and they will be able to confirm it. So lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá as we are joining this conversation tonight. A very, very important conversation, because we need to raise funds for the team that is traveling. If we do not raise enough funds, it will mean that a kàn sọ pé a fẹ́ gba Yorùbá nation, but àìtí ready. It's just the way I look at it. Tá bá ní a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation is not just to come on the line and say a fẹ́ gba Yorùbá nation. A fẹ́ gba Yorùbá nation because we are ready, and we are seriously ready, and we will put in all our effort, no matter how small. No matter how small and no matter how big, we would definitely have to do that, because it is the most important thing that we can do. Once again, do people know about Yoruba nation? Probably, maybe among àwọn tí à ń pera wa ní ọmọ Yorùbá. If you think that everybody knows about Yoruba people or Yoruba nation, we will be joking, because everybody is known as Nigerians, not as Yoruba people. So if anybody is thinking that, but
àìtí ìgbàlúwa now kí ni ọ̀rọ̀ football ṣe fẹ́ ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. You are probably don't understand that as we speak right now, nobody knows us as Yoruba people because we are locked with Nigeria. This is the first time in the history of the Yoruba people that we will be representing ourselves as not Nigerians, but as Yoruba people in a tournament that is not just a tournament, is an international tournament. So if some of you say, but I think by Yoruba nation now, so kí la fẹ́ lọ gbá bọ́ọ̀ fún, need owó, then you are probably not a Yoruba man or Yoruba woman. You are just one leg in, one leg out. You are still part of the politics and the fraudulent country called Nigeria. Because Nigeria has been using our logo for more than 108 years of the amalgamation. So if people are still arguing that, but because we have not become a full nation, then we don't have to be representing ourselves outside Nigeria as Yoruba nation. Then that means you are still a problem that we are also trying to tell that you are still going to remain a Nigerian because you are still assuming that, nítorí pé àìtí gba gbogbo ẹ̀ mọ́ra wọn lọ́wọ́. And that is something I don't want us to think in that direction. So let me explain how you can donate, because that is the most important thing tonight. It's all about the donation. And I believe I have, Babawa Fatai Ogunribido that have also joined us. And let's see if we can bring him in onto the broadcast as well. Once again, we say thank you so much to those of you that have joined us so far on this conversation. Let's see if we can hear him. Ekale Babawa, ṣé ẹ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín, gbogbo ara ló fi ń gbọ́ yín. Tó, a dúpẹ́ fún Elédùmarè tí a tún láǹfààní àti gbọ́hùn yín. Fáǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa ní gbogbo àgbáyé, ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò wá nílé àti ní diaspora. Gbogbo yín ni mo kí ẹ̀yin èèyàn mi. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrò lẹ́nu níbi tẹ́ bá wà. Mo dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ yìí. Brother mi Yomi, ó kú iṣẹ́ takuntakun, Olúwa máa dúró tì ẹ́, ojú òní tì ẹ́. Àwọn alálẹ̀ tán dúró tì wọ́n nípa lẹ́yìn lágbára àṣẹ Ọlọ́run àṣẹ ìlà máa ṣe. Yorùbá nation ìṣojú gba ló máa ṣe ní agbára àṣẹ Ọlọ́run àní ṣètì. Gbogbo yín ni mo kí pátápátá, orúkọ tèmi ní Fatai Ogunribido. Èmi ọmọ yín, èmi ẹ̀gbọ́n yín, èmi àbúrò yín. Èmi náà ni mo tún darapọ̀ mọ́ àwa White Lion lálẹ́ láti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn wá sí etí ìgbọ́ yín. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ darapọ̀ mọ́ wa. Gbogbo àlàyé tá a dẹ̀ fẹ́ ṣe, ẹ jọ̀ọ́ ẹ gbà wá gbọ́ nítorí pé kí ni àwa ńlá máa ṣe, kò sẹ́ni tó lè bá wa ṣe o. Ìdí ẹ̀dẹ̀ ni wípé ọwọ́ ẹni la fi tún ara ẹni ṣe. Àwa tí wọ́n ti sọ di ẹrú yìí, ipò ọba tá a wà á gbọ́dọ̀ gbà padà. Ìdí ẹ̀ la ṣe bẹ gbogbo yín pé ẹ jọ̀ọ́ tí ò bá sọ àti ò rẹ̀ wá pẹ̀lú ìpolongo yìí, ẹ má jẹ́ ó sun yín o, ẹ má jẹ́ ó rẹ̀ yín. A ní agbára Ọlọ́run, okun àti agbára tá a máa fi gba ilẹ̀ Yorùbá, Ọlọ́run á fún wa o. Ẹ ní ṣàìsàn, àwa náà ò ní ṣàìsàn. Àwa la máa bá àwa la máa rí ní agbára àṣẹ Ọlọ́run, àní fúnra wa ṣe àwátì. Ẹ máa ká lọ, ẹ ṣé gan. Ẹ ṣé gan, bàbá wa Fatai Ogunribido, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí a mọ̀ nípa CONIFA. Kí ni à ń pè ní CONIFA? Àti pé ètò talẹ́ yìí, èèyàn kan béèrè pé báwo la ṣe máa donate. Bóyá kẹ́ ṣàlàyé fún àwọn olólùfẹ́ wa tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ á máa tẹ̀ sọ pé àwa táìtẹ̀ tí gbàlú là ń ṣe máa sọ ọ̀rọ̀ football. Ó lè má tí yé wọn ni, gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn wa ní àṣálẹ́ yìí. Tabatẹ̀ náà pé sọ̀pọ́tì àwọn ọmọ wa tí wọ́n lọ gbá ìdíje, níbo ni a ṣe máa ṣèrànlọ́wọ́ yẹn? Bọ̀ká tó sọ yẹn, báwo ni ọ̀rọ̀ CONIFA ṣe ṣẹlẹ̀? Nítorí pé ó dàbí ìgbà tí àbá nìkan jẹ́ shock absorber fún àwọn èèyàn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ iṣẹ́ tó ń lọ ní lẹ́yìn àtìgbà tí ọ̀rọ̀ CONIFA jáde, and people were like,
ìgbà wo lẹ ti ń ṣe ọ̀rọ̀ CONIFA kó tó di pé CONIFA jáde ẹ bá wa ṣàlàyé fáwọn èèyàn wa. ẹ ṣé gan ni mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. ṣe rí Yorùbá bọ̀ wọ́n ní ohun tá a bá fi pamọ́ òun ló níyì. Bàbá wa ẹ ṣe sùúrù àwọn èèyàn tẹ̀ tí ń fún wa ní owó torí mo ní ẹni bá kọ́kọ́ fún wa lówó a máa dúpẹ́ lọ́wọ́ wọn. Èèyàn méjì kódà kápàpà £100 èèyàn kan anonymous £20 àti anonymous àti ẹni tó forúkọ wọn sílẹ̀ bàbá wa àbíyá wa Táíwò Kẹ́ṣirò ẹ̀tẹ̀ kọ́kọ́ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn torí àwọn the first two people lábẹ́ tó bá wa fowó síbẹ̀. Iwájú náà pẹ́ ibi tí ń ré sí ẹ kọ́ bọ àpò ẹ mú owó fún wa ní agbára àṣẹ Ọlọ́run ibi tẹ́ ẹ ti ọ̀run àfi ọ̀pọ̀ rọ́pò fún yín ẹ ní wọ́wọ́ tí o ẹ ní ṣẹ́tì àwọn fẹ́ gbàdẹ Yorùbá ẹ lágbára àṣẹ Ọlọ́run sójú nígbà ló máa ṣe kò ní ṣẹ́ yín o ní agbára àwọn tó nílẹ̀ ọ̀run tó fún ní ọrọ̀ ọ̀fẹ́ láti ṣe ẹ̀ tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà míì ẹ ṣe gan ni ẹ kú àdúró tiwa ojú òní tí ọ̀tá òní yíyọ ní agbára àṣẹ Ọlọ́run má jẹ́ mọ́ ọ̀tá kò ní ṣẹlẹ̀ lórí gbogbo ohun tẹ́ ẹ fún mi jẹ́ fúrúgbìn ẹ̀ lẹ́ máa fayọ̀ ká o àtọ̀tún àtòsí tí ilé ń gbà wá sí ilé ayé ní agbára àṣẹ Ọlọ́run dédé yín ló máa ṣe o mi ní fi ń ṣàwátì ẹ ṣe gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀ ń tẹ̀ ń gbọ́ mi ṣé ẹ ti rí ọmọlúàbí ẹ rí wa ń sìn gẹ́gẹ́ bí ọmọlúàbí ṣé ẹ̀yin náà ti rí ń sìn ẹ jẹ́ ká gbọ́nwọ́ sí nítorí pé ojú ò gbọ́dọ̀ tì wá nígbà tá a bá ṣàlàyé ọ̀rọ̀ lọ àwọn àǹfààní tó wà nídìí nǹkan tá a ṣe yìí ẹ máa mọ̀ ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé gan ni wọ́n bí láwọn béèrè kan a sì ń gba owó lórí ètò alẹ́ yìí owó la fẹ́ nítorí pé owó la máa fi ṣe tí a fẹ́ ṣe àmọ́ ọ̀pọ̀lọpọ̀ á máa béèrè pé báwo lọ̀rọ̀ CONIFA ṣe jáde àti pé ṣé kò ń ṣe pé ẹ dọ́gbọ́n sí lọ́ fi gbà yín wọlé torí ẹ pariwo kinní yìí kó tó di pé ó jáde sí àwọn olólùfẹ́ ọmọ Yorùbá nation àtàwọn tó ń ṣe Yorùbá nation torí pé àwọn ọ̀báyàn kankan jà bí bàbá wa Akíntóyè ṣe máa ń sọ àtẹni tó ṣe nísìnyí àtẹni tó ń ṣe ọmọ Yorùbá náà ni àlàyé ni kò yé wọn ẹ bá wa gbóhùn sókè bàbá wa Fatai Ògúnríbidó. ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín ṣe rí ní year 2020 ní October ó ní àwa ọmọ káàárọ̀ oòjíire wọ́n pe àwọn ìjọ agbábọ́ọ̀lù kan football organizers kan pè wọ́n ní CONIFA ìyẹn the Confederation of Independent Football Federations CONIFA yìí jẹ́ parallel organization pẹ̀lú àwọn FIFA sọ pé FIFA ló máa organize world football world cup kankan CONIFA yìí náà àwọn náà ní fashion world kìíní wọn ìyẹn ni wípé tá a bá sọ̀rọ̀ nípa CONIFA ṣe mọ̀ pé nígbà kan àwọn ọmọ káàárọ̀ oòjíire nígbà tá a bẹ̀rẹ̀ agitation yìí bàbá wa Bánjí Akíntóyè wọ́n rẹ́gísítà àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire sí nǹkan kan tó ń pè ní UNPO. ẹyẹ máa sọ̀rọ̀ lọ màá ṣú ẹ lẹ́yìn torí ọ̀pọ̀lọpọ̀ lè máa béèrè pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ òun lélẹyìí ẹ máa sọ̀rọ̀ lọ. UNPO yẹn òun ni àwọn ìlú tó jẹ́ pé ẹ̀kan ti dángájá tó yẹ kan ti dá dúró ṣùgbọ́n tí àwọn tí wọ́n wà ní abẹ́ ẹ̀ tó ń fi ìyà jẹ tó ń fẹ́ kán dá dúró tó ń gbìyànjú láti máa fi coercion ìyẹn ni pé ní láti máa fi ọ̀nà ìhalẹ̀ mọ́ ìdúnàmúmàrú láti máa da halẹ̀ mọ́ wọn àwọn bọ́dì yẹn wà tó máa ń fẹ́ wá sí tó máa ń fẹ́ ṣe àánú fún wọn láti sọ pé àwọn náà fa àwọn mọ́ra gbogbo kìíní ló dẹ̀ ní processes tó link mọ́ United Nations so àwọn UNPO yìí àwọn la register sí ní October 2020 bàbá wa Akíntóyè dẹ̀ wá launch ẹ̀ ní 2021 mo rántí ní February tí àwọn èèyàn gbogbo alámọ̀ nípa ẹ̀ ń gbà yẹn so àtìgbà tí at launch kìíní yìí gbogbo àgbáyé ló mọ̀ nígbà tá a launch ẹ̀ ṣùgbọ́n akọ̀mọ̀pá launch ẹ̀ ni látìgbà yẹn àgbọ̀n kankan nípa ẹ̀ ó dẹ̀ wà very important kí ká gbọ̀n kankan nípa ẹ̀ nítorí pé àwọn CONIFA àwọn ni wọ́n affiliate pẹ̀lú àwọn UNPO ìyẹn ni pé àwọn ìlú tó dá dúró ṣùgbọ́n tí àwọn ọ̀tá ò jẹ́ kán dá dúró ṣùgbọ́n tán fi ìyà jẹ
ṣùgbọ́n tó jẹ́ pé àwọn náà pé kán lè lẹ́nu ọ̀rọ̀ kán lè ní ògùn ìfọ̀ tó máa bá ń sọ̀rọ̀ wọn sí gbogbo àgbáyé ìyẹn ni àwọn UNP yẹn ṣe wà. ṣé wá rí the version tó jẹ́ fashion ẹ̀ tó wá jẹ́ ti football ìyẹn ni CONIFA yẹn àwọn ni wọ́n affiliate mọ́. So àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn ni wọ́n represent wa ní CONIFA tó jẹ́ pé àwọn ni wọ́n jókòó sí board of trustee wọn. Nígbà tí àwọn tó fà wá lọ sí CONIFA wọ́n pè wọ́n gbà yẹn ní the Yoruba World Congress YWC tí orúkọ wọn wá change sí ìlànà ọmọ Oòduà later tí bàbá wa Akíntóyè jẹ́ olórí ní inú ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n the first time in history wọ́n wá fẹ́ gba the African Cup of Nations CONIFA African Cup of Nations. So àkọ́kọ́ tán máa gbá African Cup of Nations yẹn ní Africa. Ṣùgbọ́n CONIFA ti yẹn exist since year 2003. Wọ́n gbà ní Europe, wọ́n gbà ní Asia, wọ́n gbà ní America, wọ́n tẹ̀ ti gbá several World Cup of it. Ṣùgbọ́n tó kò tí wá sí Africa kò jẹ́ kó popular lọ́dọ̀ wa àgbọ́ nípa lọ títí. So ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé nígbà tá a register wọ́n gbà pé àwọn náà fẹ́ kí gbogbo Africa káwọn náà bẹ̀rẹ̀ sí ní ọwọ́ nínú kínní ibi tí a fi lọ register nìyẹn. Ìgbà tá a dé wá register àárín kankan àgbọ̀ kankan tí wọ́n ń ṣe. Àwọn tó wá lọ register wá ń gbà yẹn wọ́n wá jẹ́ àwọn Yoruba World Congress YWC. So wọ́n wá fi arábìnrin kan síbẹ̀ tó ń ṣojú fún wa ń bẹ̀. So ṣùgbọ́n ẹni tó ń ṣojú fún wa yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ kínní àgbọ̀ nǹkan kan. Ó yẹ kán gbá African Cup of Nations yẹn ní May last year. Ṣùgbọ́n nítorí COVID-19 wọ́n wá postpone sí August. Ìgbà tó postpone sí August again wọ́n ní COVID ò tí ease ìgbà wọ́n fẹ́ lọ gbá ní Zanzibar ìyẹn ní tó jẹ́ the outskirt of Tanzania. So ìgbà tó tí rí tí ọ̀nà ò tí clear nípa kínní wọ́n tó wá postpone láti August yẹn sí November. So àwọn ò tẹ̀ ronú nípa CONIFA rárá mọ́ ní Nàìjíríà dágbàrá tán lẹ̀ ti register àgbọ̀n nǹkan nípa ẹ̀. Ìròyìn làwọn wá rí àtútùlẹ̀ tó fún wa ní £30. adúpẹ́ lọ́wọ́ zepis@hotmail.com. Thank you so much. Let's make the donation coming. I'm raising as much lálẹ́ yìí ẹgbẹ́ òsókè bàbá wa. Olúwa máa fi ṣe gan ni. So nígbà tí a wá rí news yẹn ní August wípé wọ́n postpone kíní yẹn sí November. Ibẹ̀ ni nǹkan kan wá tàbí lọ́dọ̀ pé ṣé bá tiẹ̀ launch CONIFA yìí ní year 2000 and February 2021 August àwáyà àgbọ̀n kankan nípa ẹ̀ pé àwọn Yorùbá máa partake wọ́n ní àwọn African version ó fẹ́ take place. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí gbé àwọn ìgbésẹ̀ kan nìyẹn pé arábìnrin kan wà tó jẹ́ pé òun náà ó wà ní sport tí mo dẹ̀ mọ̀ àwọn kankan tí tó ń ṣe nípa sport. So òun ni wọ́n bá sọ̀rọ̀ yìí pé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ CONIFA yìí àwọn ọmọ Yorùbá àdá sí adẹ̀ register kí gangan ló ṣẹlẹ̀ nípa ẹ̀. Wọ́n á ní pé òkè àmọ́ àwọn tó wà ní in charge torí èmi ò kì í ṣe member any group. Àwọn tí mo mọ̀ pé wọ́n jẹ́ bí olórí fún wa ní ilẹ̀ Yorùbá tá à ń ṣe ìgbàjàngbara àwọn Yorùbá ṣiṣẹ́. So ibi tí mo tún wá bẹ̀rẹ̀ sí í ṣèwádìí làwa gbọ́ wípé àwọn ìlànà ni wọ́n register wa gangan originally. So àwọn ìgbà tán launch ẹ̀ but tabaranti WYC wọ́n ti kúrò ní WYC wọ́n á bẹ̀rẹ̀ sí jẹ́ ìlànà. So ìlànà yẹn ni àwa wá bẹ̀rẹ̀ sí investigate pé àwọn olóòtú register Yorùbá Nation sí CONIFA. Ibi tá a ti bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí nìyẹn. Àwa get information nípa secretary yẹn. Kí n má fa ọ̀rọ̀ yẹn gùn lọ kí n má lọ bọ̀ yín. Bá a ṣàṣe mọ̀ pé àwọn ará bí yẹn wọn gbé ìgbésẹ̀ kankan láti jẹ́ kí ní kó bọ́ sí nìyẹn. So ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ pé kí gan-an fẹ́ ṣe àwọn àpè wọn bá wọn sọ̀rọ̀ pé wọ́n ti ẹlẹ́yìn Yorùbá Football Federation ẹ jẹ́ ká lọ sí inú agbami ká lọ partake nínú géèmù yìí. Wọ́n wá ní pé géèmù yẹn ń kọ́ tí àwọn ti make preparation fún nílùú Nàìjíríà á ní àtọ̀ àwádẹ̀rẹ̀ á ní àwọn ọmọ wa tó yẹ kó wọ́n káàkiri gbogbo àgbáyé tó ń gbá bọ́ọ̀lù.
a dẹ̀ tí ń wò wípé tí a bá ní ká lọ gbẹ́kẹ̀lé àwọn players àti Nàìjíríà yìí ìjọba tó bá mọ̀ nípa ẹ̀ wọn ní fẹ́ ká lọ wọ́n lè lọ gbé owó ńlá kan lọ gbé fún kí ni ẹ̀kọ́ má jẹ́ kí Yorùbá play wọ́n tẹ̀lé wọ́n lè sabotage àwọn embassy tó máa fún wa ní visa tàbí tó ń lọ gba passport àṣìyàn lè tú síta àwọn abẹ́rẹ́ ṣe ń bò ń kẹ́lẹ́ ní abẹ́lẹ̀ pé àfẹ́jẹ́ kí ìjọba Nàìjíríà mọ̀ gbogbo ìgbésẹ̀ tá à ń gbé so gbogbo nǹkan tá a wá ń sọ yìí ó wá dùn ṣé wọ́n rà wọ́n tí wọ́n ní àwọn represent Yorùbá ní inú CONIFA yìí wọ́n gbé ìgbésẹ̀ kankan láti rí wípé wọ́n jẹ́ kí Yorùbá kó lọ partake pé wọ́n make any preparation ìgbà tá a wá bèrè lọ́wọ́ àwọn authority tó jẹ́ organizers CONIFA wọ́n wá sọ fún wa wípé látìgbà tí Yorùbá ti register wọ́n gbé ìgbésẹ̀ kankan ibẹ̀ làwọn ti ń rò pé ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ àwọn tó wà ní ìjà àpè wọn ẹ jẹ́ ká ṣèpàdé ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ má jẹ́ kí opportunity má jẹ́ kó nù wá nítorí pé ó máa ran agitation wa lọ́wọ́ a pè wọ́n a bá wọn sọ̀rọ̀ a invite wọn sí meeting wọ́n láwọn ti gbọ́ wọn ní wá a tún pe ẹni tó jẹ́ bí olórí wọn a jọ sọ̀rọ̀ títí a complain sọ pé ẹ jẹ́ ká lọ sí kinní yìí báyìí dẹ̀ ní effect ṣùgbọ́n aláwọn ọmọ tá lè lò tó jẹ́ ọmọ Yorùbá tó dángájá tó dẹ̀ gbáwọ̀ dáadáa ní gbogbo àbúrò tá lè lò ká tá lè kójọ so àwọn ọmọ kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n wà níbi kan tó jẹ́ pé kóra àwọn ọjọ́ tó ti fọ́ọ̀mù team tó máa ń gbá friendly match a ti fọkàn sí àwọn ẹgbẹ́ àwọn ẹyẹ dáa gan wọ́n máa ń gbá bọ́ọ̀lù dáadáa àti pé tá a bá tẹ̀ rí díẹ̀ kó mọ́ àwọn ọmọ yìí láti Nàìjíríà wọ́n á fọ́ọ̀mù team fún wa bó tẹ̀ jẹ́ káwa tá a járúgbó yìí láti ẹ̀ máa lọ́bẹ̀ ká lọ wọjá sí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àpíà ní CONIFA ẹ̀ kọ́ mọ̀ pé ọmọ Yorùbá fẹ́ pé kọ́ńkọ́ tí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó pè ní Yorùbá gbogbo ìgbésẹ̀ tá a rí pátápátá a fi bẹ àwọn tó ń pera wọn ní Yorùbá Folk Federation wọn dá wa lóhùn wọn yí wọn sí wa lẹ́yìn so àwa bẹ̀rẹ̀ sí kí la wá lè ṣe wọn gbégbèsè àwọn tó wà ní ìtajà pé wọn confirm pé àwọn gbégbèsè ọ̀tọ̀ pé ṣùgbọ́n àwọn ṣì ń plan wà Nàìjíríà kí la fẹ́ ṣe nípa ẹ̀tọ́ ibi tá a bẹ̀rẹ̀ sí ronú nìyẹn a bá bẹ̀rẹ̀ sí báwọn authority yẹn sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa o ṣé tá a bá register another something ṣé ẹ lè ràn wá lọ́wọ́ wọ́n ní rárá wọ́n ní a lè ṣe nítorí pé kí ni bọ́ọ̀dì méjì ò lè represent a country àwọn dẹ̀ ti lọ recognize wa already bẹ́ẹ̀ ẹ sọ fún wa wípé àwọn tó register ìwọ̀n gbégbèsè kankan a dẹ̀ gbọ́dọ̀ lọ ibi tá a bẹ̀rẹ̀ sí bá àwọn authority ẹ̀ sọ̀rọ̀ nìyẹn gbà tó wá pẹ́ náà wá ní pé òkè àwọn afọ ní opportunity láti register báwa ṣe sọ pé àwọn afẹ́ gbé Yorùbá Nation Football Federation afẹ́ gbé wọlé so wọ́n á ní pé àwọn á lọ sí global meeting láti lọ discuss ẹ̀ pé ṣé wọ́n àdá wa pé káwa represent àwọn tí wọ́n gbégbèsè rárá tí wọ́n fẹ́ fà wá sẹ́yìn so ibi tí a ti wọ̀ wọ́n lára nìyẹn ní wọ́n á ní pé tọ̀ tá a bá lè gbégbèsè táwọn bá rí nǹkan tá a bá ṣe àwọn lè wo kán lè consider wa so ìgbà tá a wá gbégbèsè yìí a wá béèrè pé kí ni àwọn criteria tá a máa fi wọlé tán bá send àwọn criteria yẹn sí wa akọ gbogbo ẹ̀ sílẹ̀ aṣọ gbogbo àwọn kan tó yẹ ká ṣe ìgbà tá a wá kọ àwọn criteria yẹn sílẹ̀ tá a wá láàárín ọ̀sẹ̀ mẹ́ta àti gbogbo constitution gbogbo tó yẹ ká ṣe àwa ti ṣe a bá send ẹ̀ sí wọn so wọ́n bá ní àwọn ti gbé wọlé pé wọ́n ti sọ pé àwọn máa rò ó ṣùgbọ́n nítorí pé bọ́ọ̀lì tó wà ń bẹ̀ yẹn tí wọ́n bá yọ wọ́n àwa ò lè wọlé torí wọn kúrò wọn dẹ̀gbẹ́gbẹ́sẹ̀ kò pẹ́ la gbọ́ pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí àwọn gọgọgọ náà kóra wọn jọ tí wọ́n ná Yorùbá Akíntóyè kúrò ní ìlànà làwọn á mọ̀ yìí pé àwọn tó ń gbégbèsè yìí ẹni pé wọn sí fún Yorùbá lè ṣọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń ṣe tabadẹ̀rọ tí àwọn kan tó ń kóra wọn jọ tó ní pé wọn fẹ́ Bàbá Akíntóyè ní ìlànà ẹni tó òun bàbá tó ní nǹkan ẹlẹ́ẹ̀fẹ́ ìlànà la fún wa mọ̀ yìí pé tọ̀ ibi tó bí long sí ń kọ́ àwọn tó fẹ́ tó wà ní àwọn tí wọ́n náà represent Yorùbá ṣùgbọ́n tó yẹ kó àwọn politicians tó wà lábẹ́lẹ̀ tí wọ́n bá wọn jẹ tó ń jọ ń bá wọn mu tó ń dẹ̀ jẹ́ pé wọ́n mọ bọ́ ṣe ń ṣe ètò yìí pàápàá àwọn tó yẹ pé ọ̀tọ́ wà after òun ni bí Ọ̀ṣínbàjò ó ṣe máa jẹ́ president under Nigeria ìgbà táwa dẹ̀ mọ nǹkan yìí gbogbo ìgbésẹ̀ táwa ń gbé àwọn òtí ẹ̀ kíá pé ẹ ṣàjẹ́ ká ṣe é ìgbà tó ń dẹ̀ dá wa lóhùn wá sí bẹ̀rẹ̀ sí ní gbèsè nìyẹn so wọ́n wá sọ pé àwọn máa kọ́ọ̀dù meeting pé meeting tó máa kọ́ọ̀dù yẹn ń kọ́ ẹ má bínú kọ́ra nǹkan tó yẹ ilé béèrè torí pé ẹni tó wọ́n béèrè ọ̀rọ̀ ló fẹ́ dí ẹ̀ gbọ́ pé ní pẹ́ mọ́ ìgbà tó wá di towards the end of the year last year wọ́n wá ṣàlàyé kan fún wa wípé àwọn máa gbé ìwà wọlé ṣùgbọ́n wọ́n láti kọ́ọ̀lù African meeting láti discuss ọ̀rọ̀ wa láàrin wọn ìgbà tó máa kọ́ọ̀lù African
CONIFA meeting yẹn lọ́ wá pé ẹni tó wà ní in charge pé wá o àwọn kan ti gbé e wọlé o àdẹ̀gbòrin látọjọ́ yìí kí la fẹ́ ṣe nípa ọ̀rọ̀ yín sì torí ẹ̀gbẹ́gbèsè kankan wọ́n ṣe gbọ́ pé a fẹ́ register YNFF as against their own YFF wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri nìyẹn wọ́n bẹ̀rẹ̀ sí lo influence wọ́n lo owó wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n lọ fi kó sí àwọn yẹn ní abẹ́ so ìgbà tó tún wá yá àwọn yẹn gan wọn tó wá fẹ́ nísìn sí wa mọ́ so gbogbo bí a ṣe gbégbèsè tí a sọ fún àwọn tán ni wá wípé tọ̀ àwọn tẹ́ kó lọ sí inú CONIFA wọn gbégbèsè o adẹ̀ ní kán kúrò wọn kúrò a fi ọ̀rọ̀ ètò bàbá kí wa kí tó yè létí wọ́n dẹ̀ gbégbèsè pé tọ̀ mo ní bàbá àwọn YWC tó di ìlànà ń sìn àwọn ni wọ́n tó wá lọ sí CONIFA ṣùgbọ́n ọwọ́ tá a wà ń sìn àwọn tó wà ní CONIFA wọ́n ní wọ́n lè kúrò wọ́n dẹ̀ ti lọ ń lo influence lórí gbogbo àwọn officers CONIFA kí la fẹ́ ṣe nípa ẹ̀ ń sìn tí a bá wọlé kó wá pé a fẹ́ wọlé wọn ò ní gbègbèsè tó lọ gbé ṣùgbọ́n torí pé a ti wọlé ń sìn ẹ̀rù ti bà wọ́n ti lọ gbègbèsè kí la fẹ́ ṣe abádìsáàdì pé tọ̀ bàbá bá ní pé ẹni tó gbègbèsè yìí kò sí lára àwọn ọmọ ní ìlànà kò yẹ kó dúró síbẹ̀ mọ́ bàbá dẹ̀ kọ lẹ́tà sí wọn ìgbà tó kọ lẹ́tà sí CONIFA pé ẹni yìí àwọn ò fẹ́ mọ́ o wọ́n dẹ̀ mú lẹ́tà tó bàbá kọ sí wọn wọ́n fi hàn ẹni yẹn pé arábìnrin àwọn tó rán ẹ wá wọn ní. à ń bọ̀ bí a nẹ́tíwọ́ọ̀kì bàbá wa Ògúnríbidó lẹ́ẹ̀kan sí ó sì pẹ̀lú ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ. ok so àwa bàbá wa gbègbèsè pé tọ̀ wọ́n kọ lẹ́tà yìí pé tọ̀ èmi ni olórí àwọn tó rán àwọn wọ̀nyí wá o lọ́wọ́lọ́wọ́ ń sìn wọn sí pẹ̀lú wa mọ́ torí pé ọ̀tọ̀ ni ibi tán fì sí àwa fi agbára tó lọ́n fún ẹ gẹ́gẹ́ bí olórí Yorùbá tí a ń ṣe ìjàngbara yìí a fi yọ wọ́n kúrò ẹ bá yọ wọ́n kúrò gbàtán ní kí ẹ̀gbọ́n wa tó wà ń bẹ̀ ìyá wa tó wà ń bẹ̀ tán kó ìyá bá yarí pé àwọn ò lè kúrò ń bẹ̀ pé àwọn gbogbo náà represent ilẹ̀ Yorùbá kí la fẹ́ ṣe ń sìn tọ̀ nígbà tó tún wáyé nígbà tó yá mo ní wọ́n bẹ̀rẹ̀ pé àwọn ló sponsor àwa ìyẹn àwọn CONIFA anybody sponsor wa Yorùbá la dúró fún belong sí any group kì í ṣe ìlànà kì í ṣe global directorate kì í ṣe YOB tí wàá ní pé Yorùbá la dúró fún Yorùbá la represent tọ̀ gbà tí àwádẹ́ dúró ká ṣe àlàyé bàbá bá kọ lẹ́tà ìpè tọ̀ àwọn tó wọlé wáyé o wọn represent any group àwọn tá a rán wá àwa ìlànà la represent wọn àwa yìí dẹ̀ rèé tá a bá ní ká dúró síbẹ̀ o àwọn ọmọ káàárọ̀ oòjíire ọ̀tẹ̀ náà wọ́n máa fà gbogbo nǹkan tó ń jọmọ́ lànà nínú CONIFA a withdraw wọn àwọn wọ̀nyí tán represent any group yìí gẹ́gẹ́ bí èrò tí bàbá Akíntóyè pa ó kọ lẹ́tà sọ pé tọ̀ àwọn tí wọ́n represent any group yìí àwọn la faramọ́ kán wá sọ̀kó kán wá gbé Yorùbá lálùgẹ́ ní CONIFA àwọn arábìnrin wọ́n àìfẹ́ kan ṣàyàrí wọn láwọn ò ní kúrò tọ̀ ọ̀rọ̀ wá di omi wò ẹ́ ṣùgbọ́n gbogbo àlàyé táwọn ṣe yìí bẹ́ẹ̀ ni lọ ń gbé ìgbésẹ̀ abẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí a lọ sí world meeting wọn ìṣe náà bẹ̀rẹ̀ sí bàbá wa Akíntóyè jẹ́ ń bẹ̀ ọ̀rọ̀ tí máa tán ní lídà wọn wọ́n fẹ́ wá dàwárú ni wọ́n fẹ́ fa tó yẹ pé àwọn tó tún jẹ́ bíi Biafra láàárín wọn náà ti lọ lọ́bì wọn àwọn yẹn bẹ̀rẹ̀ sí bú wájú tó lọ sí global meeting ní global meeting yìí tí gbogbo àwọn àgbáyé wà yìí ní ẹni tó jẹ́ secretary YFF ti bẹ̀rẹ̀ sí rọ̀ bàbá Akíntóyè dá tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọn lábú ní àárín gbogbo àgbáyé ojúgbà meeting ní ọjọ́ náà lọ́hùn so ibi tí ọ̀rọ̀ wa tó ti bẹ̀rẹ̀ nìyẹn ìgbà tó dẹ̀ wá yá wọ́n wá ní pé gẹ́gẹ́ bí àlàyé tán ti ṣe pé gbogbo nǹkan tó rí lẹ̀ yìí ó support pé àwọn YNFF yìí ni wọ́n gbégbèsè tó dáa àwọn onídàbẹ̀ ni pé wọ́n valid lẹ́tà tó kọ wá ní ìwà arábìnrin wọn ní kó kúrò olóòkúrò kí láfẹ́ ṣe ń sìn wọn dẹ̀ lè yọ kúrò nítorí pé wọ́n ti lọ́ọ̀bì gbogbo àwọn tó jẹ́ mẹ́bà wọ́ọ̀dù yẹn torí wọ́n ti just attend the meeting rí wọ́n ti mọ̀ wọ́n so wọ́n bẹ̀rẹ̀ sí fi ojú ọlá wọ́n bẹ̀rẹ̀ fi ti gbá wa lójú ṣùgbọ́n wọ́n ní tí wọ́n bá sára fún 20 ọdún ó máa padà wá bọ òótọ́ máa padà wá bọ mọ́lẹ̀ nígbà tásìkò wa tó títí tápàpà títí wọ́n ní pé ká lọ settle meeting láàrin ara wa àwa wọn ò gbà so nǹkan tá wọ́n ní àwọn máa lọ yan committee ní world body tó máa lọ represent wa ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò tó ti ń dá lábẹ́lẹ̀ nígbà tó máa yan committee yẹn tó máa pè wá àwa tá a jẹ́ YNFF wọn wá tó wá mú àwọn YFF nìkan ni wọ́n wá lọ pè so nígbà tó dẹ̀ máa pẹ́ tàṣọ wọ́n ní àwọn YFF àwọn sì recognize o
wọ́n sabotage wa ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn tá a sọ̀rọ̀ wọn yìí wọn ní intention nítorí pé àwọn politicians náà wà fún so nígbà tó wá kíní ẹ̀ ó wá kún àwọn CONIFA ní ọ̀fun pé wọ́n bẹ̀bẹ̀ àwọn players yín dà ìgbésẹ̀ yín dà kíní wọ́n ní gbogbo nǹkan tó ń fọ́ tó ń bèrè lọ́wọ́ wọn provide tí wọ́n fẹ́ sabotage kílẹ̀ Yorùbá máa lọ wọ́n dẹ̀ lè fi wá sínú position pé agbára ọ̀lọ́gbá bọ́ọ̀lù yẹn náà wá bẹ̀rẹ̀ sí ní wà pé tọ̀ ẹ̀yin la ní tẹ́ gbégbèsè tó dáa ẹ̀yin lẹ ní team tẹ́ ti fi hàn wá ẹ̀yin lẹ ti ní website tẹ́ ti fi hàn wá tẹ́ ṣe gbogbo nǹkan àwọn tí à ń pè wọn wá o ó yá àtẹ̀wá invite ẹ máa bọ̀ ẹ wá dábìrà tẹ́ fẹ́ dá bá a ṣe wọlé nìyẹn ìyẹn ni wípé tí ò bá jẹ́ pé ìgbésẹ̀ tá a ti gbé láti máa organize the other body tí ó tẹ́ta gbé wọlé yẹn ni àbá tí wà ní kọ́ni fáwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ilẹ̀ ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ìròyìn yẹn pọ̀ jù yẹn ṣùgbọ́n láti máa gbọ́ ọyìn òṣèré nìyẹn oore ọ̀fẹ́ Ọlọ́run ló fi jẹ́ pé YNFF yẹn sì ní Ọlọ́run wá gbé adé yẹn fún láti lọ represent wa ó tẹ̀ jẹ́ pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí àwọn ní owó wọ́n ní ọlá torí àwọn politicians àwọn náà sponsor wọn but tọ́lọ́kọ́bọ̀ tẹ́yìn dá òun láfi débi tá a dé yìí nǹkan tí ò wá jẹ́ kẹ́kẹ́ gbọ́ nípa ẹ̀ látẹ̀yìnwá ni wípé àwa ń gbé ìgbésẹ̀ yẹn ní abẹ́lẹ̀ torí pé tá a bá lọ expose ẹ̀ wọ́n máa lọ àwọn ìjọba wọ́n máa lọ fìyà jẹ wá ní ibẹ̀ láti lọ bá bóyá wọ́n lè lọ bribe wọ́n lè lọ bẹ̀rẹ̀ sí so ìyẹn láṣọ agbègbè àwa ní pé tí àwọn CONIFA ò bá tí à náà sí ìgboro kan dárúkọ pé Yorùbá ń lọ síbẹ̀ àárín sọ̀rọ̀ rárá nípa ẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti gbé tọ́jú àwọn players yẹn ṣe kíìtì wọn ṣe jásí wọn ṣe oríṣiríṣi nǹkan tó yẹ pé gbogbo àwọn board of trustees tí à ń ṣe ètò yìí pátápátá fi náwó lórí ṣiríṣiríṣiríṣi tàjẹ́ ń gbàdúrà pé tọ̀ tó ayé pé lóòótọ́ Ọlọ́run òótọ́ ló dúró lé tí òkè sí lọ́rùn àbòsí gbèjà wa YNFF àwọn pípì wọn nílọ wọn níbẹ̀ lọ bí Ọlọ́run náà ṣe lè pé gbogbo gbèsè tó yẹ kán gbé wọn gbé torí pé politicians àwọn ló ń sponsor wọn tá máa lọ síbẹ̀ wọ́n á disappoint àwọn tó ń jẹ́ politicians tó ń sponsor wọn àìdẹ lọ ó disappoint àwọn tibí ṣùgbọ́n àwọn tibí ò fẹ́ tẹ́ tó rántí ti recognize Yorùbá ní wọ́n á ní pé tọ̀ àwa tí àwọn ò tẹ̀ tí recognize káwa wá ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a bá gbọ́ bọ́ọ̀lù yìí tán àwọn wá jókòó láti wá mọ̀ pé àwọn tó ń sọ yìí o wọ́n ń sáwọn tó really serious nípa nǹkan tó ń ṣẹlẹ̀ torí pé politics tó wá ń kún láàrin ilẹ̀ Yorùbá àwọn ò mọ̀ àwọn kò rò pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé tó ń fún ọ lówó tó ń ṣe látẹ̀ wọ́n rò pé wọ́n ní ìwẹ̀ fún ọ ni láì mọ̀ pé wọ́n fẹ́ fà wá lẹ́sẹ̀ káwa ká ṣubú so that wọn wà ní lọ́ọ̀bẹ̀ àwọn ẹ wá gbẹ̀yìn wá láti wá sọ pé ẹ̀yin ẹ máa bọ̀ nítorí pé àwọn tá a gbẹ́kẹ̀lé lórí tá a ti ẹ̀yìn gbẹ̀jà tá a ń jà fún gan wọn àgbé ìgbésẹ̀ kankan nítorí pé wọ́n fẹ́ sabotage kí Nàìjíríà kí Yorùbá kó má bọ̀ sí CONIFA yẹn bọ́ọ̀ yẹn ṣe rí nìyẹn òun la ṣe ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ àgbájọ wọn la fi ń sọ̀yà ọwọ́ tá à ń sọ yìí sìn ó ti kún wa lọ́rùn torí pé àná àbọ̀jíṣà tó ń tán fún wa lówó tọ́lọ́kọ́wọ̀ tó gbogbo wa ń gbà náà là ń dá tá a fi gbogbo ẹ̀ débi tá a dé a ṣe gbogbo àwọn kits wọn ra bọ́ọ̀lù fún wọn ra búùtù fún wọn ṣe gbogbo sanwó oúnjẹ fún wọn tó fi kóra wọn jọ bóyá gbogbo ilẹ̀ gbọ́ nípa friendly match tó gbá tó bí ti South Sudan ní 3-0 gbogbo nǹkan yẹn pátápátá owó ara wa la fi organize ṣùgbọ́n nǹkan Yorùbá nílé kò ṣèkan individual so gbogbo ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi ráwọn owó kójọ torí pé ibi táwọn àwọn máa wọ plane ní South Africa. ẹ ní sùúrù nítorí tá a bá ti rí àwọn tó fẹ́ support torí ọ̀rọ̀ bá ṣe máa raise owó la fi bá wa mọ̀ pé ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún wa ẹni tó ní báwo ni a ṣe lè sanwó ní dọ́là líǹkì tí ẹ máa fi sanwó fún CONIFA football match a fẹ́ lọ gbá òun ni à ń pè ní just giving tí a ti líǹkì ẹ̀ tẹ́ bá worí Facebook màá tún share pẹ̀lú yín padà ìyẹn bàbá wa tó ń béèrè yẹn so líǹkì yẹn ó ti wà pin but màá send ẹ̀ sí yín nísìnyí so that ẹ lè bá wa fọwọ́ sí ẹgbọ́n sókè lẹ́ẹ̀kan sí bàbá wa Fatai Ògúnrúbídó à ń gbọ́ yín sá. ẹ ṣe gan ni mo bẹ̀ yín mo kí yín ṣe rí nǹkan tá à ń ṣe wẹ́rẹ̀ yìí ìṣòro dàbí ìgbà tí Ọlọ́run fẹ́ fi gbé wa sókè ìdí ẹ̀ ni wípé aláfẹ́ kúrò ní oko ẹrú àti gbọmọléwúdọ́wọ́ ìkòrò jẹ́ ní kì í ṣojú bọ̀rọ̀ àjà aláàfogun
ṣejú pé à ń pariwo lọ pé gbogbo àgbáyé ẹgbọ́n wa à ń ṣe rálì ọjọ́ tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ nǹkan tá à ń ṣe àgbọ̀ pẹ́ nìkan kan gbọ́ wípé àwa tá à ń jẹ àjàǹgbara fúnlẹ̀ Yorùbá yìí agbébọn lọ́wọ́ amúdà lọ́wọ́ àṣegbà àṣẹyìn kí ni ìjọba Nàìjíríà ṣe nítorí kan tó kó wa láyà jẹ ẹ̀rù ń ba àwọn èèyàn wa gbogbo ìgbà tán lọ sílé Ìgbòho wọn lọ pààyàn sí ibẹ̀ ẹ̀yin náà imagine tí ó bá jẹ́ pé wọ́n fún wa ní ọ̀nà gẹ́gẹ́ bí wọn káàárọ̀ oòjíire gbogbo àwọn ọmọ tí wọ́n tán kó dà káàkiri tán kọ́kọ́ káàkiri tán kó ìbọn káàkiri tán pa wá wọn ọ̀rá àwọn yẹn wọn ò rí wọn arrest àwọn tá à ń sọ pé ìyà ti pọ̀ jù ẹ má fìyà jẹ wá mọ́ àwa ni wọ́n lé káàkiri wọ́n lọ pààyàn sí ilé Ìgbòho wọ́n lé Ìgbòho káàkiri láìṣẹ̀ láìrò gbogbo rálì ẹ̀rù ń ba àwọn ọmọ káàárọ̀ oòjíire àlèṣe rálì mọ́ ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn Ọlọ́run wá gba ẹ̀yìn yọ sí wọn pé òun fẹ́ lọ polongo rálì tójú rálì lọ àwọn ló fẹ́ gbọ́ pé ọmọ káàárọ̀ oòjíire ó ń gbá bọ́ọ̀lù we are over 350 million across the world ní Brazil nìkan 80 million Yorùbá tó wà ń bẹ̀ gbogbo nǹkan tó bá dé bá Yorùbá ìlú Nàìjíríà tó dé bá gbogbo bẹ́ẹ̀ ni bàbá wa David ẹ lè san through paper láti fi sanwó láti orí líǹkì tí mo send ẹ bá ti gbọ́wọ́ lé á béèrè pé ọ̀nà ò ní ẹ fẹ́ fi sanwó ẹ ṣé gan ni mò ń gbádùn yín bàbá wa Fatai Ogunribido ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ yìí this is a special appeal to all the Yorubas around the globe. It is no longer something that we can wrap under our pillowcase. It is already out there. I'll be also showing the evidence that the draw has been put together for the CONIFA football match that is coming up on the 22nd and the 25th of May, which is just less than almost 21 days or 22 days because it's only 30. But àwọn ọmọ wa láti débẹ̀ in time láti prepare. But how do we get them there? Gbogbo àná láti agree pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́, a dẹ̀ fẹ́ jà, a fẹ́ ogun. But a fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé wọ́n ń pe ìlú kan, wọ́n ń pe kingdom kan before the 1914 amalgamation, Yoruba kingdom. This is going to be shown to the world that the Yoruba people are ready to leave Nigeria. But how do we do that? A ti ṣe rally, a ti ṣe appeal, à ń ṣe petition lọ́wọ́lọ́wọ́ tí àwọn èèyàn ń dá sí. Bàbá wa Fatai Ogunribido, àwọn ni wọ́n wà pẹ̀lú wa ní àṣálẹ́ yìí. Ó ṣeé ṣe kí a tún rí àwọn bíi mélòó kan náà lára àwọn board member CONIFA tí wọ́n máa darapọ̀ mọ́ wa tí àyè bá gbà wọ́n. Bàbá wa Fatai, ẹ jẹ́ ká gbọ́ nípa kí ni meaning YNFF. Ẹ ti ń sọ bíi code, èmi gan fẹ́ lè máa sọnù. Ẹ bá wa máa ṣàlàyé ẹ̀ fún àǹfààní àwọn tó ń gbọ́ wa nílé àti ní oko lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣe gan-an gẹ́gẹ́ bá àyè tí mo ṣe tẹ̀lé. YNFF means Yoruba Nation Football Federation. Ìyẹn ni pé àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n ń ṣètò nípa bọ́ọ̀lù àfẹsẹ̀gbá fún ilẹ̀ Yorùbá. Ìyẹn ni pé a ti dúró sán mímí kan lè ní wá mọ́ nítorí pé the world is recognizing us now as a body that represents Yoruba Nation. And àǹfààní tó wà nínú Yoruba Nation Football Federation ni wípé gbogbo àgbáyé ti mọ̀ wípé àwọn alákòóso bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ti wà nílẹ̀ Yorùbá. Àwọn tí àbádò papọ̀ tó ń pè ní CONIFA tí wọ́n gbé wa tó ń gbé àgègègè káwáì wọ́n ti text wa wọ́n ti rí pé àtúgbàgbà sùn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n ti ráwọn àmì yẹn wípé níbi tí àwọn kan ti ṣubú àwa ti dìde. So nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ni wípé gbogbo àwọn ọmọ tó ń lọ gbá bọ́ọ̀lù yìí a ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ibi tán wà ká kó wọn sí, à ń tọ́jú wọn, à ń ṣe gbogbo ètò tó yẹ kán ṣe, ra gbogbo àwọn tó máa lò bóòtù ni kìtì ni gbogbo nǹkan tí wọ́n lò pátá wọ́n ṣe máa jẹ wọ́n ṣe máa mu gbogbo wọ́n ṣe máa gbélé. À ń ṣe ní gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe tẹ̀tẹ̀lẹ̀ abẹ́rẹ́ láti ṣe torí táwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ bá mọ̀ wọ́n lè lọ gbowó ńlá fún ọ pé àmọ́ ìjẹ́ká torí pé the greatest
problem tán ní gbogbo ilẹ̀ ká ní gbogbo Nàìjíríà tán náà fi ṣe mùjẹ̀mùjẹ̀ yìí Yorùbá náà ni kò sí nǹkan tí wọ́n lè ná lówó bó tẹ̀ jẹ́ pé gbogbo owó tán náà ilẹ̀ wa náà ti rà owó náà láti lọ́ọ́ fi bribe tásọ̀rọ̀ sẹ́nìbò ń kẹ́lẹ́ tí àjẹ́ kí gbogbo ìyà tó fi jẹ wá yẹn àjẹ́ kó jáde síta rárá àsìkò tí a wá sọ wípé àní jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ until tí àwọn yẹn bá ti fi ẹnu wọn sọ sí gbogbo ìgboro tó gbogbo àgbáyé ti mọ̀ ṣe àpótí gbogbo àgbáyé bá ti pọ́n sìn wọn yìí lè lọ lábẹ́rẹ̀ láti lọ bribe wọn mọ́ ìyẹn lẹ̀ ṣe gbọ́ nípa ẹ̀ látọjọ́ yìí ṣùgbọ́n wọ́n ní nǹkan tá a bá fi pamọ́ òun ló níyì iyì náà là ń gbà lọ́wọ́lọ́wọ́ ń sìn ṣùgbọ́n tí wàá há wa lọ́rùn àgbáyé wọn la fi ń sọ̀yà a lè dá ṣe wọn la ṣe képe ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká grab opportunity nítorí pé táwọn ọmọ yìí bá lọ kò dúró bẹ́ẹ̀ o by August and September this year wọ́n máa lọ fún World Cup the main FIFA World Cup is coming in November àwọn CONIFA World Cup yẹn a máa gbà ní August September this year so preparation fún World Cup òun lélẹ́yìí so tí a bá lè gbéra tá a lọ gbá bọ́ọ̀lù yìí àwọn ọmọ tá à ń sọ yìí ẹmọ ọmọ káàárọ̀ oòjíire níbo la wà tá a kì í ṣe ìràwọ̀ tí àwọn ńlá sọ fún yín pé wọ́n lọ bá South Sudan gbà á wọ́n fún wọn ní mẹ́ta àti play ẹ̀ bí ẹ rí about 3 weeks ago tí a play ẹ̀ ní live òun lè máa fi mọ̀ pé nǹkan tá à ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ eré ìyẹn ni pé gbogbo apátápátá a gbọ́dọ̀ dá sí ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín àwọn tá máa kó travel they are about 18 in number a jẹ́ nígbà tí ra ticket fún wọn gbogbo ibi tá a gbé dé ó ti fún wa lọ́rùn sí i láti ní kẹ̀yìn káàárọ̀ ògiri máa dá sí i. Fatai Ogunribido torí pé kò sí gbogbo ntẹ bá ń sọ níbi tí ilẹ̀ ṣúdé lénìí téèyàn lè fi pajá lọ́bọ ẹ jẹ́ ká tẹ̀ lọ sí sáìtì YouTube channel àwọn CONIFA ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú èyí tí wọ́n sọ. Can you hear me? Welcome to the official draw ceremony of the CONIFA Cup 2022. I am Simge. My colleague is Mert. Hello Europe, hello Africa, hello world. This is Mert and I'm welcoming you as well from CONIFA draw ceremony. Simge, hello. Hello. How are you today? I am excited. You? I'm excited as well. From all global crisis, now it's time to talk about football and sport. So, what would you like to say about the tournament and CONIFA? Yes, you know, CONIFA is the biggest football organization all around the world, outside the FIFA. It is really important. Yes, exactly. And also, you know, CONIFA represents 58 federations and more than 300 million people around the world. You know, this is very exciting to know. Yes, do you know Simon Cooper? Yes, I do. I do remember him. Yes, he is a famous football writer. He has got a book, Football Against the Enemy, and CONIFA has the same motto, aims to build bridges between people, nation, minorities, through friendship and playing football. Yes, very good details. Thank you for sharing. Yes. By the way, I would like to welcome to everyone watching us on live from our Facebook and YouTube channels. Hello, welcome to studio, and now I think it's time to go on. Today we are going to make 2 draws for Africa Cup and also Women's World Football Cup.
Additionally, at the end of the draws, we are going to share with you European Football Cup draw results, which has been held in Nice, France before. Yes, we have got many guests today. Yes. And shall we start? Let's First of go. all, we would like to invite CONIFA Global President, Mr. Per Anders Blind, for opening speech from Sweden. Hello everyone and welcome to the CONIFA Draw Ceremony 2022. This is actually a historical moment for CONIFA, so thank you for watching. After 9 years, we are now finally ready to launch a football platform for Africa through the CONIFA Africa Football Cup in 2022. And also, really important, something that we have been fighting very long for, is the CONIFA Women World Football Cup, the first ever women tournament inside CONIFA's umbrella. And we will actually crown a world champion in women football this year. So it will be a really interesting event to follow, and we are really happy that you are with us. CONIFA is so much more than football. Football is just a tool for a higher cause. And for us, we have 4 pillars that are really our core values. The first one is the humanity. Humanity means that we are all one in this planet. We are one human race, and we need to coexist and respect and understand each other. The second one is equality. It's really one of our biggest core assets and values inside CONIFA, that we all have equal values. It doesn't matter what race you are, or gender, or religious opinion. We are all one. The third one is actually inclusion. Today, you probably all know that the world is getting more and more diverse. The hostility against each other is growing, and CONIFA is actually a counterforce. And we are here to build bridges between people. And the fourth one is actually friendship. And you will see all this in all our tournaments and in all our events. And so we are really happy that you also feel aligned with our values and follow us all over the world. Friendship is all about the global family, where we respect and love each other. Well, that is the president of CONIFA Global. I'm going to go back to my guest. We have another donation that have come through, as I'm being told, on the comment section, and that has come from our mother, Mrs. Oluremi Ogabikilanko, and he says, I wish, and she said also, I wish our Yoruba Nation team all the very best in CONIFA games. Also, we have a donation from Mr. David Adebayo. It's all about the donation. Any tó bá tún fẹ́ ṣe sponsorship of this game, you can also contact us. We will open the phone line, but I still have a lot to discuss. The reason tí mo ṣe lọ gbé fídíò yẹn jáde ní CONIFA, and I'm going to allow that video to continue to roll. Tàbá ti débi tí wọ́n ti ń show draw tí ó máa sọ̀rọ̀ nípa ti Yorùbá, I release audio yẹn. Bàbá wa Fatai Oguribido, ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé àìtí ìgbà ìlú, báwo lọ̀rọ̀ football ṣe wá wọnú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Kí lẹ bá ń ṣàlàyé fún àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá nílé, tí wọ́n ń wò wá ní ẹ̀yìn odi, nítorí pé people are still seeing Nigeria, they are still looking at Nigeria, àmọ́ Yorùbá náà wá fẹ́ lọ play football. Òun ni bàbá yìí ti sọ, ìyẹn president CONIFA. Ẹ rí pé ẹ jẹ́ kí n release audio yẹn ní sùúrù bàbá wa. Then now it's time to start to Africa Cup draw. Are you ready? Yes, I like Mr. Blind's speech, and I want to repeat after him. CONIFA is more than the football. Yes, it is more than football. It was important. And now, before get start to Africa Cup draw, we have a promotion video. Let's have a look together. Oda, ẹ jẹ́ ká fi promotion video yẹn sílẹ̀. Okay, Africa, ẹ jẹ́ ká gbọ́. South Africa 21-22.
But why that is rolling, tó bá ti di pọ́n ṣe draw yẹn, àtúrò release ọdún yẹn. Bàbá Fatai, ẹ gbọ́ béèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, ẹ bá wa báwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin ará ilé. Ṣáàrí tí èèyàn bá máa ṣoríire, ọjọ́ kan náà ni Olúwa máa ń gboríire wá sínú àjàyè ẹ̀dá. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ yìí, òní pé wọ́n ní adùn ṣe bí ohun tí Ọlọ́run bá ti yọwọ́ sí, aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò fẹ́. Olúwa ti fi àwọn àmì ẹ̀wà lóríṣiríṣi wípé ìlú náà pé Nàìjíríà is fake, pé kò exist. Ṣé nípa ìyàtọ̀ fi ń jẹ wá ni? Ṣé ipa tán pa wá ni? Ṣé ìmúlẹ̀rú ọmọ káàárọ̀ oòjíire ní ká sọ ní níbo ní ká ti bẹ̀rẹ̀? Ẹ wo gbogbo nǹkan tó ti ń happen. Gbogbo ìyàtọ̀ tó fi jẹ bàbá wa Awólọ́wọ̀, tó fi jẹ bàbá wa Abíọ́lá, bàbá wa Adésànyà, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tó dágájá tó yẹ pé wọ́n fẹ́ gbé Nàìjíríà sókè tí wọ́n àdá àwọn wọ́n bẹ̀rẹ̀ sí fún pa wọ́n lójijì. Ẹ wá wo ìbínú tó dé sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ torí pé Ọlọ́run ò lọ́wọ́ sí Nàìjíríà mọ́. Gbogbo alámọ̀ yìí pé Nàìjíríà ò exist, is fake. Number one, constitution tá à ń lò Nàìjíríà is fake constitution. Gbogbo àwọn àgbáyé dẹ̀ mọ̀. Ṣùgbọ́n nítorí olè tí àwọn kan ń jà yìí, tó ń darapọ̀ mọ́ Fúlàní, tó máa ń lo Fúlàní láti wọlé wá, ìyẹn àwọn òyìnbó yìí, wọ́n wá pretend bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àbẹ́ẹ̀rí kan dárúkọ wa pé wọ́n fìyà jẹ wọn pa wá nípakúpa bí nítorí pé nǹkan tó ń dín ní abẹ́rò tó ń jòrò nínú àwọn Fúlàní àwọn náà ni. Ṣùgbọ́n Olúwa kò fún wa fún wàhálà, kò fún wa fún dààmú, kò ní kán wá pa wá nípakúpa. Olúwa ti fa ìwé Nàìjíríà ya. Number one, constitution is illegal. Nígbà tí àwọn NNAMDI last time tó ń lọ gbégbèsè lórí ẹ̀, tó ń fúnjọba ní 3 months kó wá bá wọn pàdé, ìjọba ọ̀kan bá wọn pàdé tó rọ́mọ̀ pé wọ́n ti face defeat. Ìgbà tí ọ̀sẹ̀ mẹ́ta yẹ pé wọ́n fún lọ́sẹ̀ méjì títí tó fi declare pé even àwọn United Nations ti recognize pé constitution Nigeria will exist. Ìyẹn ni pé Nigeria is only a jungle now. Nobody owns Nigeria. Ìyẹn number one. Number two, the amalgamation of 1914 has ended since 2014. So àdúrà tí àwọn òyìnbó yìí ń gbà àtàwọn Fúlàní ni pé kí Yorùbá má gbégbé sẹ́yìn pé àwọn fẹ́ lọ torí pé tábàtì lè pariwo síta pé àwọn fẹ́ lọ ó parí nìyẹn. Kò sí ẹni òfin tó lè dé nítorí pé wọ́n mọ̀ nínú ara wọn pé Nàìjíríà ò exist. Wọ́n wá mọ̀ máa pretend bí ẹni ìjọba tó wà bẹ́ẹ̀ yìí is a proxy government. Wọn ìjọba Nàìjíríà ò ní ìjọba wa ṣe sọ̀rọ̀ rárá, wọn ò ní ìjọba. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n náà ṣe sẹ́nẹ́tọ̀ tó náà ṣe vote tí wọ́n ṣe election yìí tó máa ti wọnú ẹ̀ àwòrán wọ̀ wọ́n á dàgbà fún pé tọ́ o ti wọnú àwọn ń sìn o gba 25 billion every month jáde tá a bá gbọ́ tó bá sọ̀rọ̀ kó padà máa pa ẹ́. Òun lè ṣe ní àwọn senators kan sọ̀rọ̀, òun lè ṣe ní àwọn ọba kan sọ̀rọ̀, òun lè ṣe ní àwọn aṣọ ọ̀fẹ́ bẹ̀bà kan sọ̀rọ̀. Kí má fọ̀rọ̀ wa gùn, Olúwa ti fa ìwé Nàìjíríà ya. Ṣùgbọ́n ìwọ tó bá ti wọ̀ nìyẹn, o ò lè deny ìjọba tó fi ẹ́ síbẹ̀ nítorí pé àwọn fúnra wọn ń kọ́ ọmọ bó ṣe é ṣe ìjọba pé kí ìjọba kò sílẹ̀ Nàìjíríà. Wọ́n ń lùtù wa ni. Iṣẹ́ náà ń lùtù wa. Olúwa wá fi àwọn àmì yẹn hàn wípé òun ti padà lẹ́yìn Nàìjíríà, òun lẹ́ ṣe rí. Ordinary African Cup of Nations wọn quarter final wọn wọ̀, qualification àti náà ti gbá wọn jáde. Àmì kan nìyẹn pé Ọlọ́run ti lòdì sí Nàìjíríà, Ọlọ́run ò fẹ́ kò gbogbo kan lọ lórí Nàìjíríà mọ́. Secondly, ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípa World Cup qualification. Ṣé bí ilẹ̀ Nàìjíríà ní Ghana wa tó wá mọ̀ wọ́n mọ́, wọn tún lọ sí World Cup. Àwọn àmì tó máa ń fi hàn wá nìyẹn wípé Nàìjíríà ò exist, ó wá padà lẹ́yìn Nàìjíríà. Kí ni àwọn wọ́rẹ̀ wa ara wa fún election? Àwọn tó ń fẹ́ ṣe election yìí wọ́n tà wá lẹ́rú fún wọn ni pé aṣílẹ̀kùn fún yín ó yá ẹ máa wá kùsà wa, ẹ máa kó wa lọ́rọ̀ lọ, ṣùgbọ́n ẹ máa fún wa ní nǹkan tó wá tọ́ sí wa. Nǹkan tí ẹ ráwọn politicians tó ń ṣe nìyẹn, wọn ò wà fún wa. Ìgbéyàwó tá a wá gbé yìí, ẹ wá wo bọ́ọ̀lù ṣe wá gbogbo ilẹ̀ Yorùbá gánsì tá a fẹ́ lọ gbá world honoured football tournament. Ọ̀pọ̀lọpọ̀ tí ò yé ẹ jẹ́ kí n láyé yín. Ṣé ẹ mọ̀ pé for the first time in history
gbogbo àgbáyé máa gbọ́ orúkọ Yorùbá nation tí àwọn òyìnbó tán lè sọ sígboro tí àwọn mídíà BBC gbogbo tán lè sọ wípé Yorùbá nation kan wá exist tí ráwọn mídíà Nàìjíríà gan tán gbọ́ nípa wa. Nigeria media tí wọ́n sọ̀rọ̀ wa látọjọ́ yìí àwọn náà máa wà force láti sọ̀rọ̀ Yorùbá nation nígbà tán bá rí performance wa ní South Africa torí international media máa gbé. Ẹ wá ìmájì ibi tó orúkọ Yorùbá máa dé ní gbogbo àgbáyé, kò sí etí tí ò ní gbọ́ pé Yorùbá fẹ́ dá dúró, kò sí ẹni tí ò ní sọ pé Yorùbá fẹ́ dá dúró. Ẹ wá ìmájì over 350 million Yorùbás across the world, 80 million ní Brazil nìkan, gbogbo South America, Uruguay ní, Paraguay ní, Republic of Benin, Trinidad and Tobago, Haiti, Cuba. Àwọn Yorùbá náà fún gbọ́ bẹ́ẹ̀. Àwọn alápọ̀jù gbogbo ìlú yẹn. Ìyẹn ló máa fún influence tí Yorùbá ní gbogbo àgbáyé tí àwọn gan tá à mọ̀ nítorí pé àwọn òyìnbó àwọn gan lórí ọ̀tá tá a lè gba gbogbo dúdú kúrò ní gbogbo àgbáyé ẹ̀gbọ́n ni pé ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó ní túmọ̀ òun lè ṣe láwọn òyìnbó tán gba tiwa, òun lè ṣe lówó tó fipá sí abẹ́ àtìlẹsẹ̀ àwọn Fúlàní nítorí pé. Ẹ má bínú pé mo interject. This is the draw of the game that is going to be played in May next month. Draw. Same game. Ladies first. Of course, let's start by saying good luck all teams first of all, and yes, we are also very exciting. Yes, Mr. Blin and Mr. Wenzel, dear President and Vice President, we are ready, and now we are making the first Name. draw. Pro Arena Sports. Pro Arena Sports. Yes, we find out the first team. Pro Arena Sports. And next one. Okay, the second one. Yes. And the second team in my hands now. Yoruba Nation. Second team is Yoruba Nation. Ẹ jẹ́ kí n pọ́sì bẹ̀yẹn bàbá wa Fatai Ogunribido. This was shown to people around the world. Ẹ ń sọ nípa àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ń gbọ́ lẹ́nu pé ìlú kan wà tí wọ́n ń pè ní Yorùbá Nation. Even though pé àwọn mídíà Nàìjíríà gan sọ̀rọ̀ nípa ẹ̀ in a positive way. But ní ìsìn kò ń ṣe tí a máa fi bò mọ́, ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká gbárùkù tì í, ẹ jẹ́ ká fi gbogbo ohun tí a bá ní alẹ́ yìí àti ní ọ̀la àti ní ọ̀túnla bọ̀ ní kíákíá kó má pẹ́ láti fi ran àwọn ọmọ wa tó ń lọ ní South Africa láti lọ gbá bọ́ọ̀lù tí kò ń ṣeré mọ́ báyìí. Wọ́n mà ti ṣe draw Yorùbá Nation ni mo mà rí tán náà sókè yẹn. Kí lẹ máa bá wa sọ sí bàbá wa Fatai Ogunribido? Wọ́n ní eré lẹ̀ ń pé o ẹ̀ gbà ń sẹ́yìn o. Ṣé gbogbo ẹ̀yin tí à ń rò pé bóyá gbogbo Yorùbá Nation yìí bóyá ọ̀rọ̀ èrè ni tàbí pé rọ́là ń pa. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín, Olúwa ti fa ìwé Nàìjíríà ya pátápátá nítorí pé Yorùbá gbọ́dọ̀ dìde. Gbogbo ilẹ̀ tí ń sìn Yorùbá Nation gbogbo àgbáyé náà fi hàn. Àwọn ọ̀nà tá à ń wò yìí, it was drawing came up in Italy ní ìjẹ́jọ́. Tó jẹ́ pé gbogbo àgbáyé pátápátá international television station wọ́n wà níbẹ̀ tó lọ cover kìíní yẹn. So kí ló dé fẹ́ gbọ́ láti mọ̀ pé Yorùbá máa dúró afẹ́ akọ̀. Òun la ṣe ń bẹ̀ yín torí pé ẹ jẹ́ kí ṣàlàyé kan fún yín. Ṣé rí kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ọlá tó? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ọlá tó tí ẹ bá ní agbára ẹ̀yin kọ́ lè máa control kádàrá yín. Agbára tí Nàìjíríà nílò ní agbára tí àwọn Fúlàní gbà tó fira tó jẹ́ pé àwọn ló wà ní end of tó sọ pé àwọn ni born to rule. Agbára yẹn náà jòkó lé tó fẹ́ máa fi kó wa ní ẹrú. Agbára náà ni nígbà tí Buhari débẹ̀ tó jẹ́ wípé ó ń fi gbogbo ògo ilẹ̀ Yorùbá ó fi ń wọ́lẹ̀. Gbogbo àwọn tó lówó tó lọ́lá nílẹ̀ Yorùbá
ó ń bẹ̀rẹ̀ sí wá fake corruption charges against wọn for the first time of his regime ní Nàìjíríà. Ó kọ́kọ́ destroy economic prospect ní Nàìjíríà ọmọ ilẹ̀ Yorùbá náà pẹ̀lú gbogbo àwọn tó lè lówó nú wọn. Ṣé ẹ rántí bank tán papọ̀ tán wá gbé bàbá ẹjọ́ fẹ́ fi ṣẹ́ máa Èkó ń sìn nítorí wọ́n fẹ́ gba àwọn ọmọ ìfisẹ́ Sultan of Lagos ń sìn nítorí wọ́n fẹ́ gba Èkó tá à ń pè ní Lamido Sanusi. Ṣé ẹ rántí pé Lamido Sanusi nígbà tó jẹ́ Central Bank Governor gbogbo àwọn ọmọ Yorùbá tán ní báńkì pátá ló destroy tẹ́ bá rántí. Bẹ́ẹ̀ni. Ìdí àjẹ́ ni wípé ibi tán lọ wọ́n mọ̀ ó ní gbogbo àjẹ́ńdà tá à ń pariwo pé wọ́n fẹ́ wá láti wá destroy wa. So tá bá ń sọ pé Fúlàní inú igbó, Fúlàní inú banking sector náà ti wà tó ti damage, wọ́n ti damage different parastatals. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé bí a torí Fúlàní tó ń pààyàn inú igbó nìkan láti fi kúrò Nàìjíríà. Àwọn ẹ̀yin tẹ́ bá jẹ́ ìyá wa tẹ́ ẹ bá máa sọ fún àwọn ọmọ wa wọ́n pè kankan ní Odua group of companies about 155 industries tó wà ní ibẹ̀. Àwọn nǹkan tó gbélé Yorùbá dúró nìyẹn. Gbogbo industries yẹn ara ẹ̀ National Bank wà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò tán pè ní Cocoa House tí Ìbàdàn yẹn the tallest building in the entire Africa. Bá a ṣe kọ́ ní ṣìwà tá à ń kàwé ní ayé the tallest building in the entire Africa, Cocoa House. Television station for the first time in history. Ilẹ̀ Yorùbá tó pè ní Western region tí wọ́n bá wọ́n lọ́wọ́ tó govern. Wọ́n á ní television station before France. Such is the influence of Yoruba nation. Tí àwa táàmù yìí lé nítorí pé wọ́n ti pa history jẹ́, wọ́n ti pa ayé history jẹ́ fún wa. Such is the influence that we have as Yoruba people. Ibi tó náà ju wá dé nìyẹn. Over 1,000 years làwa ti ní city. Ní nǹkan tó pè ní city ńláńlá. Tó yẹ pé pátá náà ṣì ń wọ̀. Ewé náà fi ń bo ìdí ní tọ́ní north làwa ti ní city. Jealousy yẹn ni àwọn òyìnbó rí wípé tán bá fi wá sílẹ̀ àwa la máa rú gbogbo àgbáyé náà ṣe wá fi gbogbo ìyà yẹn jẹ wá tá wá di ẹ̀dùn arinlẹ̀. Buhari wá pa gbogbo àwọn olówó wa wá pa wọ́n lẹ́nu mọ́tọ́ ní títí wọ́n 2000 kẹsì ẹrántí kan tó fojú Tinubu rí gbàrà tó wọnú ìjọba wọn lọ jù sínú dustbin. Ìgbà tí election wa kọdún kan ní 2018 wọ́n wá lọ tún pé wọ́n wá fà mọ́ra ṣe ẹni bó ṣe ń wọ Tinubu ńlẹ̀. Gbàtà wọn fà mọ́ra ń kọ́ kó tó bá àwọn election wọ́n wá àwọn election tọ́kítà wá ṣe wọ́n wá ń kó àwọn ajagun tà wọlé tó kọ́ fi pa wá run. Ìyẹn ni wípé gbogbo ìgbésẹ̀ tó gbé pátá ni wípé wọn ò fẹ́ rere fún ilẹ̀ Yorùbá, wọn fẹ́ kí ilẹ̀ Yorùbá gbé rí. Ìwọ tó bá rò yìí pé Tinubu kan lè gba ìwọ ọmọ Yorùbá là nítorí òun gba tọ́rọ́kọ́ bọ̀ òun fún ẹ ní owó ìdákan. Ṣé mọ̀ pé ẹ má bínú pé mo interject ọ̀rọ̀ yín ní 2017 mo lọ sí Ìwòpin paper mill. Nígbà tí a fẹ́ dé títì tó máa fi wọnú agbègbè yẹn kódà texture àwọn títì yẹn even though kó ti jẹ dé ẹ̀gbẹ́ ìyẹn á rí ìyàtọ̀ ẹ̀ ní ibi bó ṣe wà ní almost some bíi 6 decades ago. Texture yẹn sì wà lára ẹ̀ ibi tó kù ti jẹ lóòótọ́ but ẹ máa rí pé ẹgbẹ̀gbẹ́ yẹn but ibi tí mo fẹ́ lò kàn nìyẹn a wá dé Ìwòpin paper mill yẹn. It could have been number 1 in the whole of Africa. From what I'm told, I think it should have been number 3, if not among the global community. So, yìí tá a ṣe tún wá lọ import paper láti ìlú mi wá sí Nàìjíríà. Tẹ́lẹ̀ mi àgbọn nìkan, I'm a printing press, but àwa gangan ni ó wà, and this is somewhere around Ìjẹ̀bú waterside. Kódà wọ́n parí project yẹn, but wọ́n jẹ́ kó execute just like Ajaokuta. Just like Odua investment, ìyàwó kan sọ nípa pé my late uncle was the group MD of Odua investment, late Mr. Iyowu. So kò ń ṣe pé Fúlàní tó wà nínú igbó nìkan là ń bá jà. Fúlàní tó ti destroy economy wa. Àwọn tó fẹ́ destroy generations of Yorùbás to come. Àwọn gan là ń bá fa kò ń ṣe pọ̀rọ̀ Fúlàní nìkan. Nǹkan tí ń bọ̀ tipẹ́tipẹ́ àwọn Fúlàní tó kó wọlé yìí wọ́n lò wọ́n láti wá parí iṣẹ́ ni. Òun náà ṣe fi ebi pa wá tán fún ọ̀hún fẹ́ ká nì mí. Gbogbo àwọn tẹ́rí tó kọ́ wọgbó yẹn wọ́n fẹ́ wá fi carry out to ethnic cleanse nílẹ̀ Yorùbá ni. A ṣe ń pariwo pé a gbọ́dọ̀ declare Yorùbá nation. Ọ̀dà ká tó declare ẹ jẹ́ ká tẹ̀ wo draw yìí tán màá kàn tún rìn wáìnì díẹ̀ kò pọ̀ púpọ̀ mọ́ ká fi gbọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin and then àwa continue
owó la fẹ́ raise lálẹ́ yìí inú mi ò dẹ̀ dùn púpọ̀ nítorí pé a rí owó tó ń wọlé nínú àwọn platforms tí wọ́n ti fi síta ẹni tó bá fẹ́ support nínú account number òun ló ń lọ nísàlẹ̀ yẹn àwọn tó wà ní board of CONIFA bẹ́ẹ̀ bá ṣe ń fi sínú bẹ̀ àwọn á máa rí àmọ́ tó bá dẹ̀ jẹ́ pé orí link lẹ ti fẹ́ sanwó a máa rí yẹn a máa dárúkọ yín èyí tẹ́ bá fi síbẹ̀ yẹn náà bí a tẹ́ bá kọ reference ẹ̀ pé KOIKIMEDIA so that káwọn ká lè mọ̀ pé owó yẹn wá láti bíbá lálẹ́ yìí wà á lè bá wa sọ but a need láti raise £5,000 but bí ṣe ń wò ó àìtí push owó yẹn dáadáa bí a ní sùn lálẹ́ yìí ni kò sórun fún gbogbo wa nìyẹn ẹ jẹ́ ká parí draw yìí tí wọ́n ṣe ká wá padà sí ọ̀dọ̀ bàbá wa Ògúnríbidó à ń bọ̀. Second theme is Yoruba Nation. First team was Pro Arena Sports and the second one is Yoruba Nation. Both teams are matched between each other and now we know the next two teams, but also let's continue. Okay. Last two teams we know, Biafra and Matabeleland. Yes, Matabeleland Matabeleland will play. Third team from the pot. And the fourth one. Yes, the fourth team in my hands now. Biafra Football Federation. Yes. Yes, we have four teams from the pot. Pro Arena Sports and Yoruba Nation has been matched, and Matabeleland versus Biafra. We wish both team good luck. Singe, what do you think? Yes, it is really exciting. Again, I hope they will good luck all teams. Yes, we can see the. Yes, okay, we can continue with the next video. By the way, if Mr. President and Vice President, can you hear us? I would like to learn about your opinion. What would you like to say about this match? We have four amazing teams, and with the exception of Matabeleland, all the other three teams will be debuting teams, so we are very much excited about this matchups. Okay, thanks for your comment. And Mr. President? Yes? Yes. I can only agree with Christoph. It's four amazing teams. These four teams actually together represent 176 million people. If you look at Matabeleland, it's approximately 6.2 million people. The Biafra community holds more or less 65 million people. We have the Yoruba, so somewhere between 40 to 50 million people, and the Pro Arena Sport that actually represents all the people in South Africa is approximately 60 million people. And when it comes to Matabeleland, they played. ẹ jẹ́ n fi yẹn lẹ̀ kódà ẹ rí i pé lára ìlú kan tó dárúkọ àwọn èèyàn tẹ̀ tó 7 million àwọn yẹn I think about 7 million so that means pé a ní right alẹ́tọ̀ọ́ láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ẹ jẹ́ ká padà sí ibi agbájọ omi tí à ń wá owó ní alẹ́ yìí ó dà pé bàbá wa kan náà tó ti bá wa fowó sí adúpẹ́ lọ́wọ́ bàbá wa Àyùbá Adébíyì àwọn náà ti bá wa fowó sí ẹ bá wa máa bu ọwọ́ lù ú ẹ má jẹ́ kí ojú ti Yorùbá Nation tó fẹ́ lọ gbá football ní owó ta fẹ́ gbà lọ́wọ́ politician ara wa náà la máa fi support ara wa àmọ́ ẹ máa rántí pé nígbà tá a bá dé tournament yẹn gbogbo àgbáyé ló máa transmit ẹ ló máa rí ló máa mọ̀ pé àwọn wo ni Yorùbá Nation ẹ wá rí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí wá wa káàkiri ká wá sọ̀rọ̀ lórí CNN ká wá sọ̀rọ̀ lórí Al Jazeera ká wá sọ̀rọ̀ lórí Russia TV ká wá sọ̀rọ̀ lórí NBC lórí France ká wá sọ kí ni nǹkan tí ibo la wà látijọ́ ẹ̀ nítorí pé n tí ó máa ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá ni àbí bẹ́ẹ̀ kọ́ bàbá wa Fatai Ògúnríbidó. bẹ́ẹ̀ni. ẹ̀gbọ́n sókè. ok ṣe rí àlàyé tá à ń ṣe fún yín láṣálẹ́ yìí wọ́n ní ayò abara tíntín
for the first time in history of humanity. Nǹkan tó ń pè ṣé àwọn pé Yorùbá àti rúlù àgbáyé rí. Bóyá ti gbọ́ nípa Ọ̀yọ́ Empire tó strike gbogbo Northern Africa to the east west. Ṣùgbọ́n ìgbà táwọn òyìnbó dé gbogbo ẹ̀ parẹ́. Ṣẹ́rí ń sìn wípé à ń sọ̀rọ̀ pé àgbáyé fẹ́ gbọ́ nípa ilẹ̀ Yorùbá ń sìn. Gbogbo etí máa gbọ́, gbogbo ojú máa rí. Òun lẹ̀ ń wò lálẹ́ kò ń ṣe bóyá àbí politics, play politics. Tí wọ́n ní fẹ́ pé a fẹ́ kúrò ní oko ẹrú. Ẹ̀tọ́ wa ni. Nàìjíríà tí àwọn wò yẹ kò exist mọ́. Àwọn tí wọ́n kọ ilé ẹrú tán jẹ́ political leader yín wọ́n mọ̀ pé Nàìjíríà ò exist mọ́. Tọ́ bá ti wọnú system wọn cancel wọn pé ẹ wá tí ní kẹ wá jẹ kẹ mẹ́nu mọ́ kẹjẹ kúrò ńbẹ̀. Òun lẹ̀ ṣe ní kán jà fún wa, òun lẹ̀ ṣe ní kán sọ̀rọ̀ wa nítorí pé kí ni wọ́n mọ̀ yìí pé àwọn ìbọ̀dì náà ń gbà ẹrú ni wọ́n ń tà àwa ni ẹrú wọn àwọn ló ń tà wá. Òun la ṣe ń bẹ̀bẹ̀ wípé ẹ jẹ́ ká fi àgbájọwọ́ ká fi sọ àyà torí pé àìlèjì ọwọ́ kò gbẹ́rù dórí ká polongo nǹkan tó ń bọ̀ yìí kí ilẹ̀ Yorùbá kó lè dá dúró ká lè ní ìsinmi torí pé ẹni tí ò bá ní agbára kò lè ever control destiny ara ẹ̀. Agbára táwọn Fúlàní ní òun náà ṣe ń fi ọwọ́ lágbára lójú kò sí agbára kankan tí wọ́n ní bí kò jẹ́ agbára pé wọ́n jẹ́ president the federal might òun náà ń lò láti máa fi tẹ̀wá mọ́lẹ̀ báṣubàṣu. Ṣéwé là ká ní ṣówó là ní ni àwọn ọmọlẹ̀ káàárọ̀ òjíire àti ẹ̀wà belong mọ́ bẹ́ẹ̀ ni tó bóyá it's like I can live life wa àmọ́ pé it is the duty and the responsibility of a government to take care of its own people. Ṣùgbọ́n àwọn káàárọ̀ òjíire iná ilé omi àwọn aláwọ̀ amú títí ta tó máa là àtúnra òpó iná oh my God lẹ́yìn òpó iná wọ́n á ní ká tún ra transformer and ìlú tó ń pè Nàìjíríà dẹ̀ ni one of the highest oil producing country in the entire world. Bá a ṣe bá sọ̀rọ̀ láṣálẹ̀ ń sìn wọ́n fa gas wọ́n fa pipe wọ́n rí gas ńláńlá mọ́lẹ̀ tó fi ń gbé gas láti south lọ sí north. Ìyẹn ni pé there is a massive industrialization of Northern Nigeria títí mọ́ Niger Republic báyé sọ̀rọ̀ yìí. Wọ́n ti ń create their own mega city. Wọ́n ti ń create their own Dubai at the expense of Yoruba children. Yoruba people, Yoruba fathers and mothers. Ọ̀rọ̀ owó màá máa tètè máa dúpẹ́ sílẹ̀ torí pé bàbá wa kan ní let me donate immediately. I've added my own £50. Odò àgbèwá. Ẹ ṣé gan ni bàbá wa Mr. Adé ẹgbọ́n sókè bàbá wa Fatai. Ẹ ṣé. So ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín òun ni wípé tí a bá gbára wa kúrò ní oko ẹrú kò sẹ́ni tó máa gbà wá. Tí a bá jẹ́ kí àwọn àgbáyé mọ̀ wípé a fẹ́ lọ wọn ní dá wa lóhùn nítorí pé gbogbo àgbáyé pátápátá ni wọ́n mọ̀ wípé Nigeria is fake kò Nigeria ò exist. Wọ́n tún bá mẹ́sẹ̀gì wá wọ́n ní in support of Yoruba Nation team in the upcoming CONIFA game £50 from ọmọ ẹlẹ́ olùkú médémédé. Mo pè mo gba Yorùbá yẹn dáadáa báyìí. Ẹ ṣé gan ni bless you sir bless you ma. Keep the donation coming. Gbogbo owó yìí for the benefit of àwọn ọmọ wa tó ń lọ represent wa. Ó dà pé àwọn èèyàn tí mọ̀ tó ń bọ̀ nígbà tí global world bá tanná sí jẹ́sí wa tó tanná tó spotlight àwọn ọmọ yẹn tó bá ń gbá bọ́ọ̀lù tó ń rewind tó ń fast forward tó ń ṣe commentary tó ní Yorùbá nation going Yorùbá nation going Yorùbá nation going it's a goal goal yẹn ò ní jẹ́ lórí Nàìjíríà mọ́ lórí Yorùbá nation ni. Yorùbá nation bẹ́ẹ̀ ni. So ohun tá à ń gbé sókè fún yín ká lè mọ̀ wípé ó ṣe rí à ń lọ sí church káàdúrà wa kó lè gbà à ń ṣe ìṣẹ̀ṣe nítorí pé à ń fẹ́ ìtura à ń lọ sí mọ́ṣáláṣí kọ́nà wa kó lè là ìyẹn ni pé nígbà tá a bá ń ṣe akitiyan tá à ń lọ sí church tá à ń lọ sí mọ́ṣáláṣí àwọn tó ṣe ìṣẹ̀ṣe wọ́n dedicate ara wọn sí ìyẹn ni wípé a fẹ́ gba ìtura la ṣe ń lọ a fẹ́ gba ìsinmi la ṣe kíra wa bọ abẹ́ Ọlọ́run tá à ń sọ Ọlọ́run tí Ọlọ́run bá lóun gba àdúrà
kò ní sọ̀kalẹ̀ ọ̀nà kan ló máa gbà. Gbogbo àwa tá ń lọ sí church lójoojúmọ́ tí à ń bẹ̀yìn pé ẹ sign petition. Àwọn tó ti wà láti sign petition yìí ara àwọn tó ń ṣàkóso àgbáyé ni tó ń mọ àṣírí pé Nàìjíríà ò exist. Wọ́n dẹ̀ wá ń bẹ̀ wá wípé tí ẹ bá ti lè reach 5 million mark yẹn o ẹ ti bọ́, nítorí pé kò sí any validity for Nigeria's existence. The country already has expired. The constitution governing the country is fake. North practices Sharia. So àwọn yẹn mọ òótọ́ tó yí Nàìjíríà po, ṣùgbọ́n nítorí pé àgbéra wa gẹ́gẹ́ bí ọmọ tó fẹ́ gba òmìnira kákàrọ̀ sí ìgboro, wọ́n wá ń lùtù wa ọ̀dẹ̀ ni wọ́n jẹ́ ká máa wọ́n kúkú mọ̀ ọ̀tàn mẹ́tọ́ wọn jẹ́ ká máa lùtù wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ohun tá a wá ń gbé sókè lọ́wọ́lọ́wọ́ sí ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí church tọ́lọ́run ti gbàdúrà yín tí ẹ mọ̀ yìí pé ìmọ́lẹ̀ ló dé tọ́lọ́run tàn fún wa yìí ká lè wá wọ ní ìmọ́lẹ̀ yìí tí ẹ lọ ń kú sí church tí ẹ sign petition. Ẹ má blame Ọlọ́run o pé Ọlọ́run ò gbàdúrà yín o, ẹ̀yin lè gbé ìgbésẹ̀ o. Ìwọ tó ń wáṣẹ́ tó lọ gbàdúrà ní church tó ń sùn church tó ní kó wá ṣe ààbò tó ní kó wá ṣe ìgbàlà tó ṣe ààbò tó ṣe ìgbàlà tó ní ọ̀nà tán òjíṣẹ́ yíṣẹ́ fún wọn ní ọ̀nà ti là ó máa ra mọ́tò ó máa kọ́lé ó wá lọ lé wá lọ ń sùn ó jáde tó lọ wáṣẹ́ iṣẹ́ ò lè wá bá ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ káàárọ̀ oòjíire nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí church tẹ́ ẹ lọ mọ́ṣáláṣí tán ní kẹ́ sign petition. Olúwadé tó fẹ́ gbà yín tó fẹ́ kó yín kúrò ní oko ẹrú. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ ríṣẹ́ ṣe, gbogbo ẹ̀yin òbí àti bàbá àti ìyá tẹ́ ẹ fowó tọmọtọmọ yín ò rí ṣe tí ìjọba ó wá dé stage kan wọ́n ní ṣe náà máa ń gba slot wọ́n á lọ bribe wọ́n á gba slot nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ní in the early 70s kó tó kúrò ní yunifásitì káàkiri dúró díẹ̀ síta. Ẹ wá wo nǹkan tó sọ̀rọ̀ Yorùbá dà lónìí. Òun la ṣe bẹ̀ yín pé Ọlọ́run ti gbàdúrà wa ló wà o. Ara ọ̀nà tó lọ́wọ́ fẹ́ gbà láti tà wá lójú òun ni ọ̀rọ̀ CONIFA yìí. Wípé òun tó ń bá yín sọ̀rọ̀ ẹ fẹ́ gbọ́. Ẹ gbọ́ sọ̀rọ̀ ìdìbò látàárọ̀. Àwọn tó fẹ́ gba ògo yìí Ọlọ́run gba ògo ẹ kúrò lọ́wọ́ wọn gbé fún wa pé fake nìyí. Àwọn tá a náà fẹ́ ilẹ̀ lọ represent politicians ẹ̀yìn represent. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí àwọn lélẹ̀ Ọlọ́run ó dẹ̀ ṣú wọn lójú ó wá gbòògùn ẹ̀ fún akáyọ̀ lọ represent Yorùbá because kí náà tọ́lọ̀ bá fi wọ́n lẹ̀ ni wọn ní Yorùbá òun náà ṣe present àwọn náà ṣe recognize láti sọ̀rọ̀ yìí láwọn ìjọba sáájú torí wọ́n ti lọ lọ síbẹ̀ wọ́n ti lọ fi oríṣiríṣi kan dàbẹ̀rù ṣùgbọ́n gbà táwọn yẹ́rìí pé wọ́n wá ní pé rárá wọ́n má dàbẹ̀ yẹn pé àwọn yìí má wà nídìí òótọ́ òun ló ṣe pè wá pé ká wá àbáwọn jiyàn tó wá ní ká lọ represent Yorùbá tó bá dé ìyá ní agbára ṣe Ọlọ́run World Cup tó ń bọ̀ ní agbára àwọn tó nílẹ̀ Yorùbá máa register ní World Cup tó ń bọ̀ lẹ́yìn tọdún yìí in 4 years time Yorùbá nation is going to the World Cup tí agbára bá ń jẹ́ ti Ọlọ́run. The foundation is what we are doing now. Be part of it. Gbogbo ìgbésẹ̀ tá a bá lè gbé we are having about 18 players to cater for. A máa ra flight wọn. Flight each one of them is $1,000. Níbi tán wà lọ sí South Africa $1,000. Iṣẹ́ ẹni kó kún wa lọ́rùn. So what we need is almost $20,000 to transport them alone pẹ̀lú àwọn other logistics. Accommodation, feeding, care, medicals. On like we are raising £50,000 for the running of all the activities of CONIFA. Ẹ̀yin bàbá wa tẹ́ ní owó lọ́wọ́ ẹ ràn wá lọ́wọ́. A ṣe kí ni ìfẹ́rẹ̀ ara wa. A ṣe pé a fẹ́ kọ́ lọ́n gbà kúrò ní oko ẹrú ká lè kúrò. Kí ló gbogbo àwa wọn ilẹ̀ káàárọ̀ oòjíire? Kí la lọ ṣe nínú Dubai? A fẹ́ ṣe wedding ó di Dubai. A fẹ́ ṣe marriage. Gbogbo àwọn ọ̀rọ̀ tílẹ̀ Yorùbá ní ẹ lọ fi ń dìvẹ́lọ́pù ìlú míì túmọ̀ ẹ̀ nìyẹn. Ilẹ̀ wa wá rùn, wá kún fún ìgbẹ́, wá kún fún ìtọ̀. Kàkà ká mú ìgbẹ́ àtìtọ̀ ká fọmọ́, káwa náà ká bẹ̀rẹ̀ sí ṣe pé rárá nǹkan tí wá lélẹ̀. Àwọn ìwọ á yín mú sí wa lẹ́yìn pé àwọn aláìlọ́pọlọ wọ́n ní ọ̀rọ̀ wọn lè fi ṣe, wọ́n ní nǹkan wọn mọ yí ẹ̀. Kí dẹ̀ ni ìdí ẹ̀ nítorí pé wọ́n fún wa sí abẹ́ Fúlàní tí ò mọ ìyàwó nǹkan yìí. Táwọn á fi wá sí abẹ́ àtẹlẹsẹ̀. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín
tí ò bá jẹ́ pé Buhari ó ní agenda kí ni ìdí ẹ̀ tí Buhari fi wà níjọba tó wá fi Fúlàní sí gbogbo security apparatus pátápátá ó ṣe yẹn tán ẹ wá rí àwọn ajagunta láti Mali láti Libya láti Niger Republic láti Northern Senegal láti Mauritania wọ́n wá kóra wọn jọ wọ́n wá pààyàn nípakúpa àwọn ajagunta wọ́n pààyàn nípakúpa ní Middle Belt wọ́n wá sísàlẹ̀ wọ́n kó gbogbo ammunition Dangote wọ́n fi kó gbogbo ammunition wá sísàlẹ̀ láì mọ̀ pé Dangote is a second Nigerian constitution politically wọ́n kó gbogbo ìrìnàjò ayé wa sí abẹ́ àtẹ́lẹsẹ̀ presidency òun ni ò jẹ́ káwọn gómìnà kan lè ṣe náà òun ni ò jẹ́ káwọn gómìnà kan lè ṣe títì torí pé out of àwọn content over 90 content tó wà lórí constitution àwọn nǹkan tí àwọn gómìnà ní agbára lórí ẹ̀wọ̀n tó 30 60 something tó kù abẹ́jọba lọ́wọ́ ara ẹ̀ ní pé ẹ̀ lè dá títì ṣe ẹ̀ lè dá iná ṣe ẹ̀ lè dẹ́rọ̀rọ̀ gbogbo nǹkan tó tẹlifíṣàn pátápátá òun ni wọ́n ìyẹn ní pé nǹkan tó ń pè ní ìjọba nìyẹn so ṣé rí àyìnkan tó ń pè ní agbára ní ṣé wọ́n rí agbára tán nìyẹn òun náà ṣe ń tẹ ògo ilẹ̀ Yorùbá mọ́lẹ̀ tó yẹ pé Yorùbá ò lè gbérí Yorùbá ò lè wọn à lè produce iná à lè produce omi torí pé tí àwọn ìjọba tó wà ní central bá lọ́wọ́ sí à lè ṣe é wọ́n wá so Dangote is another business wọ́n wá fìyẹn náà ṣe colonization of South ìwọ tó máa ra tomato ìwọ tó máa ra cement ìwọ tó máa ra rice ìwọ tó máa ra gbogbo kinní kan wàá lọ sábẹ́ Dangote the entire resources you have in South. Yorùbá wa ń dùn tó bá ti gba Dangote brand tó gbé síwájú. bẹ́ẹ̀ ni láì mọ̀ pé Dangote ni slave bàbá ó tà yín sí oko ẹrú ni Dangote is only a signal it's only a reference point not that business thing that is pé ẹ̀yin ọmọ lẹ́kàrọ̀ òjíire tí ẹ bá wá sí abẹ́ Fúlàní ẹ lè jẹ ẹ lè mu ìtumọ̀ Dangote nìyẹn tẹ̀ bá gbogbo àwọn gemstones yìí tó wà ní kínní wọ́n wá ń dìgì ẹ̀ wọ́n wá fi ṣe cement wọ́n wá ń dìgì earthquake fún ọjọ́ iwájú inú yín wá dùn pé Dangote láì mọ̀ yín pé Dangote yẹn is a suicide link for your future dẹ̀ mọ̀. ọwọ́ yín ló wà Olúwa ti tún yín sílẹ̀ o nípasẹ̀ kí ni nípasẹ̀ kẹ́ lọ sign the 5 million signature petition tí gbogbo àgbáyé dúró dàgbé tá a bá sign yẹn kò sí ẹ̀dá àlàyé kan tó lè dá wa dúró nítorí pé kí ni automatic declaration of Yorùbá nation ni nítorí pé kò sí ẹni òfin kankan tó gbé ní Nàìjíríà dúró lọ́wọ́lọ́wọ́ òun náà ṣe wá ń lùtù wa òun lè ṣe rí tí gbogbo àwọn kan nítorí pé gbogbo òfin kò sí òfin tó gbé Nàìjíríà dúró rárá òfin á gbé Nàìjíríà dúró àwọn ajagunta á wá ìjọba á wá láwọn òní ìjọba kan á wá nípa àwọn òní agbára lórí security àwa náà dẹ̀ ń gbà àdẹ̀mọ̀ yìí pé nítorí pátá àsopọ̀ ẹrú wọn fẹ́ pa áhùn ni ẹ jẹ́ ká lo líǹkì CONIFA ká pariwo agitation wá sí ìgboro ká wá lò ó láti fi jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé the petition must be signed ká lè yọ kúrò ẹ bá bọ́ màmá wa mo dúpẹ́ Onítìrí aya tẹ́wọ̀ Abíọ́lá tó dolóògbé tó bá ń fún yín ní confidence wípé sí àní ọdún ìlà máa gbà màmá wọn bí tó ti rìn dé wọ́n mú àwọn tó ń fún wa ní assurance àní ẹ lọ sign petition yìí ẹ wá wò bóyá ẹ máa jáde àbẹ́ẹ̀ ní jáde àwọn tó wọ́n mọ̀ yìí pé Nàìjíríà ò exist mọ́ wọ́n mọ̀ so àwọn òyìnbó tó ń kó wa ní ọ̀rọ̀ lọ yìí àwọn ni wọ́n mọ̀ máa àwọn náà ń dánwọ́ gbogbo freedom wa tó ń fẹ́ ká declare Buhari ṣe stooge wọ́n kàn fi bẹ́ẹ̀ kó Nàìjíríà ò exist ọjọ́ táwọn afẹ́ńtọ́ tí wọ́n bẹ̀ kí ní pàtàn tán lò lára yín wọ́n kọ́ ọ́nà náà gbogbo ló fi wọ́n ti gẹrẹ wu ni nà ó wọ́n tọ̀ yín ni. èmi ò tẹ̀ ṣe rí gbogbo analysis yẹn inú mi tẹ̀ ń dùn but mo fẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ football tá a gbé wá torí pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n dẹ̀ mọ̀ nítorí aláwọn tó wà ní Nàìjíríà báyìí nílẹ̀ Yorùbá tán ẹlòmíì ò dé stadium Tottenham tí ó wà lẹ́gbẹ̀ẹ́ lé màmá mi ní
láì jẹ́ pé white hart lane ẹlòmíì ò dé Manchester rí. Ẹ jẹ́ ká tẹ̀ kí àwọn èèyàn wa tó ti ń wọlé. Mo kí ń bẹ̀ ìyá wa ìyá Oòduà, mo kí bàbá wa Ọmọnìyí Rótìmí, mo kí bàbá wa Adékúnlé Adé, mo kí bàbá wa Oyèwọlé Peter, mo kí ìlànà ọmọ Oòduà náà tó ti wọlé, mo kí Abọ́lájí Òṣètà, mo kí Festus, mo kí Alan Cody, mo kí Kébì Ọ̀dọ̀fin, mo kí bàbá wa Olúwadámiláre Samuel, ìyá wa Dorcas Balógun, mo kí yín, bàbá wa Ṣọlábọ̀dé à ń kí yín, ìyá wa Adésànyà Níkì, mo kí yín, John Boko, mo kí yín, mo kí ìyá wa Olúrẹ̀mí Ọ̀gàbíkílàǹkó, bàbá Gold, mo kí yín, mo kàn jẹ́ kí bàbá wa Ògúnrúbidó náà mú mi díẹ̀ ni, mo kí Ọmọ́táyọ̀, mo kí yín, Ògbé Ẹ̀sán, mo kí bàbá wa ìyá wa Abíọ́dún Àyànkọ́lá, orúkọ ńláńlá tí Ọlọ́run dá wa lé ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ti dé ìlú òyìnbó, ẹlòmíì tí àmẹ́ndò orúkọ yẹn kó lè ráì mọ́ pé ìlú òyìnbó lòun wà, àmọ́ Ọlọ́run dá wa torí pé tó bá ń fúnyàn lórúkọ gbogbo ẹ̀ ló ní mínì. Mo kí yín bàbá wa Samuel Owó Okafor Ngozi, I greet you ma, and I believe these are our Biafra brothers and sisters. Àbáyọ̀ kọ́kọ́ jà, ní ká lọ gbébọn, ní ká lọ gbé kùmọ̀, àmọ́ a lè gbé trumpet wa níjọ́ football yìí ká máa fi pariwo póó. A lè ra jẹsí, a lè ra fìlà, kódà bá àbá lọ South Africa, gbogbo kinní náà la lè ṣe. Àmọ́ ní àṣálẹ́ yìí à ń raise owó ni. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo kí yàn bàbá, mo kí ẹ̀yin ìyá wa Felicia Awẹ́, bẹ́ẹ̀ mo kí bàbá wa náà. Gbogbo wa ni mò ń kí, ẹni tá a bá dárúkọ ẹ má fi ṣèbínú. Mo rí ń bẹ̀ ìyá wa Fúnmiláyọ̀ Òjó, bàbá wa Ìdòwú Michael, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kwara ilẹ̀ Yorùbá ni, Kogi ilẹ̀ Yorùbá ni, Ọ̀ṣun ilẹ̀ Yorùbá ni, Èkìtì ilẹ̀ Yorùbá ni, Ọ̀yọ́ ilẹ̀ Yorùbá ni, Ògùn ilẹ̀ Yorùbá ni, Lagos ilẹ̀ Yorùbá ni. Àmọ́ football tí a gbé wá bá yín lálẹ́ yìí, mọ tó ń bọ̀ ni, tẹ́ bá mọ tó ń bọ̀ ni, ariwo ẹ máa ta yọ̀yọ̀yọ̀ ní gbogbo àgbáyé. 195 countries will know and watch us hear Yoruba Nation. Kódà ibi tí Koiki Media ò tí ì dé, Yoruba Nation máa débẹ̀. Ibi tí gbogbo mídíà tó kù ò tí ì rìn dé, a máa débẹ̀. Ẹ pẹ̀lú bàbá wa Ògúnrúbidó, èyí tí ẹ tí ì sign petition, kí ló ń jẹ́ pé ẹ fi sign ẹ̀? Ẹ lọ tọwọ́ bọ̀. Mo kí yín ẹ̀yin tẹ́ ń wò wá láti Tbilisi, Georgia. Mo kí ìyá wa Comfort, mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ wà nínú NHS. Àwọn tó tẹ̀ ti retire, tó bá ti tètè di pé ilẹ̀ bá ti dúró tán, a máa need expertise yìí. Ǹjẹ́ mọ̀ pé bíyàn bá tẹ̀ ṣe tán nílùú yìí níbi iṣẹ́ kan, wọ́n á tún máa recall wọn fún expertise wọn. Àìmọye àwọn ìyá wa, àwọn bàbá wa all over the world, especially ní UK tó ti ṣiṣẹ́ pẹ̀lú NHS, aláwọn oríṣiríṣi ọ̀nà. Àmọ́ football yìí ẹ jẹ́ ká fowó sí crowdfunding tí à ń sọ̀rọ̀ ẹ̀. Òun ṣe pé fún kankan, ẹ gbọ́ tí bàbá wa sọ pé àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ń lọ, it will cost about $1,000 for their ticket. So we are talking about almost $20,000. And kò dẹ̀ sẹ́ni tí kò mọ̀ pé tí wọn náà bá ń wo Man U tó bá ń lọ, wọ́n máa kó wọn sínú plane, wọ́n máa ra jẹsí fún wọn, wọ́n máa change jẹsí tó ń ṣe méjì mẹ́ta, wọ́n máa wà lóòtẹ́ẹ̀lì, wọ́n máa relax. Gbogbo ẹ̀ náà la kúkú rí tán ṣò fún wa. Kí ló dé tà fi wá ṣe yẹn náà lórí tọ̀rọ̀ ti Yorùbá Nation? Kí ló ń bà wá lẹ́rù láti fowó síbẹ̀? Kí ló ń já wa láyà? Nítorí pé owó yìí náà la máa lò láti fi tan ògo ìmọ́lẹ̀ adúláwọ̀, ògo Yorùbá. Bàbá mi Fatai, ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín ní nǹkan sí. Ẹ gbóhùn sókè. So ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá, tí Ọlọ́run bá tú wa sílẹ̀ kúrò nínú oko ẹrú, tó fi àwọn àmì wá wípé ẹ ti gba ìtúsílẹ̀, kí la wá ń dúró fún? Tí a make hay when the sun is shining. Kí ni ìdí ẹ̀ tí àwọn òbí wa fi ń jìyà? Kí ni ìdí ẹ̀ tí gbogbo ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire tó fi wá di ẹrú? Gbogbo àwọn master degree holder wa, wọn ọ̀rọ̀ padà gan wà. Ẹlòmíì ti pé 50 years, ó yẹ kó ti níyàwó, òbí ló ṣì ń bọ. Bẹ́ẹ̀ dẹ̀ Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀ o. Àsìkò ti tó ń sìn, Olúwa wa bá dá májẹ̀mú pé ká kúrò nínú ìyà, torí pé àsìkò ti tó tí Ọlọ́run tó fẹ́ gbà wá kúrò ní oko ẹrú. Òwò tá a ṣe
fún more than 62 years tí ò pé wa ṣé ibẹ̀ láì fẹ́ dúró sí àwọn politicians tán jẹ wá máa yé wọ́n di àpò gàrí sìn wọ́n di àpò ẹ̀wà wọ́n di àpò ráìsì wọ́n stamp orúkọ wọn mọ́ ìyẹn ni wípé ẹ wo àrífín wọ́n á sọ ẹni alátẹnujẹ ibi tí wọ́n fi pa yín wọ́n ní òun ṣe mí òun gbà mí wọ́n ṣe yín wọ́n gbà yín wọ́n ṣe wá wọ́n gbà wá ní ẹnjẹ́ mẹ́ta yìí wọ́n ní Tinubu ó ń bí káwọn yóò tán kán máa gba 25,000 kán máa sáìn ìwé àwọn yóò tí wọ́n rí over 100 náà pa ní toll gate tí wọ́n nífẹ̀ẹ́ so wọ́n ṣẹ̀ rí pé àwọn youth wọ́n ṣẹ̀ rí pọ́n ní ìdánwò ni àwọn ò ìyẹn ni pé wọ́n ti fi ojú ògo ọmọ Yorùbá wọlẹ̀ pé ẹ̀yin youth jẹ́ kankan lójú wọn mọ́ alátẹnujẹ ni yín ẹ wá gbà ẹ wá first position tán ṣé ẹni tó wà pé ẹni ṣé ń gbà tán pa Yorùbá àwọn tí wọ́n sọ̀rọ̀ bó ṣe ń pa Yorùbá nípakúpa ṣáwọn tó yẹ pé wọ́n gbé èmi tó wà tó lóun vice president ìbọn ló gbé sí lórí kò lè sọ̀rọ̀ bó ṣe ní àwọ̀dà lára inú ìrònú ló wà nítorí pé they are under incarceration they are under severe monitoring tó yẹ pé wọ́n lè gbé ẹsẹ̀ aṣọ rọ̀ọ̀kì tó wà kò mọ nǹkan tó ń sọ ní gọ́ọ̀mẹ̀ntì torí pé Haúsá àti Fúlàní náà sọ within aṣọ rọ̀ọ̀kì nígbà ìjọba wà bẹ́ẹ̀ láyé Yar'Adua ó sọ ní àmúlẹ̀ èmi pípa rídà in the office circumstances kan náà ni Ọ̀ṣínbàjò wà bó débẹ̀ lọ́la wọ́n máa gbọ́mọ̀ sí torí nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe kí la wá tọ́ra wa fún àwọn kan ní ogun là ń gbé bọ̀ ìgbà tán tí ogun ò tí ì dé ṣé wọn máa pa wá sí Ọlọ́run wá sọ fún wa pé òun fẹ́ òun ti tú wa sílẹ̀ ká gba ìtúsílẹ̀ ká sign petition àwọn akọ tí ì di ṣé wọ́n dára káwá jìyà wá lá ṣé wọ́n ní ìyànà ní káwá jẹ láyé gẹ́gẹ́ wọn káàrọ̀ òjìire tọmọdé bá bá tàn á bá àrọ́bà dẹ̀ máa bá àtò ṣé gbọ́ pé ilẹ̀ Yorùbá is the most feared in the entire world in the black world sí àwọn Yorùbá ṣe àpérò pé wọ́n fẹ́ kí the black kan gbérí tọ́ba nípa wọ́n fẹ́ kí sub-Saharan Africa kí wọ́n dìde tanari fásì àwa Yorùbá ni àwa la ní wíwá ìdọ̀ láti emancipate the most well educated in the entire world we are or let me say in the entire black world America confirm it Nigerians are the most educated in America they are even more than the indigenous. They are even among all the communities to America to the different races. Nigerians are the well. Most well read and well enlightened. Loud and clear, I'm going. Loud and clear, yes, I'm going. Okay. Ọlọ́run wá fẹ́ tú wa sílẹ̀ ká lọ sign petition ó tiẹ̀ máa bọ́ sí kò ní bọ́ sí ẹjọ́ ká tiẹ̀ dán wò náà òwò tá à ń ṣe for the past 2 years tí ò pé wa kò dé ṣe 2 years kan ó ti pẹ́ tó wò ó ti ń bọ̀ tó ti ń fi owó ìsàlẹ̀ tó fi ń tọ́jú àwọn òkè ọya lọ́wọ́ Ọlọ́run òun ti dé sí òun fẹ́ gbà kúrò ní oko ẹrú ó ń fi àwọn àmì hàn pé ògo Nàìjíríà ò gbọ́dọ̀ búyọ mọ́ nítorí pé ògo Yorùbá lòun fẹ́ gbé gánsìn mo ṣe ṣọlá kan ìgbà tí ọjọ́ tó ń sún àgbárí ní 2015 ẹ̀yẹ̀lé tó fò ẹ̀yẹ̀lé yẹn ò fò ìgbẹ́ làwọn á ti mọ̀ pé ẹ̀jẹ̀ ló ń pọ̀ nílẹ̀ Yorùbá aṣọ apalóńgbà yẹn apalóró lórí social media bad signal bad omen coming but up to now àwọn èèyàn wa wọn kàn lẹ́sìn ìgbà yẹn ẹ̀wọ̀n kan bá fojú wa rí àwa ni ká fẹ́ kúrò ní oko ẹrú àwa ni kẹ́ lọ sign tún gbàgbọ́ pé àwọn politicians kan pẹ̀lú nǹkan tójú yín ti rí àwọn ọlọ́run gbàdúrà ni Ọlọ́run tó ti gbé àwọn ìdè kọ́nà yìí létí kọ́nà yìí lójú Olúwa tó ti gbé àwọn kékeré mọ̀ pé àwọn politicians they are slave traders ẹ̀yin ni slave àwọn ni traders
àwọn agents ó ní àwọn ìjọba àwọn senators àwọn master slave masters làwọn òyìnbó tó rán wọn níṣẹ́ tó jẹ́ pé àwọn ló ń sà gbogbo ọ̀rọ̀ náà lójú ilẹ̀ Yorùbá bẹ̀ náà ń kó lọ. Nigeria kúrò lọ́ndà 7 position rí as the largest oil producing country. And is the capital poverty of the world. So that was sọ fún yín pé ẹyọra yín kúrò ní inú ẹ̀gbin. Ẹ lọ sign petition yìí ká lè kúrò ní inú ẹ̀gbin. They take it serious. Gbogbo àwọn tá a sọ̀rọ̀ ẹ̀ báàkì ọ̀rọ̀ yín lórí. Ẹ̀rọ pé ìyànjọ́ á nínú òyìnbó. À ń jẹun mọ́ta lójúmọ́. Ẹ jẹ́ kí n báàkì ọ̀rọ̀ yín bàbá wa Fatai Ogunribido, ìyá wa Kadijat Agunbíadé ní kí máa kí yín, bẹ́ẹ̀ ni ìyá wa Comfort àti gbogbo àwọn olólùfẹ́ wa. Ẹ̀yin tẹ́ ń béèrè fún líǹkì petition, tẹ́ bá ń wo ètò Koiki Media àti ṣe kí ó rọrùn nítorí pé ibi tí a gbójú bàbá wa Fatai Ogunribido sí bọ̀ ẹ rí pé láàrin méjì ẹ̀ nǹkan kan ń lọ lókè tó ń sọ pé https tẹ́ bá farabalẹ̀ tẹ́ mú pen, mo ti ní ta bá ti ń ṣe ètò lọ́dọ̀ tèmi ẹ máa ní pen àti paper nítorí pé ẹ kò lè jókòó kẹ́ má take note àwọn vital information tá a bá ń fún yín ẹ máa kọ sílẹ̀. Líǹkì yẹn òun ló wà lókè tẹ́ ń wò lórí mi ló ń lọ pé www. Kódà tó bá máa wò lẹ́ẹ̀mẹ́ 20 ẹ máa kódà bí èèyàn máa kọ́ lẹ́yẹ kọ̀ọ̀kan ẹ kọ́ tán and the whole link is a lè post ẹ̀ sórí Facebook nítorí pé Facebook ò jẹ́ ká post ẹ̀ àwa dẹ̀kọ́lá ní Facebook. So ẹni tó bá ń bèrè pé ká máa post link ó dà pé ẹni ẹ bóyá ìṣẹ̀ darapọ̀ mọ́ wa ní and we appreciate you for coming on board. Ọmọ Yorùbá lọ́lẹ̀ yín àbáyàn kankan jà àbá PDP jà àbá APC jà but jẹ́ kọ́kọ́ wa lọ sóko ẹrú míì for 108 years. Àwa kọ́ la create Nigeria was fabricated. Fiction àti sọ́lànà lórí ètò tànà. Wọ́n máa ní kan fiction ìyẹn máa gbà ọmọ iná ló tàn lọ́dọ̀ Koiki tí bá pa gbogbo náà ní sọmọ àdàbí Nàìjíríà òkùnkùn lẹ́wà òkùnkùn ni. So ìwọ tó rò pé ọ̀rọ̀ ẹ̀sìn kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn lágbé dání bí a ṣe ń jẹ ọmọ babaláwo oúnjẹ ṣe gè sí ọmọ mùsùlùmí bẹ́ẹ̀ ló ń jẹ ṣe gè sí ọmọ kìrìsìtẹ́nì. But àmọ́ football ta fẹ́ lọ fi wọ̀n yín ní àgbáyé òun ni ó máa tan ìmọ́lẹ̀ tí àwa bíi táwọ̀ tí ìgbọ́rọ̀ Yorùbá nation dé football ìfẹ́ bá wa rìn ní ẹ̀ tó máa yá ní kíákíá. Èyí péjọ méjì yẹn tó bá máa bẹ̀rẹ̀ sí beam all over the world àwọn èèyàn máa bẹ̀rẹ̀ pé Yorùbá nation ẹ̀ wá rí Google táwọn èèyàn wá find out ibẹ̀ lọ́tí máa rí gbogbo fídíò rẹ̀ àwa tá à ń ṣe fídíò báyìí. Ọmọ Yorùbá mi tó ti sọnù tó wà ní oríṣiríṣi ìlú káàkiri àgbáyé àmọ́ níbo ó máa larí mọ́rí ni bọ̀ká tó débẹ̀ ẹ lọ́ọ́ máa fún wa ní owó tá a máa fi lọ. So ẹ̀yin tẹ́ bá ń wá líǹkì yẹn òun ló ń lọ lókè yẹn lórí tọ̀dọ̀ wa ní bíbáyìí. Bọ̀ ní ìsàlẹ̀ ẹ rí i pé a ní PPP management consultant àwọn tí wọ́n ń ṣe agbátù CONIFA board àwọn lọ ní ibẹ̀ ní kẹ́ fi owó sí fún èyí tí ẹ bá fẹ́ ṣe nítorí short code àti account number tó àwọn ìyá wa kan wà ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì yẹn kò ń ṣe pé ìdínkù àbí ìdíkejì kò yé wọn ni. So àmọ́ ẹ lè bá wa kọ short code and account ìyẹn náà ló ń scroll ní ìsàlẹ̀ yẹn tẹ bá ti kọ tẹ bá ti fowó síbẹ̀ ẹ̀rẹ́ bá jẹ́ ká mọ̀ á jẹ́ kí inú ilé board of CONIFA mọ̀ pé ẹ bá wa fowó síbẹ̀ voluntary payment ni kò ń ṣe dandan but àmọ́ tá bá náà fẹ́ kúrò nínú Nàìjíríà kò ń ṣe pàkọ́ máa ṣètò 6 hours èyí tá a ṣe lánàá wákàtí 5 ni alẹ́ yìí nísìn àwa nídìí assistant ẹ̀yìn náà a nídìí ìrànlọ́wọ́ yín kẹ́ bá wa fowó sí kí àwọn ọmọ wa kí wọ́n lè lọ support wa dáadáa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bàbá wa Fatai Ogunribido ẹ̀ ń mẹ́nuba ọ̀rọ̀ nǹkan kan tó dùn mọ́ mi nú tí mo dẹ̀ fi ṣe àpèjúwe ní ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé látìgbà tí Buhari ti wọlé màá fún yín ní data yẹn ẹ̀yin tẹ́ bá ń wò wá ẹ ní pen and paper. Ṣé mọ̀ pé ní 2016 kátẹ̀ sọ pé nígbà tó wọlé wọ́n ṣẹ̀ fi settle down ni the poverty tó bá dẹ̀ sọ pé nǹkan extreme poverty ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré ṣàlàyé ẹ̀ àti ṣé rí fáwọn èèyàn wa kò fáǹfààní àwọn tó bá mọ̀ tó bá ní nǹkan extreme poverty tó burú jù lágbàáyé ní extreme poverty and kí ni meaning extreme poverty according to United Nations
it is not a very good one. But ẹ jẹ́ ká wo extreme poverty. What value is considered extreme poverty? Extreme poverty is defined by United Nations as living on less than $1.90 a day. Why do we need poverty line that is so extremely low? It is not enough to measure global poverty solely by higher poverty line because a large number of people live on a very low income. Ó tẹ̀ ní kan tó máa ń fún mi ní breakdown kìíní yẹn, but apparently I can't say. Ìyẹn máa ń sọ from education and all that, but not to waste our time. But ẹ jẹ́ ká wá lọ sí ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ wo 2016 after ọdún kan táwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ yìí wọlé. The total number of people living in Nigeria is the capital poverty of the world, but eléyìí ti ń trend láti 2016 until date kò tí yàtọ̀ ní all over the world. 70 million ni àwọn tí ó wà ní poverty line ní 2016. Ìyẹn á rò pé bóyá tó bá máa fi di 2017 bóyá ó máa reduce. Nígbà tó di 2017 ó tún lọ sí 71,676,523,000. Ó lọ sókè by 38%. Àárò pò bóyá tó bá máa di mo rí ẹ̀ ń bẹ̀ Citizen AY Ayọ̀gúndìmú welcome on board. Àárò pò tó bá máa fi di 2018 at least 2 years in of the government ó yẹ kó lọ sí ìsàlẹ̀ ni. Ó tún máa gùn kèmá níkẹ́. The poverty number went to 73,363,247. It went up again. You would think that by 2019, maybe the government would have settled down after 4 years. But no, rather again, it went up by 77 million. Ṣẹ̀rí pé láti almost 70 million, Buhari bá yín add sókè àti poverty àti gbogbo ẹ̀ àti insecurity. Not that alone, by the time we get to 2020, the number is gone up to 80 million of Nigerians living in abject poverty. And the question is, nígbà tó máa fi di 2021, which is last year, ó ti lọ sí 81 million, láti 70. So literally, the government have added 11 million people. And this number is not even the right figure, but we are just using it because this is the accurate data. As of today, in 7 years of Buhari government, we now have 83 million Nigerians that are people living in extreme poverty. Ní $1.9 lọ́wọ́. And $1.9, let me work it out. A dollar is 560. So $1 is 560. And tó bá wò ká lè sọ pé $2. So $2, so 560 plus 560. So an average Nigerian léni kò ní 1,120 naira ní àpò. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé. This is what they don't tell you. You might be asking yourself, why I don't have money? It's because you are living in extreme poverty. And when we now talk about this football match, it is going to showcase the Yoruba people, the Yoruba nation, to the international community. But before we can get there, we need everybody to support. Mo mọ̀ bí bàbá wa Fatai Ogunribido bí I ti ready. If not, we give him a bit of time for him to come back. I think he's busy. In the next few minutes, he's going to join us. So, and that is why we are saying that we want you all to go and give that donation so that we can get more people. I think we have a big daddy, Eshigoni. Yoruba will be the winner. My blessed Eshigoni for the contribution. We're still pushing it, and we hope we can raise more money. Baba wa Fatai, atutu rí baba wa kan tí wọ́n ti bá wa fi 40 pounds sínú kíní donation portal wa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ gbóhùn sókè. Ẹ ṣé gan ni big daddy, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni sir. Ok, ó dà pé mo ti rí ẹ máa sọ̀rọ̀ láǹgbọ́ yìí bàbá wa Fatai. Mo ń ṣe analysis, mo mọ̀ bí ẹ bẹ gbọ́ lẹ́ẹ̀kan. Gbogbo ẹni mò ń gbọ́, gbogbo ẹni mò ń gbọ́, Ẹ gbóhùn sókè. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni, gbogbo àlàyé ẹ̀ ti gbọ́.
ìyẹn ni wípé Olúwa ò dá ọmọ káàárọ̀ oòjíire pẹ̀lú ìṣẹ́. Tẹ́ bá rí gbogbo àwọn tó wà ní Ìgangan, tẹ́ bá rí gbogbo àwọn tó wà ní àwọn ìgbèríko ní Àkúrẹ́ ní Ọ̀wọ̀, tẹ́ bá rí gbogbo àwọn tó wà ní Badagry outskirts, tẹ́ bá rí gbogbo àwọn tí wọ́n wà ní gbogbo àwọn Ìgbòho area tí àwọn Fúlàní tó ti lọ pa àwọn èèyàn, gbogbo àwọn ibi tí wàá kiri dúró sí yẹn, gbogbo ibi tẹ́ rí yẹn pátápátá ni góòlù wà nílẹ̀ Yorùbá. Okay, ìyàwó Tómilọ́lá Agnes, ẹ káàbọ̀ sórí ètò. Welcome on board. Ẹgbọ́n sókè bàbá. Ibẹ̀ yẹn gangan náà kọ́kọ́ ti fẹ́ clear àwọn èèyàn. Wọ́n bá ń tàn wá pé election bọ̀, wọ́n fi ń distract wa ni. Mélòó nínú àwọn tó wà ní North lẹ́gbọ́n tó ń bára wọn jà lórí presidency? Kò sí, torí pé nǹkan tó fẹ́ wá ṣe wọ́n mọ̀. Àwọn èèyàn wọn á gbé dìde. Tinubu, Ọ̀ṣínbàjò, Amosu, Tatuni, Fáyẹmí, ìyẹn ni pé wọ́n kọ́ wọn síra wọn, ọmọ náà rà ná síná. Wọ́n fi wọ́n divide, wọ́n fi wọ́n ṣe ẹni bó ṣe fi ọmọ Yorùbá, wọ́n ṣe fi ń gbá bọ́ọ̀lù, wọ́n ṣe fi wá tayò. Àwọn wọ̀nyí, wọ́n ronú kán rorí wọn, kán mọ̀ wípé ẹrú ni wọ́n ṣe fún Fúlàní. Oúnjẹ tó fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́n. Wọ́n ríran, owó ti dí wọn lọ́nà ọ̀fun, owó ti dí wọn lójú. Wọ́n rí pé èèyàn wọn inú ẹrú, wọ́n rí pé gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire pé oko ẹrú náà wà. Ẹ wo ọdún tí Ògúndé ti kọ Yorùbá ronú. Ẹ wo ọdún tí Ebenezer Obey ti kọ Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú, á dùn. Ẹ wo ọjọ́ tí Ebenezer Obey ti kọ WMO and we are talking of 1992. So gbogbo àwọn nǹkan tí ó ti wà ní àárín wa yìí, ó ti wá di bárakú fún wa. Àwa mọ̀ pé àwa ní inú ìgbèkùn àti inú ìyà àti inú ebi. àti wá mu ìyà ní omi, àti ń fi ìyà ṣe oúnjẹ. So àwọn tí wọ́n rò pé ilé ayé tá a wà ìyà la wá jẹ. Ọmọ Yorùbá kò sínú ìsìn kan tọrọ bárà. Gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá kò sí owó kankan tó ń jáde látọ̀dọ̀ ìjọba Nàìjíríà sí ibẹ̀. Tẹ́ bá rí àwọn gómìnà wa tó lọ gba owó ní Abuja every month, wọ́n fi ń maintain ministry àti offices wọn ni. Kò sí benefit kankan. Ìgbà tí iná bá wà ní ìlú ń tòrò, ní ìlú ń tẹ̀síwájú. Wọn ò jẹ́ kí iná wà. Wọn ò jẹ́ kí iná wà. Wọn ò jẹ́ kó omi wà. Kò sí títì. Wọ́n tún fi oúnjẹ jẹ wá níyà. Wọ́n tún lọ ti bọ́dà kó jẹ máa wọlé. Ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ fẹ́ dúró sí Nàìjíríà. A dẹ̀ ń sọ fún yín pé gbogbo nǹkan tó fi ṣe nǹkan yìí, agbára tó wà lọ́wọ́ wọn pé àwọn wà ní presidency, tó fira wọn sí gbogbo security position láti ìyẹn ni pé láti suppress wa pé ká má ní agbára kankan. Wọ́n wá mú hùhù mọ́ wa, wá ń ká dájà wa. Gbogbo àyàtọ̀ ń dájà wa yẹn ká má lè jáde pa fẹ́ gba òmìnira ni o. Torí pé tá a bá ti parọ́ pa fẹ́ gba òmìnira sí ìgboro ní gbogbo àgbáyé máa bá wa gbà, torí pé Nigeria does not exist as I am talking to you. It's a fake country. No, there's nothing legally binding Nigeria as an existing country. Nítorí pé the constitution tó bind wa has been described as null and void and of no any effect towards the governance. Torí pé military cock-up ní constitution Nigeria, irọ́ náà fi pàtàkì wá jẹ́. Òun ni àìsàn fi pé over 66 items nínú constitution yẹn ló wà ní ọwọ́ ìjọba tí wọ́n lè release fún wa. Ara ẹ̀ ní títì, ara ẹ̀ ní iná, ara ẹ̀ lómi. So tíjọba ò bá sọ pé ẹ lọ ṣe, wọ́n wá gbẹ́sẹ̀ lé wa mọ́lẹ̀ pé ká má lè dìde. Wọ́n wá pè é ní àbí fún ara wa pa ìfún ẹ̀ mọ́. Wọ́n fọwọ́ rẹ́ wa nímú. Wọ́n gbá àwọn ọba wa létí. Wọ́n fọwọ́ ka àwọn ọba wa láyà.
ẹ má bá wọn ọba nítorí wípé kí ni ara nǹkan tá à ń sọ yìí wọ́n fi ìyà jẹ àwọn ọba wa wọ́n fi ibi pa wọ́n àwọn náà mọ̀ọ́mọ̀ fi ibi ìyà pa wọ́n àwọn náà máa ní kán wá gbà tí ọba tí ò tí ì rí 20,000 for over 2 years tọ́gbé 10 million lọ́wọ́ ṣé kò wá ní ìgbà ọjọ́ tó bá dẹ̀ ti gbà wọ́n di fi ọba bẹ́ẹ̀ wọ́n ti fi sínú àpò kò lágbára mọ́ kò lẹ́nu ọ̀rọ̀ mọ́ torí wọ́n á pa nítàn tán bá dẹ̀ pa àìmọye ọba tán set up. So gbogbo ara gbọ́dọ̀ lọ ronú ká mọ̀ wípé inú ìgbèkùn la wà nílẹ̀ Yorùbá a gbọ́dọ̀ gbára wa. Ará àtọ̀ ni wọ́n bá wa ṣe o àwọn ará náà máa gbára wa kúrò ní oko ẹrú torí pé oko ẹrú la wà. Wọn ò dára ká wá jìyà láyé náà so wọ́n ti ń fi yé wa pé ìyà la wá jẹ láyé ẹwà ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ lójú ló ń gẹ helicopter náà gbé jet ẹlẹ́wọ̀ olùkọ́ àtàn wà ẹlẹ́wọ̀ ìgbé ayé tí wọ́n ń gbé tí wọ́n wá sí London ẹ máa bí tẹ́ máa tiri wọn ejura road ni wọ́n lè wọ ṣọ́ọ̀bù ṣoṣo kan náà £50,000. Ìyẹn ni pé ẹrú ni wá àwọn ni ọba ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín ṣé bí a ṣe ń treat ọba wa ilẹ̀ Yorùbá ṣe ń treat ọba tiwọn ǹjẹ́ ẹ gbọ́ pé Southern of Sokoto tàbí ẹ máa kàdé wá sí Aso Rock kiri àwọn náà máa lọ bá àwọn náà wọ́n wá fi àwọn ọba tiwa sí abẹ́ àtẹ́lẹsẹ̀ inú wa náà wá ń dùn adẹ̀ni ẹ jẹ́ ká kúrò nínú ìgbèkùn ẹ jẹ́ ká kúrò ẹ̀bẹ̀ là ń bẹ̀ ẹ jẹ́ ká kúrò ní ìgbèkùn yìí ìgbèkùn láwa ẹ jíjí olùdẹ lọ gbàdúrà kí Ọlọ́run kó fara hàn yín gbogbo ẹ̀ ń tẹ̀ ń kú sí chọ́ọ̀chì ta ní kẹsàn-án ìbẹ́yìn tẹ̀sán petition Ọlọ́run ti gbàdúrà yín ilẹ̀ fẹ́ẹ́ sí ìgbèkùn Ọlọ́run ní sọ̀kalẹ̀ Ọlọ́run gbà ń dìde nípasẹ̀ gbogbo àwọn tó ń bá yín sọ̀rọ̀ pé ẹ lọ sáyìn petition ká kúrò ní oko ẹrú kálẹ̀ develop ara wa kí gbogbo yín kẹ́ lè ríṣẹ́ ọ̀nà kò lè là fún yín kẹ́ lè gbégbé ayọ̀ kẹ́ lè jẹun sínú lásìkò tó pàtàkì àsìkò tó yẹ kẹ́ lè rómi pọn kẹ́ lè ríná lò gbogbo nǹkan yẹn pápátá wọn fún sí abẹ́ àtẹ́lẹsẹ̀ wọn ni wọ́n mọ̀ má jẹ wọ́n fẹ́ frustrate wọn nítorí wọ́n fẹ́ pa wá run ni kí tẹ̀lé fẹ́ pa wá run nítorí pé wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó jẹ́ ilẹ̀ Fúlàní wọ́n wá ń fi wọ́n ti kó so wọ́n wá ń fi pa wá díẹ̀ wọ́n pa wá sínú wọ́n á tún dẹ́ wọ́n pa wá sínú òun lẹ ṣe lówó nǹkan tó ń ṣe wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ àwa la agriculture àwa la supply àlùbọ́sà tomato àwa la ní south àwa la ní fertile land ní the fertilizer 1979 to 84 tí Ṣàgàrí rẹ̀ jìmtòrò ni wọ́n bẹ̀rẹ̀ mass irrigation ní north tí wọ́n dedicate over $39 billion láyé ìgbà yẹn $39 billion òun náà lọ ṣe irrigation sí ilẹ̀ Haúsá àwọn tó bá ti ní àwòrán ìsìn gbà yẹn ìgbà yẹn lè máa gbọ́ fertilizer scandal ayé ìgbà yẹn ni wọ́n fi ìgbà yẹn lè máa gbọ́ fertilizer scandal ìgbà yẹn lè máa gbọ́ rice scandal gbogbo àwọn kan yẹn pátápátá gbogbo wọn lò gbogbo ìgbà tí nǹkan wá bẹ̀rẹ̀ sí ní germinate tán ó wá cheap no for take over agriculture wa ní south àwọn nǹkan wa organic thing la wá ń jẹ nílẹ̀ Yorùbá gbogbo nǹkan tó ń gbé wá ń sìn tá à ń jẹ ń sìn àti ṣu àti tomato ni àtàtà ni they are genetically produced wọn ń ṣe natural thing táwa nílẹ̀ Yorùbá. so n tẹ́ ń sọ nísìnyí pé àwọn tó máa ń ní Yorùbá tá a bá lọ ebi máa pa wá torí pé gbogbo ohun tó ń bọ̀ ilẹ̀ Haúsá ló ti ń bọ̀ a lè dá oko ìbọ̀tú ọmọ. ẹ jẹ́ kí lọ ka ìtàn ẹ jẹ́ káwọn òbí àwọn tó ti dàgbà ní wọn tó ní òbí ẹ jẹ́ kó wọn kọ́ kọ́rọ̀ yìí ní nǹkan tó pè ní ilẹ̀ Yorùbá fún wọn. àwa ò ní ìdí fertilizer ẹ lọ sí even Èkó tó tẹ̀ jẹ́ pé tó tún lajú ju other places lọ ẹ lọ sẹ́yìnkùnlé ẹ lọ sí àwọn tó bá wà ní ọ̀sẹ̀ lẹ́yìnkùnlé ẹ lọ ju àgbàdo síbẹ̀ tí ò bá nílò láàrin ọjọ́ márùn-ún. nítorí pé genetically produced product in large quantities tó ń kó wá gbogbo wọn tẹ́lẹ̀ yẹn fertilizer náà fi ń gbìn nǹkan tó
òun ni wọ́n ṣe take over the agriculture from the south. Gbogbo nǹkan pátápátá Ọlọ́run kó lé wa lọ́wọ́. Wọ́n tún wá kó terrorist wọlé sórí àwọn ilẹ̀ yẹn tí. Nídìí fertilizer ní ilẹ̀ wa. Ẹ wo àgbàdo tó ń gbẹ̀dẹ̀ ìrọ̀ bó ṣe máa green lọ tí ó pínpín ní. Ṣé how many àgbẹ̀ ló ń lo fertilizer nílẹ̀ Yorùbá? Ìgbà tán wá ní mass production gbogbo kan through fertilizer tó ń lò ní north. Àti irrigation system tí àwọn Israelis wá bá wọn ṣe. Tó wá di pọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn ọjà wa tó bẹ̀rẹ̀ sí cheap ní sunny north. Òun lẹ ṣe máa rí. Bọ́n kó 100 tomato bags wá out of the 100 tí 50 bá rot bẹ́ẹ̀ tó máa da 50 yẹn nù. 50 tó kù ṣe máa fún nítorí pé mass production tó ń ṣe is genetically produced product. Kò dàbí àwa tó jẹ́ pé nǹkan wa tó bá mú tomato lọ́wọ́ nílẹ̀ Yorùbá tó bá fọ́ tẹ̀ kò ní jì wọ́n nú. Tó bá fẹ́ yín gé báyìí ìyẹn tomato kò ní gé nítorí pé it is organic. Tomato wọn lásán ẹmu lọ́wọ́ kékeré báyìí ọmọ gbogbo ẹ máa dà ṣùn ni. So àwọn náà ní original life but years of slavery, years of deprivation, years of subdue ó ti wá jẹ́ kí orientation wa ó ti wá wáyà mọ́ suffering bí ẹni pé pé we were created to come and suffer. It's a pity. Ẹ jẹ́ ká yíjẹ́ òdodo. Ẹ jẹ́ ká gba ògo wa padà lọ́wọ́ àwọn ọ̀tá. Ọlọ́run dá wa lẹ́rú o, àwọn aṣọ ara lẹ́rú sìn nítorí pé Ọlọ́run ti bá wa dá májẹ̀mú wípé a máa yọ nínú ọdún yìí. Petition tá a máa fi yọ. Àwọn tó ń gbà nídìí petition yìí, a lè rí wọn torí pé ìyá wa tó gbé petition yìí jáde ibi tó ti lè dé àwa ò mọ̀. Àwọn tó ti ń fún ní assurance tó ń tẹ̀lé kó lọ gbé gbèsè yìí, ara àwọn tí wọ́n mọ nǹkan tí Nàìjíríà jẹ́ ni tó ń sunkún fún Yorùbá nínú. Mo ń bọ̀ bàbá wa ẹ jẹ́ ká wo àwòrán yìí kí ẹ̀yin náà tún lè mú mi díẹ̀. Káàsì sá. Ẹ̀rọ tí mo lè mọ orúkọ yín. Àbẹ́ ẹ̀ ní ẹ lè mú. Kí ni orúkọ yín sà? Fáà Salmon Tijani. Ọmọ olúbo ni. Ọmọ bíbí ìlú bàbá rẹ̀. Fún àǹfààní yìí tí local government. màá rí wọn ẹ̀ fún àǹfààní yìí tí ẹ lè ti rí fídíò yìí rí kan náà àwọn ọmọ wa tí ó wà nílé ló ṣe recording yẹn ló sẹ́ndẹ̀ sí mi nígbà yẹn tí lẹ́yìn eléyìí lọ́tún ti gé bàbá kan lọ́wọ́ méjèèjì eléyìí ọwọ́ kan ló gé ẹ jẹ́ ká gbọ́n tí bàbá wa yìí sọ kí bàbá wa Fatai náà lè fi mọ̀mí díẹ̀ kájọ gbọ́ fídíò yìí. Ẹ káàsán àfà. Káàsì sá. Ẹ̀rọ tí mo lè mọ orúkọ yín. Àbẹ́ ẹ̀ ní ẹ lè mú. Kí ni orúkọ yín sà? Fáà Salmon Tijani. Ọmọ olúbo ni. Ọmọ bíbí ìlú bàbá rẹ̀. Ní local government wo ìlú wo ní orí ẹ̀? Ìwádìí local government. Ní state wo ni ẹ? Ọ̀yọ́ state. Ọ̀yọ́ state. Àbá ìròyìn kan la ti ń gbọ́ nípa pé àwọn Fúlàní kọlù yín. Ṣé ẹ lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan àti bí tí nǹkan ẹ ti ń bọ̀ tó fi di pé ìkọlù yẹn wáyé? Wọ́n lè ṣàlàyé rẹ̀. À ń gbọ́ yín. Ní ibi tí nínú oko mi tí mo ti ń dáko. Ibo lóko náà wà? Níbi adó yìí náà ni. À ń gbọ́ yín. So mo wá gbin àgbàdo síbẹ̀. Àgbàdo yẹn ò tí ì ju ọjọ́ mẹ́rin lọ sí ọjọ́ márùn-ún tí ó kù. Ṣùgbọ́n níjọ́ tí mo ti gbin àgbàdo kádàgbàdo tó wù láti fín gbogbo inú oko yẹn pẹ̀lú òògùn tí gbogbo kókó ti gbẹ. Mo sì wá jókòó lọ́jọ́ ẹ̀ láti sinmi díẹ̀ bí ọmọ Fúlàní kan ṣe ń darí bọ̀ nínú. Ọmọ Fúlàní yìí sì ní kì í ṣe àlejò. Ó ti pẹ́ jẹ́ pé ìjẹ̀gbẹ̀ ní máa fà. Ṣùgbọ́n àwọn máa wò wípé tó kéèyàn kò rí àbílí. Ó tó bí ọdún mélòó lọ́mọ yẹn? Ó ti rí kọjá ọmọ ogún ọdún. Tòun èmi wá kó níbi tí mo dáko sí mo lọ síbò míì nígbà tí màá wá ṣe rí bọ̀ mo rí i pé nínú oko tí mo ti fi tí mo gbìn gbàdó sí ó kẹ̀dá màálù sí ni kódà màálù ti lanú oko nìjà tá a ti fògùn fi wọ́n á sọ pé ṣé bó rí kí a ti fi oko yẹn a sì gbin àgbàdo síbẹ̀ ó ní ilẹ̀ Ọlọ́run mo ní ṣé òun wà lọ́wọ́ òótọ́ wá gbalẹ̀ rẹ̀ ìwé jù báyìí lọ. Ẹ jẹ́ ń pọ̀ síbẹ̀ bàbá wa Fatai ẹ̀gbọ́n tí bàbá wa yìí sọ ó ní Fúlàní yẹn ní ilẹ̀ Ọlọ́run ni kí lẹ máa bá wa sọ síbẹ̀ yẹn. Àbẹ́rẹ́ pọ́rọ̀ yìí lágbára báyìí ó nílẹ̀ Ọlọ́run ni. Olúwa dá oníkálukú sórí ilẹ̀ ẹ̀ ni.
nígbà tó dá wa ó dá wa sí ilẹ̀ káàárọ̀ oòjíire nígbà tó máa dá àwọn Haúsá ó dá wọn síbi tán wà nígbà tó máa dá Fúlàní ó dá Fúlàní síbi tí Fúlàní wà nígbà tí lọ́ọ́ máa dá àwọn òyìnbó ó mọ nǹkan tó ń ṣe fún sáyè tiwọn nípo láti ń gbọ́ káwọn ọmọ káàárọ̀ oòjíire káwá wá sí òyìnbó káwá sọ káwá ra ní Tottenham a fẹ́ gbalẹ̀ Tottenham tó ṣeé ṣe gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún wa lálẹ́ àrùn agbára tí wọ́n ní federal level òun náà ṣe ní oppression náà pé nǹkan tó ń ṣe subjugation that is kan gba àyà yín kan dẹ́rù bá yín kan gba àyà yín kẹ́ má jẹ́ kankan mọ́ they are dehumanizing us as human beings wọ́n fẹ́ sọ wá wọ́n gbogbo tí èèyàn fi ń jiyàn pápátá náà yọ kúrò lára wa wọ́n sọ wá di ohun aláìlẹ́mìí mọ́ wọ́n bá sí ní pé tí a bá gba agbára by signing this petition tí a bá gba agbára a lè control destiny wa forever. mo ń bọ̀ ẹ jẹ́ ká wò bí bàbá wa ẹ̀ sì ní destiny torí pé àìtí gbọ̀n tí wọ́n fẹ́ sọ tán. sí sọ̀rọ̀ èmi náà bá ń sọ̀rọ̀ sí wọ́n bá bẹ̀rẹ̀ sí bú fùrọ̀ yá mi mo ní ọ̀dà ihun tí ó padà ṣe lè ń bẹ̀ sí ọ gbọ̀ngàn òní lára rẹ̀ torí lẹ́nu ilé bàbá mi ni mo wà ní gbogbo àgbàdo sí yìí o lọ́wọ́ àdá màálù sí ló fẹ́ fi màálù bàá jẹ́ yìí o lọ́wọ́ àpè ilẹ̀ ọlọ́run ni ṣé wọ́n ọlọ́run òun ni àbí báwo ni tiẹ̀ ti jẹ́ ó sábẹ̀rẹ̀ sí bú èébú lọ́ba lọ èmi ò wí ìkẹ́ mọ́ èmi bá fẹ̀yìntì níbi ìbòjì kẹni bá ń ka kéwú mi nígbà tó tó bíi wákàtí kẹ wọ́n sáré pé ó dé àwọn méjì ni wọ́n bá ní màálù àwọn ti jẹ ògùn nínú oko mi o màálù mẹ́ta ti jẹ ògùn ó sì ti pé mi wá lọ wò ní kọ̀rọ̀ nìkan ajá ní ń gbó ni o àgbò ní kẹrin o èmi ò tiẹ̀ wọ́pọ̀ gbà tí wọ́n ṣe gbẹ̀rẹ̀ ní ìṣèmọ̀ nípa bí màálù rẹ̀ ṣe kú àṣé bó ṣe yíjú sẹ́gbẹ́ kan wọ́n kẹ̀kẹ́ gé irí mi ni àdá tó gbé báyìí ètè mi báyìí ni àdá bá bí ẹ̀kọ́ ṣe sọ wọ́n bá kó tìrà mi sílẹ̀ tí bá wà pé kí n máa bá jà ó ṣe wáyé pé mi ní ìbá padà pa á níjọ́ ni ṣùgbọ́n lábẹ́ òfin mo fẹ́ lọ rìpọ́ọ̀tù ẹ̀ nílé aṣọ tí mo wá wọ̀ tó jẹ́ aṣọ iṣẹ́ níbi tí mo ti ń bọ́ṣọ lọ́wọ́ tí mo bọ́ṣọ tẹ́ tí mo wọṣọ mi ti máa wà lọlé aṣọ tó ti gba ọ̀nà ẹ̀kọ̀rọ̀ lẹ́yìn èmi sì ti wà lórí máṣíìnì àdá tó gbé pé kó wọn tó fi àdá gbá ọwọ́ lọ gbà dúró bó ṣe gé ọwọ́ mi nìyí ló wá fìdí wípé tòun tí ọwọ́ kẹtọ́ wá kùn tí ìbá wá fẹ̀kọ́ mo wá gbé òun náà pẹ̀lú àdá rẹ̀ mo wá gbé fọ́lẹ̀ gbígbé fọ́lẹ̀ tí mo wá gbé fọ́lẹ̀ ni ọ̀wá fi lè lágbára àti ṣe nǹkan mọ́ ló ń kálukú fi túká èmi wá padà lọlé kí n lè gun máṣíìnì mọ́ kí gbogbo àwọn èèyàn ní ó tó wá rí mi ọ̀sá ìdílé ọlọ́pàá ó di ilé olóògùn bí àwọn ìṣẹ̀lẹ̀ yìí sáti wá padà ṣẹlẹ̀ ní mi. kí ni ìgbésẹ̀ wo ọlọ́pàá gbé lásìkò ìgbà náà. nígbà tí a délé ọlọ́pàá ó tó ọlọ́pàá fún ọ ní ọ̀dà ní òtún ni wọ́n padà gbé mi lọ torí gbogbo àdúgbò abáyé wọn ní òtún ni wọ́n máa gbé mi lọ. nígbà tí ọlọ́pàá kọ̀ mu kò mọ̀ bí ó ti ṣe tọ́lá yà ń já tó wọ́n bá gbé mi kó lọ́dọ̀ wọ́n gbé lọ́dọ̀ ọlọ́pàá òtún yẹn òun lọ́wọ́ akọ̀wé pé mo ti máa gbé mi lọ ilé ògùn kíákíá. ṣé Yorùbá ni ọlọ́pàá yẹn ni àbí Fúlàní àbàwùsá. Yorùbá ni. ó ní òun ní sọ̀rọ̀ pẹ̀. ó ní pé òtù ní ẹ̀dùkọ̀tà ká máa lo òtù ṣùgbọ́n báyìí ló ti ń bẹ lójú yẹn ó sáà àtẹ́ǹdì sí mi dáadáa kódà wọ́n bá mi délé ògùn kíákíá ni wọ́n bá bẹ̀rẹ̀ sí stíìtì mi láàrin ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tí wọ́n ń stíìtì mi àwọn aráàlú mi wọ́n ti gbìyànjú wọ́n ti gba ọmọ nìmú ṣùgbọ́n gbígbá tí wọ́n gbá mú ọlọ́pàá yẹn bá gbà ó tì í mọ́lé wọ́n wá sọ fún wa pé lọ́dọ̀ àwọn ọ̀gá àwọn oníbàdàn ní Yàgẹ̀kú níbẹ̀ làwọn ò gbé ẹjọ́ nìlọ bọ́lọ́run fẹ́ àwọn ẹgbẹ́ àgbẹ̀ àwọn tá a jọ jẹ́ àgbẹ̀ àwọn náà bá yarí pé kì í ṣe pé ilé ọlọ́pàá nìkan làwọn lọ kóòtù ni tó níbi wọ́n wá ti gbé ẹjọ́ yìí lọ kóòtù níbi ọ̀rọ̀ tí wàá padà yípo nìyí ògùn bàtí wọ́n gbé ẹjọ́ yìí lọ sí kóòtù tí àwọn ẹgbẹ́ àgbẹ̀ gbé ẹjọ́ lọ kóòtù tí wọ́n wá discharge mi ní hospital tí mo délé déètì tí wọ́n mú pé wọ́n á lọ fún ẹjọ́ wọ́n bá ní déètì yẹ pé coronavirus kò jẹ́ kí wọ́n lè ṣe nǹkan kan mọ́ báwo ló jẹ́ tó ṣe yẹ ó ṣàjẹ́ ìbànújẹ́ ńláńlá fún mi tó ńgbọ̀ wá pẹ́ díẹ̀ wọ́n bá tún wá bá mi pé àwọn ọba àtàwọn òjòyè ìlú làwọn sọ̀rọ̀ ní àwọn yẹjú ẹ̀ bí ló ṣáàdì yìí pé ọ̀rọ̀ yìí padà fẹ́ di ohun tó túká àwọn ọ̀dọ́ ìlú gbìyànjú láti jà yìí pé báwo ni ẹ̀rọ yìí ṣe jẹ ní àwọn yìí pẹ̀lú ọwọ́ rẹ̀ kí ló lè fi ṣe mọ́ bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ àgbẹ̀
àwọn ìlú náà láwọn kí ni wọ́n ṣe fún àwọn Fúlàní gbà náà ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ kí ni àwọn aráàlú ṣe fún àwọn Fúlàní. wọn ò ṣe kankan fún wọn lẹ́yìn pé nígbà tí wọ́n ti mú ọmọ tó yé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí tí wọ́n sì ti mú lọ sí Yàgẹ̀rẹ̀. òní lọ́jọ́ Sunday 25/4/2021 lọ́jọ́ tí mi àti àáfà ta pàdé ara wa tí wọ́n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ nípa ara wọn ọwọ́ tí ẹ̀ ń wò yìí ẹnáwó ẹ̀ sókè àwa òun ni àwọn Fúlàní gé o ọwọ́ tí àáfà tí wọ́n ná sókè lò. Fúlàní ti gé ọwọ́ àtàbí báyìí tẹ̀sí ohun tẹ̀ máa gbádùn mo sì ń wá fídíò kejì ti BBC tí wọ́n gé ọwọ́ méjèèjì bàbá yẹn tẹ̀lé rí nǹkan àbí bàbá yẹn tẹ̀sí lè fi ọwọ́ ṣe nǹkan kan bàbá wa Fatai Ògúnríbidó ǹjẹ́ èèmọ̀ ti wọ̀lú báyìí àbí èèmọ̀ṣẹ̀fẹ̀ wọ̀lú ni. àbúrò mi àtàtà Yẹmí tẹ bá rí àwọn Fúlàní tó ń ṣe nǹkan tó ń ṣe test run ni wọ́n ṣe o. kí lẹ pé test run. kí ló ń jẹ́ bẹ́ẹ̀ kò yé mi ní. trial ni wọ́n ṣe trial practice náà ń ṣe practice. ọwọ́ mà lọ gé bàbá láti gé ọwọ́ yẹn. àná sọ fún yín wípé tí a bá ṣọ́ra nílẹ̀ Yorùbá sẹ́ tá a bá fi máa rí oṣù kẹjọ tó ń bọ̀ yìí kọ́lọ̀ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà mọ́ ní nǹkan tó ń plan ní abẹ́lẹ̀. ṣé tí gbọ́ gbogbo àlàyé tí ọba dàbẹ̀ láfi àṣẹ kan tó pa á. a ní fídíò yẹn bí àtẹ bá jẹ́ kí n play ẹ máa sọ̀rọ̀ lọ. à ń ṣàlàyé fún yín wípé 2018 ni American former security adviser to ẹni sùúrù yá wa torí ti bá ti rí bí owó ọ̀rọ̀ owó la torí ẹ̀ jáde lálẹ́ yìí ká má gbàgbé ìyá wa dáadáa ìyá wa lálùbáríkà ìyá wa comfort bàbá ń ṣètò lálálẹ́ àjọ ń ṣe ni àjọ wà lórí ètò fún wákàtí 5 àbọ̀ lánàá wọ́n ní àwọn náà dá sọ̀rọ̀ CONIFA ó fún wa ní £100. bàbá mi Fatai Ògúnríbidó owó la torí ẹ̀ jókòó lálẹ́ ìfihàn gbọ́dọ̀ fún wa lówó ká má dúpẹ́ fún wọn ẹ bá dúpẹ́ fún ìyá wa náà. ẹ ṣe gan ni mà ọwọ́ yẹn máa rò pé ojú òní tì í o ẹ lè gbọ́mọ sí ẹ lè gbọ́kọ sí ojú òní tí lágbára àṣẹ Ọlọ́run àṣírí ọ̀rọ̀ kan ṣe kó àṣírí wọn máa ṣe mà we are very proud of you mà ẹ ṣe gan ni mà ẹ kú tẹ̀síwájú mà ẹ ká dúró tiwa mà a máa júwe fún ojú òní tì í ẹ ṣe gan ni mà ẹ ṣe àdúpẹ́ o ẹ ṣe gan ni mà. test run ni a ṣì wà pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ti ṣáwọ́ bàbá yìí ẹ bá gbóhùn sókè. ìyẹn ni wípé ní year 2018 wọ́n pe arákùnrin kan ní Frank Gaffney he was a former adviser to Bill Clinton American ni ó ti wá retire as a security adviser to Bill Clinton ni ó ti wá retire ó wá ní NGO non-government organization tó máa ń deliver lecture káàkiri against terrorism. ó gbé fídíò náà jáde ní year 2018. nínú fídíò yìí táyé bá wà ní ọjọ́ iwájú Yọ̀bí wàá pè bí fídíò yẹn káwọn èèyàn wá rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ kún it has been a pre-planned something for a very long time. gbogbo sensitization táwọn fún àwọn èèyàn wá tí wọ́n distin nìyẹn tí ò yé wa. arákùnrin wa sọ̀rọ̀ ó ní òun pé conference tóun ti sọ̀rọ̀ yẹn o láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nítorí pé kí ni òun pé the American Congress òun pé President Donald Trump kó jọ kó pe a committee of world leaders láti bá wọn sọ̀rọ̀. ó ní kó dẹ̀ constitute a body within the Congress pé wọ́n láti gbìyànjú láti lọ sí Nàìjíríà nítorí pé nǹkan tó bọ̀ Nàìjíríà kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. ohun tó wá ṣẹlẹ̀ pẹ́rẹ́ ó ní ṣé wọ́n yìí sọ̀rọ̀ pẹ́rọ̀ refugee gbogbo àwọn tó ń kú sí agbami ní lórí òkun yẹn ó ní kékeré ló máa jẹ́ o nítorí pé gbogbo àgbáyé bóyá la máa fi lè handle nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. ó nítorí pé fundamentalism ó fẹ́ reach a new dimension ní Nàìjíríà.
nítorí pé Nigeria is about to be taken down. Ó máa play video fún àwọn àwọn afití ara ń gbọ́. Nigeria is about to be taken down. Kí ni ìtumọ̀ yẹn? Nàìjíríà fẹ́ wá sísàlẹ̀, wọ́n fẹ́ fà wálẹ̀. 3 years after, or let me tell you pé less than 2 months after 2019, a bẹ̀rẹ̀ sí ra mercenaries tán wá sísàlẹ̀. A dẹ̀ rí di mínísì gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn èèyàn wa ò dẹ̀ rí di mínísì. Tí bá sọ fún ẹ pé test run láàrin yẹn, the real ethnic cleansing wọ́n ṣe ń plan ẹ̀. Ní ọwọ́ àfáà tó ti gé. Wọ́n fẹ́ wá eliminate about 2/3 of the entire Yoruba people. Wọ́n fẹ́ pa á lẹ́nu mọ́ forever. Àwọn Fúlàní ò dá ṣe o. Àwọn tó ń bá kí wọn, àwọn tó ní wọ́n jẹ́ colonial àwọn ló bá kí wọn. Torí pé ògo wa wọ́n jọ ń pín ni, ọ̀rọ̀ wa wọ́n jọ ń pín ni. Tẹ́ bá rè gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé Buhari ló ń ṣe é, Fúlàní ò láyà kan tó ń ṣe Nàìjíríà. Àwọn tí wọ́n gbé agbára lé wọn lọ́wọ́, abẹ́ ìsàlẹ̀ dán wà tí wọ́n tán rán wọn ní iṣẹ́ yìí. Ẹ̀yin ní ká máa jà lórí presidency náà tún. Ṣé báwa lọ dẹ̀, àwa là ń kóra wa jọ. Àtàwọn easterners tán àwọn tó náà jáde. Wọ́n ń lò àwọn tó jáde, wọ́n ń lò wọ́n ni, wọ́n fọ́n lówó pé yálé lọ sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n fi ń divide wa ni náà. Whereas nǹkan tó ń bọ̀, wọ́n fi ń distract wa. Whereas nǹkan tó ń bọ̀, òun la ṣe ń gbàdúrà. Oore ọ̀fẹ́ àdúrà tá à ń gbà, òun ni ò jẹ́ kí nǹkan ti yíwọ́. Wọ́n ti fẹ́ wá nípakúpa. Gbogbo àwọn tẹ́rí tó kó sínú igbó tán gbé wọn lọ́wọ́ yẹn, mission wọn nìyẹn. Gbogbo àwọn tẹ́rí lè kó tán níta gbogbo èkó ẹ̀ pápátá gbogbo wọn náà níbọn sílé. Wọ́n ti sọ pé àwọn fẹ́ ṣe wá ní wọ́n pé match to match ní gbogbo ilé. Wọ́n rú population wá sí south match to match ní 1 to 1 ní. Wọ́n fẹ́ eliminate dúdú, wọ́n fẹ́ eliminate Yorùbá. Kí lè gbàgbé wọn. Kí lè Yorùbá yẹn sílẹ̀ kan, ó ní Ọlọ́run ló ní ilẹ̀. Wọ́n ní ẹni tó bá lè jà láti ṣẹ́gun, wọ́n ní òun ló nílẹ̀. Jẹ́jẹ́ wa la lè dúró síbi tá a wà. Jẹ́jẹ́ wa la agbósáyé wa táwọn wọ̀nyí wá. Tọ́ wá sọ wá tọ́ bẹ̀rẹ̀ sí threatening wa, tọ́ bẹ̀rẹ̀ sí sọ wá dídàkudà, tọ́ fìyà jẹ wá láì ṣẹ̀ láì. Tí Màláfíà sọ ní ìrà àbọ̀. Which is it for you, Dr. Badaya? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. That's big. Yes. Okay, how will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you have tolerated such nonsense? But let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforests of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022,
they want to start a civil war in Nigeria. By 2022, they want to start a civil war in Nigeria. Ọdún wo la wà yìí bàbá wa? Year 2022. Ó ní mo sọ lẹ́ẹ̀kan wípé kó tó di August year yìí, àdúrà ní ká máa gbà nítorí pé kí ni wọ́n distract wa ni wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Kí ni mo sọ fún yín pé Fragafini sọ ní 2018. All Nigeria is about to be taken down. Àwọn èèyàn wa wọ́n ṣe lọ sí party. Wọ́n sì lọ ṣèkó wọn. Wọ́n lọ sí wedding. Wọ́n lọ sí club. Wọ́n sáré tẹ̀lé politicians káàkiri. Torí pé politicians àwọn ni wọ́n kówó lé lọ́wọ́ tán. Àwọn ni wọ́n mọ̀ gbé àwọn politicians yẹn sí inú gbọ̀ngàn. Wọ́n mọ̀ fún wọn ní ọlá yẹn. Ká lè máa sáré tẹ̀lé wọn. So that wọ́n lè máa rà wá bí ẹrú. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n wá ṣe minimum wage ní 18,000 naira. Later wọ́n ní 30,000 naira minimum wage. Kí ni minimum wage rà Nàìjíríà àtàwà lọ́wọ́lọ́wọ́ sùn? Kò tó wọ transport in a month. Ẹ wá Nàìjíríà is real. Wọ́n ti fojú wa gbá pààrọ̀. Àwọn náà fẹ́ gbára wa kúrò lọ́wọ́ ìyà. Ọlọ́run lóun ti gbà wá kúrò lọ́wọ́ ìyà. Ó ti gbá àwọn èèyàn dìde fún wa láti wá gbà kúrò lọ́wọ́ ìyà. Àwa sọ pé kò cost anything. Lọ sí òmìnira Yorùbá 2022. Lọ sign petition kí wọn náà kó lè mú sọ nípa tẹ̀kú òṣèwọ̀n tó lè ṣe. Wọ́n má tẹ̀lé wá ní kó fún wa pa wáyé. Ẹlẹ́dàá wọn pé ìwọ náà jà ìwọ tó bá sign petition ìwọ ti jà fún ilẹ̀ Yorùbá. Ó sign lásán gbogbo tá à ń ṣe ìwọ náà ti ṣe. Ìyẹn ni pé ìwọ náà ti ní ọwọ́ sí. Àwọn kí ló tẹ̀ fẹ́ lose? Go there just sign it. Sọ fún àwọn ọ̀rẹ́ kò sọ fẹ́ bí. Ó tẹ̀ máa bọ́ sí kò ní bọ́ sí tẹ̀ sí try ẹ̀ náà. We are talking of taking Nigeria down. Oba Damida fear has confirmed it. Ayé ni ò sí, màá ní pé kò play Fragafini yẹn kan rí. Wípé Nigeria is about to be taken down. Now, less than 1 year after, àwọn ajagunta láti Libya, láti Niger, láti Mali, láti Chad, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí Southern Nigeria. Àdè ìfura ká mọ̀ pé nǹkan kan ń bọ̀. Àwọn ọba wa sì ń lọ sí Asoro. Ọba wọn lè rí ní náà tó wá sí Asoro, tó wá sí Asoro. Wọ́n useless ọba wọn fún sí abẹ́ local government. Jẹ́ ká ronú ká sọnù ká tó sọnù. Á ti sọnù o, ṣùgbọ́n tá a bá sá eré ẹ̀, àìlè ní ihe padà. Òun la ṣe sọ fún yín. Bàbá wa Akíntóyè tán pariwo lójoojúmọ́. Ìyá wa MKO tán pariwo lójoojúmọ́. Mo dúpẹ́ Onítìrí MKO Abíọ́lá tí Ọlọ́run gbé dìde pé nǹkan yìí tó ní ká wá ṣe ẹ wá rè pé tọ̀ ká lè sọ nípa àjọwá pé àṣìwọ̀n tá a lè ṣe. À ń sọ fún yín tí a bá ṣọ́ra Yorùbá ńlá 4 December Ọlọ́run má jẹ́ kó pa nítorí pé nǹkan tán gbé bọ̀ nìyẹn. Òun lẹ ti gbọ́ yẹn. Àwọn politicians kan wá rò pé election kan ń bọ̀ torí pé wọ́n tì wọ́n síwájú àwọn Fúlàní. Imú náà yín sí wọn lẹ́yìn náà, wọ́n yín sí wọn lẹ́yìn ni. Wọn ò dẹ̀ tí ìfẹ́ dí pẹ̀lú Tinubu torí pé wọ́n fẹ́ bá ná owó ẹ̀ dáadáa. Owó tó gbẹ́ kí wọ́n fẹ́ ná owó yẹn dáadáa fún. Òun náà ṣe ń tì síwájú. Gbogbo èdè wọ́n ń tì síwájú ni. Gbogbo ẹ̀dá tí wọ́n tẹ̀yìn wá pé ẹ má fò Buhari, ẹ má ṣe gbá gbogbo wàhálà láti Yomi ò kí ṣàlejò gbogbo bó ṣe máa ń activities mi. Ọlọ́run ti bá a sọ ẹ kúrò ní oko ẹrú. Ẹ lọ sign petition kí n lè gbà yín kẹ́yìn náà ká lè gbé ìgbé ayọ̀ ká bẹ̀rẹ̀ sí industrialize ilẹ̀ Yorùbá gbogbo nǹkan tó tán ti bàjẹ́ gbogbo industrial tó ti bàjẹ́ gbogbo àwọn àbáwá tó ti frustrate tó ti pa gbogbo àwọn nǹkan tó ti kú nílẹ̀ Yorùbá ká bẹ̀rẹ̀ sí sọ́jí padà. Ẹ wá ní pẹ́pẹ́ kú sí abẹ́ Fúlàní kí ni nǹkan tẹ́ ń gé ní abẹ́ Fúlàní gangan ẹ sọ fún mi. Government partake ń bẹ̀ ẹrú náà fi ń ṣe ń bẹ̀ kò síná kò sómi kò sílé kò sí títì. You hold your destiny to your hand. Iṣẹ́ ọ̀lẹ́yìn jẹ. Àdẹ̀tún bẹ̀rẹ̀ pé ẹ jẹ́ ká wọnú ògo wa lọ. Ẹ sign petition ká lè rí pígọ̀
tá a máa fi yọ kúrò ní oko ẹrú tún dá wa lóhùn. Ó dọwọ́ yín, ó dọwọ́ mi. Ká lè nípa tèmi pé o sọ̀rọ̀ tí mo lè sọ nítorí pé àbọ̀rọ̀ sọ fún ọmọlúwàbí wá débè àdògidì. Obada happens to be a former governor of Central, a former deputy governor of Central Bank. Ó ṣe lálàyé, ó ní tí àwọn bá sọ̀rọ̀, àwọn ò kì í sọ̀rọ̀ lórí hearsay. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ àwọn sọ tí àwọn obìnrin wọn táwọn ti research dé, ó dẹ̀ ṣàlàyé pé by 2022 wọ́n fẹ́ bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣe yìí, they are definitely following a written script. So, afẹ́ akọ ogun yìí ti dé tán, ó wá kù sọ wa lọ́wọ́ ká fọwọ́sowọ́pọ̀ kó má ṣẹlẹ̀ yàmẹ̀yà gúrùpù kan ní kinní kan ká fọwọ́sowọ́pọ̀ ká strategize àwọn tó bá ní nǹkan méjì nǹkan mẹ́ta kán lọ wú jáde gbogbo nǹkan tá a máa fi jà nítorí pé ogun yìí ń bọ̀ gbogbo àwọn tó wá ń tàn politicians tán ní àwọn ní gọ́vnọ̀ gbogbo wọn pápá tán tó kọ́ máa pa nígbà tásìkò bá tó ẹ lọ kọ́lẹ̀. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o ká gbọ́ra kó lóko ẹrú ẹ sign petition adẹ̀tún bẹ̀ yín ẹjọ́ à ń lọ sí CONIFA tó máa bá wa náà dájú tí ṣọwọ́ tó gbọ́ àgbáyé máa mọ̀ ká fẹ́ gbéra sọ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín ó ti wọ̀ wá lọ́rùn we need about 20,000 pounds or pounds of dollars fún àtàwọn ọmọ yẹn lọ sí South Africa ó ti wọ̀ wá lọ́rùn ẹjọ́ ẹ bá wa dá sí ṣùgbọ́n èrè ẹ̀ ń bọ̀ fún wa o èrè ẹ̀ ń bọ̀ fún wa torí pé Yorùbá nation ó gbọ́dọ̀ emerge gbogbo ọ̀rọ̀ wa tó ń kó lọ gbogbo góòlù wa tó ń wà lọ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe nítorí pé Nigeria will exist Nigeria is fake Nigeria will exist no constitutional binding amalgamation expired in 2014 àwọn tó mọ̀ wọ́n lùtù wọ́n yín sọ alẹ́ yìí wọ́n lùtù wa ni o wípé ọ̀dẹ̀ ni wá a lè gbé ìgbésẹ̀ àwọn tó dẹ̀ mọ̀ àṣírí ló ní pé ìgbésẹ̀ ilẹ̀ ní láti gbé àwa mọ̀ wípé kò sí òfin kankan tó so Nàìjíríà papọ̀ mọ́ ṣùgbọ́n tí a bá gbé ìgbésẹ̀ yìí àbá yín gbé ládùúgbẹ ẹ̀ẹ́dẹ̀ jáde kúrò ń bẹ̀ àwọn tó sọ mọ̀ nǹkan tó ń sọ ẹ̀yin náà lọ wò ó kí ló bá Nàìjíríà together kò sí constitution is fake wọ́n dẹ̀ pé fake ni amalgamation ti expire so Nigeria is a no man's land as we are talking ó wá kù káwa tá a jẹ́ yàmìyà ká gba ògo wa padà pé nǹkan tó ti fún wa sígbèkùn over 100 years a fẹ́ gbà padà òun la ṣe ń bẹ̀ yìí ẹ má fi ṣọ̀rọ̀ eré. Bàbá wa ká tó máa lọ parí ètò in just 15 minutes àti lo wákàtí méjì àti àbọ̀ almost 3 hours mo fẹ́ kó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ kí a lè láǹfààní àwọn tó máa tún wọn dáadáa torí program tèmi is special for the fundraising fún àwọn àti ń lọ gbá bọ́ọ̀lù. Ẹ kò bá mi ṣe summary lórí CONIFA again in just 5-10 minutes and àwọn tí bí wọ́n fi ra jẹ́sí níbo ló ti lè rí jẹ́sí àti pé ìdáhùn èèyàn lè sponsor lórí ọ̀rọ̀ CONIFA yìí ìyẹn ni ká gbẹ́nu mọ́ ká tó máa lọ nísìn. Màdìá ó ṣe gan ni mo dúpẹ́ ẹ̀yin ìyẹn wa mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àsìkò tẹ́ ẹ fi dúró tì wá tẹ́ ẹ dẹ̀ fi gbọ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ní tó bá sọ pé èèyàn ayò fún ara rà á pa ìfún ìmọ̀ ẹ̀bẹ̀ yẹn à ń bẹ̀ wá wípé ẹ jọ ẹ jẹ́ ká mọ ibi tá a ti ń bọ̀ ká lè mọ ibi tá à ń lọ nítorí wọn tó bá ṣubú á wò wájú lágbàlagbà bá ṣubú ẹ̀yìn ló máa wò àwa náà rèé ọmọ káàárọ̀ oòjíire tí Ọlọ́run gbọ́lá fún tí Ọlọ́run gbádé fún ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọ̀tá tó ti rí ògo yìí tó wá sọ ọlá àti adé ìdí báṣubàṣu fún wa àsìkò tí wàá tó ń sìn Ọlọ́run ti ń pariwo pé let my people go òun la ṣe ń gbìyànjú tá à ń sọ pé wípé ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ CONIFA yìí ó gbéyà nǹkan tó máa gbé ọ̀rọ̀ self determination campaign wa ní agbègbè gidigidi nítorí pé gbogbo àgbáyé á mọ̀ pé ìlú kan wà ẹ̀yà kan wà tó ń pè ní Yorùbá tó fẹ́ gba ìjọba tó fẹ́ gba òmìnira wọn la ṣe ń bẹ̀ yín pé ẹ bá sign petition yìí now ẹ jọ̀ọ́ àwọn tí wọ́n lè sọ pé fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ ètò yìí we are having about
Yeah, nothing less than 20, about 20, let me say, estimation of 20 people to travel, both the players and the officials. Níbi tán àti fẹ́ gbéra láti lọ sí South Africa. South Africa tó dẹ̀ lọ yìí, owó náà ló bá dé torí pé each of them needs $1,000 fún air lifting wọn. That is how much they need. Àwọn tí wọ́n dẹ̀ ràn wá lọ́wọ́ títí débi tá a dé yìí, gbogbo bá a ṣe ń tẹ̀kẹ́ àwọn players yẹn, tá a ra kìtì fún wọn, tá a ń tọ́jú wọn, ra sọ́kà, ṣe gbogbo ẹ̀ pápátá, ó ti rẹ̀ wá. Nǹkan Yorùbá ni, nǹkan Nàìjíríà kọ́ lélẹ̀, Yorùbá tì lélẹ̀. Ẹ jẹ́ ká dá sí ká lè gbòmìnira nítorí kó máa ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ tí wàá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Yorùbá dénú. Ẹlòmíì bó tẹ̀ jẹ́ pé owó players méjì lè fún wa. Ojú owó players mẹ́ta ni. Ẹ rí pé ẹ̀lẹ́ bá rí mi kí n jáde kó mo ń tọrọ owó fẹ́ni tì. Ṣùgbọ́n lè ti agbé lọ́wọ́ ẹ̀ tí a bá dá sí àmọ́ ibi tó máa jáde nítorí pé orúkọ gbogbo àwọn players wa ti wà lọ́dọ̀ àwọn CONIFA. Wọ́n ti already wọ́n ti ń put sínú kọ̀ǹpútà gbogbo nǹkan tó máa fi wọ́n ṣe. Kán wá gbọ́ pé gbogbo àwọn ọmọ ẹ̀wọ̀n wá sí South Africa ṣe pé ìtìjú ló máa jẹ́ fún ọmọ Yorùbá. Wọ́n á ní gbogbo akọ́tà àṣẹ náà kí ni gbogbo ẹ̀dá. Ṣé àwa náà lówó ni? Gbogbo ṣe bí àwọn senators kọ́ lé 50 million fún àwọn girlfriends. Ṣèbí àwọn senators lọ gbé girlfriend yìí náà tó máa fún 2 million. Ẹni torí pé owó rọ̀bì náà ń rí. Kò dẹ̀ ń ṣe wọ́n lálùbáríkà torí pé owó ẹ̀jẹ̀ gbogbo wa ni. Ẹ̀ẹ́dì ni wọ́n kán bá yọjú sí nǹkan tá à ń ṣe nítorí pé wọ́n fẹ́ máa kọ́ ayé lórí ti ayérayé ni wọ́n fẹ́ rẹ́pọ̀ pẹ̀lú apá exist. Wọ́n la ṣe ń bẹ̀ wá pé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jí ìjí òdodo ká gbára wa. Gbogbo ẹ̀ tẹ́ bá ń pẹ̀lú bá sponsor anything tẹ́ bá lè ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi àtàwọn bàbá mi náà sálẹ̀ tí wọ́n bá dá sọ̀rọ̀ yìí o. Gbogbo nǹkan tẹ́ fílẹ̀ ní agbára ṣọ́ lọ́rùn ọ̀rọ̀ bá yìí di o. Ibi tẹ́ ẹ̀ lérò ọ̀rọ̀ dìde ìrànlọ́wọ́ fún yín ẹ ṣe gan ni. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ nípa bóyá iyekíye tẹ́ bá ní agbájọwọ́ la fi sọ àyà. Ẹ̀yin tó lọ bá dẹ̀ bùkún tẹ̀lé ra tíkẹ́ẹ̀tì àwọn players méjì tẹ̀lé ra tíkẹ́ẹ̀tì àwọn players mẹ́ta. Wọ́n ní each drop even makes the ocean. Gbogbo ilé tá a bá ṣe ní la máa papọ̀ tá a máa fi pa jéèyàn tí wọ́n máa fi dùn wípé tọ̀ aṣọ tá a lè ṣe torí pé CONIFA yẹn á fẹ́ akọ̀. Our target is the August World Cup. August Central World Cup tó ń bọ̀ torí pé kó World Cup yẹn gbogbo tán máa gbá ibẹ̀ gan láti máa ṣàkóso gbogbo àgbáyé torí pé by that time America, Asia, Africa gbogbo apátápátá la máa papọ̀ láti gbá bọ́ọ̀lù which is a parallel competition or tournament with FIFA. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo ẹ̀ tí a bá lè gba sponsor players ẹ̀ bá sponsor each player is $1,000 or €1,000 ni ó máa ya lift wọn sí South Africa ní láti ibi tán wà. Adẹ̀ ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́ ẹ bá gbé ìgbésẹ̀ láti bá a lọ sí orí wẹ́bsáìtì YORUBANationFootballFederation.org. Ẹ lọ sign as fans to this club. Orúkọ àwọn players wa tí ẹ bá ti gbọ́ rí ẹ jẹ́ kí n sọ fún yín tẹ́ bá ti ń gbọ́ di Yorùbá Royals Golden Stars. Ìyẹn ni Yorùbá ọmọ aládé ìràwọ̀ ológo tó ń dán fún gbogbo àgbáyé rí. Ṣé ẹ rí pé it's a befitting name for us torí pé ọmọ aládé nílẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá ni adé àkọ́kọ́ sọ̀kalẹ̀ sí. Ìyẹn ni pé ọmọ ọba ni wá gbogbo nǹkan yín ní àwọn ọ̀tá rí táwa tọ̀ àwọn lẹ́bi pé wọn ò fẹ́ kó gbogbo àkó búyọ ṣùgbọ́n àsìkò ti tó. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti gbára wa kó ní oko ẹrú kì í ṣe ẹrú ọmọ ọba ni wá. Ẹ má jẹ́ kó sún wa ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn kit ti wà nílẹ̀ o àwọn fans jersey tẹ́ bá lọ wọnú website wa ó wà níbẹ̀ ẹ lọ rà tẹ́ bá ti click ọ máa gbé lọ sí the shop nínú website yẹn ẹ lọ place order fún tẹ́ bá ti place order fún tẹ́ bá sọ ibi tẹ́ wà tàti ráwọn sign ibi tẹ́ máa ti gbà á gbogbo arrangement yẹn ti wà àwọn tó ń lọ sí America àwọn tó máa lọ sí Èkó àwọn tó ń bọ̀ ní UK àwọn tó lọ sí Spain ilé tó ń lọ sí Italy ilé tó ń lọ sí Canada
gbogbo arrangement yẹn pátápátá ni àwọn organizers wa ti ń ṣe tó ti dispatch gbogbo àwọn justice yẹn ní àwọn ibi tó ti máa ra wọn ẹ̀yẹn sáà indicate pé ti ra wọn lágbára Ọlọ́run ọ̀nà ara wọn yánu tó máa fi dọ́wọ́ yín àwọn tó wà ní charge wọn á gbégbé sẹ́yìn gbogbo ẹ̀yin ẹ bá bínú pé à ń wọ́ọ̀rì yín ṣùgbọ́n kò sẹ́ni tó máa bá wa ṣe o kò sẹ́ni tó máa gbà wá o kò dẹ̀ sẹ́ni tó máa ní ẹrú tó fẹ́ fi ẹrú ẹ̀ sílẹ̀ ó sọ lẹ́ẹ̀kan ẹ imagine kí gbogbo wa bá ṣe wà gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire ká fọwọ́sowọ́pọ̀ ká sọ gbogbo Badagry gbogbo ẹ̀pẹ́ yẹn ká sọ di Dubai kí la fẹ́ fi kọ́ ẹgbẹ́ omi ni àwọn ìlú yẹn wà easily la máa ẹ́ sọ gbogbo tá a bá fi láàrin ọdún méjì ẹ̀ẹ́rì nǹkan tó máa ṣẹlẹ̀ níbi tá a ti rí àwọn ẹlẹ́wọ̀ global infrastructure tẹ́lẹ̀wọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ni tòun ló kọ́ gbogbo Dubai ìyàwó jẹ wa wá ń pa Ọlọ́run dẹ̀ ní ká jáde kó lóko ẹrú àtúndáhùn sign petition ẹ lọ sign petition yẹn kẹlẹ̀ kó lóko ẹrú o torí pé à ń sọ tí wàá ń sìn nígbà táwọn wa kó ọkọ àti ìbọn àti àdá wọn dé bí ìfẹ́ kẹ́ máa kí nǹkan àbámọ̀ bọ́ ni o torí pé àwa ni fẹ́ jáde kúrò ká lè ní foothold láti jà fúnra wa ká lè ní foothold àwọn tó máa wá sọ pé rárá ẹ gbọ́dọ̀ dánwò ṣùgbọ́n tá a bá ṣe mass murder yìí ń bọ̀ mass murder yìí ń bọ̀ ẹ̀yin èèyàn mi ẹ ti gbọ́dọ̀ lọ bàbá mi láfíà bóyá tó bá di ní ọ̀la tí Yorùbá wá ṣe program tí n bá ráyè wá gbọ́ Frank-Anthony bọ̀bọ́ òyìnbó tí mo sọ pé ó ti wọ́n ọ̀nà 2018 wípé Nigeria is about to be taken down kí ni àwọn traces tá à ń rí sìn àwọn ajagunta nínú igbó wa pẹ̀lú ìbọn lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn Dangote traders tó jẹ́ pé ammunition no store gbogbo inú igbó wa nígbó kìjìkìjì tẹ́nibọ̀dì ò tiẹ̀ lè rí wọn tán da gbogbo nǹkan nítorí pé nígbà tá a máa give command yẹn báyìí mass killing ni tó bá ti di jòyè ṣùgbọ́n lọ́rọ̀ ló fún wọn ṣe nítorí pé alálẹ̀ ń wò wọ́n alálẹ̀ máa dá ilẹ̀ máa gbóná wọn alálẹ̀ máa dá wọn lẹ́jọ́ ẹ jẹ́ ká múra o kí gbogbo wa ká mọ̀ pé ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parun o ó wà lọ́wọ́ yín ó wà lọ́wọ́ èmi àwa ṣe tí wá kú ẹ̀ náà ṣe tí ẹ bá a sáìn òmìnira Yorùbá 2022 ẹ Google ẹ̀ gbogbo ẹ̀ tẹ́ ní màmá tí wọ́n ẹ̀dá láti understand ẹ gba fóònù wọn ẹ lórúkọ wọn kẹ́ fi ṣe gbogbo àwọn nǹkan yìí ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín o ẹ òmìnira Yorùbá 2022 tẹ́ bá ti tẹ̀ ó máa gbé kíní yẹn wá ẹ kàn fi fóònù nọ́mbà yín sí àti ímeèlì yín àti orúkọ yín àti state ẹ ti wá ẹ dẹ̀ tẹ̀ ó lọ nìyẹn mo sọ fún yín pé be a contributor don't just lay about and think manna will come from heaven ìwọ tó ń lọ church Ọlọ́run ti gbàdúrà ẹ ìwọ ni wàá gbégbèsè láti gbàdá kúrò ní oko ẹrú gbogbo àwọn ọmọ wa tán ríṣẹ́ ṣe gbogbo àwọn ọmọ ọdún méjìlá ń sìn wọ́n ti ń sọ ṣáwó káàkiri àwọn míì ń sìn ní ilẹ̀ Arab àwọn Arab yàgbẹ́ sí wọn lẹ́nu oríṣiríṣi láti rí tó ń pa á lẹ́kún kí ló dé ẹ jẹ́ ká bọ́ kúrò lóko ẹrú o àwọn tá à ń bá dòwò papọ̀ wọn nífẹ̀ẹ́ wa dénú o wọ́n ń tàn wá ní o gbogbo ẹ̀yin tẹ́ rò pé Fúlàní gọ́ọ̀mẹ̀ntì kan lè ṣe ń lóore tẹ́ ẹ̀ ń lọ sí wọn lè gbéjọba lẹ̀ forever wọn ní fẹ́ káwọn kan wá dé kó a lọ lóò fún ẹ probe Nàìjíríà láti 1960 wọn á rádà dàrú dáadáa káàdì láwọn ẹnìbọdì láti rú torí ẹ̀rù ń ba àwọn náà tẹ́ bá rò pé ẹnìbọdì Fúlàní kan máa gbéjọba irọ́ tẹ̀ ń jẹ ni o wọn ní fẹ́ kí rádìkà kan wá kó wá ní pé kíní kan ò fẹ́ probe Nàìjíríà 1990 toró possible gbogbo owó tẹ́tí mẹ́kì ń dà kí lè gbọ́dọ̀ lọ sí gbogbo nǹkan báyà kò lè jẹ́ kán fi ìjọba lẹ̀ lálẹ́ ẹ wo bí Tinubu ṣe ń gáàdì àwọn nǹkan ẹ̀ lẹ́kọ̀ọ́ sìn tó ti ń wá alternative way láti gba ìjọba láti gba ìjọba lọ́wọ́ àwọn Yorùbá láti sọ pé àwọn náà ń gba Yorùbá the same way náà ni torí kò gbogbo àwọn ọ̀rọ̀ tó ti kójọ kò fẹ́ kẹ́nìbọ̀dì wá kó wá tábà pẹ̀lú ẹ̀ òun ló ó fẹ́ dá Yorùbá gbà fúnra ẹ̀ tí wọ́n bá ti fi ṣe president fún náà bá nominate fún APC ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn a máa sọ. ẹ ṣe gan ni bàbá wa tó a jẹ́ kí ẹ máa lọ àparí ètò yẹn náà a máa play àsíá wa nísìnyí a ní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí ètò talẹ́ yìí òun ni ó dárí lé àwọn ọmọ wa tí à ń sọ pé kí a dáwọ́ bò ní kíákíá kí a lè bá lọ sí CONIFA ní
ìgbà tí ó kùjọ́ bí 22 days lénìí today ni the first so that means we're just 21 days wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ match yẹn ní 21 ẹ bá wa lọ dáwọ́ bo líǹkì yẹn ẹ bá wa fowó sí lẹ́yìn ìgbà tá a bá tún parí ètò ẹ̀yin tẹ́ bá fẹ́ account number yẹn òun ló ń scroll ní ìsàlẹ̀ yẹn fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ sort code and account number a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fatai Ogunribido tí gbogbo wa mọ̀ dáadáa a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tó orúkọ tèmi kò tí ì yí padà òun náà ni ẹ mọ̀ sí Ọláyọmí Kóìkì tí gbogbo wa mọ̀ sí KOIKIMEDIA. Today is the 1st of 5th 2022 at 1:55 a.m. where history will remember every single one of us. Àtàwa tẹ́ à ń ṣe àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa gbogbo tí kò bá wáyé yín bí àtàbá tó wá parí ètò ẹ lè máa fi àkọ̀wé ránṣẹ́ sí wa bàbá wa Fatai ẹ dágbére fáwọn aráalé lẹ́ẹ̀kan sí ká tó parí ẹ̀. ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ má lọ́rọ̀ mi pọ̀ ṣùgbọ́n bíbélì sọ ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀ gbogbo ìmọ̀ tá à ń sọ fún ayé yìí ń sin ni ká lè mọ̀ wípé kí ni àwọn tí wọ́n gbégbèsè láti ràn wá lọ́wọ́ bàbá wa Akíntóyè ìyá wa Modúpẹ́ Onítìrí MKO Abíọ́lá bàbá wa Sunday Igboho ẹ má rò pé ohun nǹkan tó ń ṣe wọn kàn ṣe ni o Ọlọ́run ló rán wọn níṣẹ́ o wá kù sáwà lọ́wọ́ láti fún wọn ní support kán lè ṣe àṣeyọrí nítorí pé ìjà wa náà ń jà gbogbo nǹkan tí wọ́n ní wọ́n fi lẹ̀ wọ́n ní wọ́n fẹ́ ká gba òmìnira wọ́n wá ń jà fitanfitan àwa tó wá ń jà fún kọ́ wọ́n ní ẹni tán torí ẹ̀gbàwẹ̀ tó ń jọ̀sán òun làwa jẹ́ ẹ jẹ́ ká compliment àwọn bàbá wa àti ìyá wa yìí ká lè mọ̀ wípé a kọjá sí ilẹ̀ lórí gbogbo wa la ti gbọ́ nípa iṣẹ́ takuntakun tí ìyá wa Olúfúnlára Ṣọ̀nkútì tó ṣe nígbà ayé ẹ̀ gbogbo oríṣiríṣi protest tó ń ṣe nípa kí obìnrin máa wa mọ́tò ni nípa oko ẹrú tí nípa àwọn àdìdìpá àwọn obìnrin lóríṣiríṣi political post ni gbogbo wa la gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn wọn rè mí ń kọ́ ìyá òde aníwúrà ń kọ́ gbogbo wa la gbọ́ gbogbo history wọn ọwọ́ yín ló wà o ọwọ́ wa ló wà o ẹ má jẹ́ ká sun àsùngbàgbé ẹ ṣé gan-an. Thank you so much and a very good morning and good night to every single one of us. And I'll be back again with more program tomorrow, God's willing. As we say, thank you so much to our guest tonight at the early hours of this morning. Once again, my name is Ọláyọmí Kóìkì. Àníri jù báyìí lọ. Mo kí gbogbo alẹ́ kan sí gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí ìyá wa Grace Senior and bàbá wa Johnson Adéṣafẹ́ àti gbogbo ẹni tí a dárúkọ àtẹ̀yìn tá a dárúkọ. Oorun ayọ̀ la máa sùn. Bye for now. Mo kí ń bẹ̀ bàbá Michael Awẹ́ Akànjí. Mo rí ẹ̀ ń bẹ̀. Oorun ayọ̀ la máa sùn. Ó dàárọ̀.